gbọ̀ngàn nìyẹn tó ẹ bá rí kọ́ Yorùbá tó bí Ìbàdàn ọ̀rọ̀ kan èébú kan. especially Ìbàdàn ọ̀rọ̀ kan èébú kan ni. pé orí bí tí ń wò mí. èdè yẹn wá dùn báyìí. àti wọn ni máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kí là ń sọ kí ló ń sọ. akọ́búrẹ̀ náà dáadáa. Bàbá Adébóyè mo sọ́rí o Ìbàdàn dùn gbọ́ létí ju gbọ̀ngàn lọ o. Ìbàdàn ṣe kí ni? Ó dùn gbọ́ létí especially tó bá ń bú yàn. Gbogbo wa pátá porongodo àti Ìbàdàn àti Ìjẹ̀bú àti Wàdáì àti Àwórì gbọ̀ngàn ni gbogbo wa bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. Àwórì sì lè fi bíi 5 minutes kí kó sì máa kí kó sì máa ṣọmọlúwàbí kí ti gbé o ṣàlàfíà ara Ìbàdàn kí ni kọ́lẹ̀ kí ló ṣe é. Ọdún mẹ́wàá mo gbé lu yẹn ẹ mọ́ bù wọn. Èmi máa ń gbádùn wọn ni mo ń gbádùn especially àwọn ọmọ kékeré yẹn mo lè dúró sójú títì kí wọ́n máa wò wọ́n kí wọ́n máa lé sísè nǹkan tó ń sọ. It's so good to it. There's a clip kan ẹnìkan pìkì taxi Ìbàdàn ṣẹ́rí ó bú taxi driver yẹn tí máa tó dé the end ebú yẹn ó gbó tí ò ta ní àwọn prison tó wà ní Ìbàdàn pápátá má kú mọ́ kíní kan ó ti mọ́ṣúárì kò sí. So ẹnu àwọn Ìbàdàn àwọn ọmọ Ìbàdàn ó dẹ̀ pé àwọn ará Ìbàdàn yàtọ̀ sí ọmọ Ìbàdàn. Kí ni yàtọ̀ láàrin ọmọ Ìbàdàn àti ará Ìbàdàn? Ẹ̀bẹ̀ bí wọ́n bá pẹ́ lára ọṣẹ. Á dọ̀ṣẹ̀. Yóò dọ̀ṣẹ̀. Yóò dọ̀ṣẹ̀. Àbí bọ̀dọ̀ mọ̀ sí ní bẹ́ẹ̀ ṣe ń sọ kọ́hún. Ẹran síkì. Bùrọ̀dá ò ní takisí o, bàbá ń ta jù kò gbé wá dé ìsinmi. Ẹ̀kọ́ ìgbàgbé sà. Ẹni tó ní àmọ́jà ayé, ẹni ó ní àmọ́jà ayé o, wàríwá rùn lómi àkó. Ọ̀gá your worship. So. Okay, Shola Yusuf is now the host. Okay, Emma Soroyinlo and Auntie Shola Yusuf. Ó ti sí lọ. Ó ti sí padà. Ṣe nǹkan tí. ẹ̀yin àdá kò mọ́ro àpàjùbà mọ́ èdè bẹ́ẹ̀ mọ́ àdá kò mọ́ro àpàjùbà mọ́ èdè bẹ́ẹ̀ mọ́ bẹ́ẹ̀ bá gbọ́yè tí mo tẹ̀gùn sí tèmi ẹ ò fárúgbó ara roko ara wájú ẹgbẹ́ èrò ẹ̀yìn ẹgbàá
gẹ́gẹ́ báyìí ni òwú aláǹtakùn fúyẹ́ egúngún kì í wọjà ká má lè wòran pípé báyìí láàpé wo sinimá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Oòduà àtẹ̀wọ̀nrọ̀, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ dákun ṣé ń gbọ́ mi. À ń gbọ́ o. Ẹ ṣeun. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Ṣọlá Yusuf ni orúkọ mi, èmi ni obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé. Àìtó ní bá gbé, ká mọ́ tó ní bá wí. Èmi rèé, bàbá mi mọ́jọ́ láyé ìjọ́un, ìyá mi á ní oníga bàbá mi mọ́jọ́. Ẹ̀yin tí àìjọba bẹ́ẹ̀ lòmí àbí? Mo kí yín o, inú wo máa dùn náà ni, torí pé dídùn dídùn ńlá bálé olóyin. Ẹnìkan kì í fi oyin sẹ́nu kó sọkún, àní sunkún. Gbogbo àwa olólùfẹ́ ètò yìí, àní kí ni n ó jẹ gbàgbé ilé ò bọ́mọdé ròyìn àṣà àkàrànù, òótọ́ ni. Ṣùgbọ́n béèyàn tiẹ̀ ti ń sunkún tẹ́lẹ̀ tó bá foyin sẹ́nu báyìí, kò mọ̀ ní lè sunkún mọ́ torí ibi títí ń pọ́n oyin ńlá lẹ́nu lẹ́kún bá dúró. Ṣé rí pé Yorùbá gbọ́n? Àwọn ìran bàbá wa ọpọlọ wọn pé gbogbo òwe wọn ló nítumọ̀ ló sì ní àṣẹ. Ẹ wàá máa béèrè pé ìgbà wo ni wọ́n ti ń dán wò kí wọ́n ó tó mọ̀ wípé àṣẹ ni. Àṣẹ ń bẹ nílẹ̀ Yorùbá, àṣẹ ń bẹ lẹ́nu Yorùbá. Mo kí wa gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. A tún ti dé bí a ti dé o lórí ètò yín Yorùbá Gbòde. Ṣé ẹ rí ibi tá à ń lọ ò pọ̀, ọ̀nà ibi tá à ń yà ló pọ̀, ṣùgbọ́n tá a bá gbálé tá a bá gbáta àkànlá darí rẹ̀ sí ibi gẹrẹjẹ là sí ìbáwọn àgbàlagbà. Ẹ ṣeun. Lórí ètò Yorùbá Gbòde lónìí a tún ti mú nǹkan bíi àrà wá. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa bàbá Adébóyè tí wọ́n tani lólobó wípé lónìí o iṣẹ́ tá a bẹ̀rẹ̀ nídẹ̀ẹ́jọ́ tá a parí pé ká dọ́gbọ́n sí i ká rí i pé a parí rẹ̀ torí pé ààbọ̀ ejò kì í gbénú hò. Tẹ́ ẹ bá rí ààbọ̀ ejò nínú hò ó ti lọ, kìí ṣe ejò mọ́, ó ti dohùn lọ́rùn fúrú ejò báhùn. Tó bá jẹ́ odidi ejò yóò wà láàyè, ó lè wà nínú hò. Torí náà mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá pé a fi ẹnu ọ̀rọ̀ jóná lórí eléyìí. Ètò tún wá dàbí rẹ̀ tí a kọ́kọ́ ṣe tí a papọ̀, ó ní nǹkan tí wọ́n ń pè ní Yorùbá ní ràbàràbà kì í bá ní lágbàlagbà, kékeré ní tí í bá ní lọ. Gbogbo nǹkan òun ló máa ń ní ìdí ló sì máa ń ní àbọ̀ àbá. Tí ẹnìkan bá ń ṣe rádaràda tàbí tó ń ṣe ràbàràbà, wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ń ṣe tẹ́lẹ̀, kí ló mú tó fi ń ṣe báhun. Yorùbá gbàgbọ́ pé gbogbo ohun tí máa ń ṣe èèyàn ó máa ń nídìí. Inú mi dùn, ara mi yá pé nǹkan tí wọ́n ń pè ní ìdí abájọ àbí ó ti ṣe mí tàbí pé n ta lè sọ pé àbọ̀ á bá àwọn nǹkan míì ó máa ń nídìí, ó máa ń níbi tó ti wá. Inú mi wá dùn pé a ní ọlọ́pọlọ láàrin wa, yàtọ̀ fún pé wọ́n ń lo ọpọlọ láàrin wa, wọ́n tún fi ń ṣe iṣẹ́ ṣe. Kéèyàn tó máa fi nǹkan ṣe iṣẹ́ ṣe láàrin àwọn èèbó àlùmọ̀ǹṣarara. Ẹ rí i pé ó láti jẹ́ pé wọ́n mọ̀ dáadáa, wọ́n mọ̀ débi téèyàn mọ nǹkan dé. Dókítà ọlọ́pọlọ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, dókítà amòye Bíyì Oyèfúlẹ̀, wọn ó bá wa sọ̀rọ̀ lórí nǹkan tí wọ́n ń pè ní trauma. Oríṣiríṣi nǹkan ni à ń gbọ́. A ti sọ̀rọ̀ nígbà tá à ń sọ̀rọ̀ colonization
tàbí pé wọ́n mú wa lẹ́rú. Ìgbà náà ó láti sọ̀rọ̀ kí ló ń jẹ́ ṣé nǹkan kan tiẹ̀ wà tó ń jẹ́ collective trauma tó jẹ́ pé gbogbo wa á kàn máa ṣe bákan bí ẹni tí nǹkan ṣì ń bẹ lára ẹ̀. Kì í sì ṣe nìkan ni ó ṣe wọ́n pọ̀ wọ́n wá ní nǹkan báyìí báyìí ló fà á ṣé yẹn wà ń bẹ̀. Ṣé ó máa ń ṣẹlẹ̀ àbí ẹ mọ̀ pé Yorùbá mọ̀ sọ̀rọ̀ pé àìsàn tó bá ti kọjá ẹnìkan ó ti dà kó ṣé à ń kó ń bẹ lára ìwà tá à ń hù nítorí nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa níjọ́un. Ènìyàn ni àwọn èèyàn ń pè ní collective trauma. Ǹjẹ́ trauma tiẹ̀ wà rárá kó jẹ́ pé kí nǹkan kó ṣe èèyàn kó wá mọ̀ tán lára ẹ̀ kó máa bá lọ. Kọ́mọ́ ṣé kò tiẹ̀ lè tán? Ìmí ìgè èèyàn ò ní mọ̀ bí ọ̀tán àbí ò ní tán. Bàbá ní ó lè mọ́ tètè tán. Lónìí n tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí nù ẹnìkan tún sọ fún mi ó ní kinní kan wà tán tún pè ní collective slavery trauma. Nǹkan mọ̀ dé o. Gbogbo eléyìí ni dókítà ó ṣe àlàyé fún wa dáadáa ká tó wá padà sí ọ̀rọ̀ bí Yorùbá ṣe ń ṣe. Ẹnìkan sọ̀rọ̀ lónìí ó mórí mi ẹnìkan ní tó bá wu Nàìjíríà kí wọ́n ó ní bó wu Nàìjíríà kó korí bọná ó ní ṣùgbọ́n oníkangun akúwarapá olókangun sọ́run tèmi lèmi ó dìmú tó ń jẹ́ ìran pàtàkì ìran Yorùbá. Inú mi dùn ara mi yá pé dókítà ọlọ́pọlọ dókítà Bíyì Oyèfúlẹ̀ wọ́n wà láàrin wa. Ohun tí wọ́n ó bá wa sọ̀rọ̀ lé lórí ni rabaraba tó máa ń ṣèèyàn lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ńlá bá ṣẹlẹ̀ sí i. Pé ṣé ó lè ṣèèyàn ní ẹnìkan àbó lè ṣe ní àgbáríjọ àǹkó àdánwò. Dókítà mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò tòní. N ò ní tún ṣẹ̀ṣẹ̀ máa fi gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ amòye hàn torí pé a ti mú àsìkò díẹ̀ a ti mú mọ́ra. Èyí ò ní pé a pẹ́ kí a tó wọlé. Wọ́n sì ní bá a bá pẹ́ lórí nǹkan ká lè bá a pẹ́ láyé ni. Ohun tó fà náà ni pé iṣẹ́ ń lọ Yorùbá Gbòde ń ṣiṣẹ́ kan pẹ̀lú àwọn amúṣẹ́ṣe wọn ò sinmi àtọ̀sán àtòru. Ẹ rí i pé ibi re ni òkè yìí ó gbé wa rè. Torí náà inú mi dùn láti fi bàbá dókítà Olúbíyì Oyèfúlẹ̀ láti fi hàn wá lónìí kí wọ́n sì bá wa sọ̀rọ̀ lórí rabaraba lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ńlá kan èyí táwọn eléèbó ń pè ní trauma. Ibẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ káàbọ̀ kẹ́pẹ́. Ẹ ṣeun olóòtú. Mo kí ṣé mi ẹ̀ kò. Ngbà bẹ́ẹ̀ bá ti ẹ̀ kò ẹ wo fóònù tí ò bá ti sí fóònù lẹ́gbẹ̀ẹ́ yín tó bá yá ẹ̀ ní ẹ̀ kò mọ́. Ok, ẹ ṣeun. Mo kí gbogbo ilé o. Mo dẹ̀ kí àti àlejò àti àwọn tó ti ń bá wa bọ̀ for a long time. Mo dẹ̀ tún kí gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí lọ́sẹ̀ tó kọjá ibi tí a ti ń sọ̀rọ̀ nípa trauma. Ṣé trauma náà ń pè ó trauma mean anything? Gbà mí èèyàn á pè ní trauma èèyàn á pè ní trauma ìkan náà omi ẹ̀kọ́ ni. Kí n tó lọ nípa nǹkan tí n fẹ́ sọ ìgbà tí olóòtú ti gbé ọ̀rọ̀ trauma jáde sí i tó wọ́n sọ nípa trauma ẹ jẹ́ kí n fún yín definition nǹkan táwọn èèyàn máa ń pè ní trauma. Wọ́n ní pé a wound that's inflicted not upon the body but upon the mind, whereby knowing and not knowing are all entangled in that trauma. Oh, wow. Freud ló sọ, èèyàn kan tó ń jẹ́ Wolfrey ló kó tiẹ̀ nínú ìwé ẹ̀ tó ń pè ní Trauma, Testimony and Criticism ló quote pé Freud ló give definition yẹn. Gbogbo abáde tí mo ní pé Freud náà ń pè ní father of psychiatry.
láyé àtijọ́ ní 19th into early part of 20th century, all were very predominant all across the Atlantic, both in Europe or both in America or even our Spanish people go translate gbogbo àwọn tó kọ into Spanish àti Portuguese in Brazil. So definition trauma nìyẹn. Wound inflicted not upon the body, but upon the mind, whereby knowing and not knowing are all entangled in the language of trauma. Knowing and not knowing. Because most of the time we don't even know it. Yes. A máa gbé kiri ànímọ̀ nǹkan tó really cause it. And sometimes it gets to be like an elephant in the room, where 5 wise men see the elephant. Problem Nigeria, for instance, 5 PhD level professors no discuss it. You can't forward on array. And I know the elephant is like a wall. I know ìkejì pé jẹ́ kí èmi náà lọ fọwọ́ kàn, etí ẹ̀ lọ fọwọ́ kàn tó dàbí ewé. And professor, I know you're blind, but can't you see that the elephant you touch is like a leaf? Ìkẹta ní pé kóun náà lọ fọwọ́ kàn, á fọwọ́ kàn tusk, ivory. And I know you two professors are blind. Can't you see that this elephant is like a tusk? It's like ivory, tusk you make ivory from. Ìkẹrin lọ síbẹ̀ ó ní pé okay, jẹ́ kí n wò kí n sọ fún nǹkan tó jẹ́. Ó fọwọ́ kan ẹsẹ̀, trunk of the elephant, ẹsẹ̀ ńlá yẹn. And something is wrong with you, 3 professors. I know you're my seniors and you're the best in your field. But this elephant is like the trunk of a tree. So different things in your Mali. And Tomaja wise men, and all professors are wise. Wati ni pé bóyá nǹkan tá à ń sọ pé ó ṣẹlẹ̀ yẹn bẹ́ẹ̀ gan-an, bóyá there are many aspects to that elephant. And as we all know, all entities need different aspects nínú wọn. So that's what trauma is. Now, main speech leni ni pé ká sọ̀rọ̀ nípa post-traumatic stress disorder. Now, post-traumatic stress disorder, tó máa ń pè ní PTSD. Ó jẹ́ illness tó wà triggered by one experience. Tí yàn bá experience kíní kan tó ṣẹlẹ̀, any traumatic event. And tí experience yẹn, tí nǹkan tó witness yẹn tó bá wà very terrifying to him or her in the past. Now, I'll give you nǹkan tó máa wà terrifying sí ọmọ ọdún méjì, ó lè máa wà terrifying to a 20-year-old. For instance, ọmọ tí màmá accidentally fi ilẹ̀, tó yẹ kó ní emergency ó ní láti fi ọmọ yẹn sílẹ̀ kó sáré lọ síbì kan. Such a child may be traumatized torí pé ọmọ ọdún méjì péré ni. But where's mother? Bó ni màmá mi wà, bó ni àwọn èèyàn wà. And such a child can be so traumatized to who might develop certain type of illness to bá wọ adult age. Whereas, tí yàn bá fi ọmọ 20-year-old sílẹ̀, àti òfìlẹ̀, ẹni tó jẹ́ fẹ́ kí màmá fi òun lẹ̀ gan pàápàá pé ọmọ ní nǹkan ti ṣe màmá aláriwo yìí kí màmá tètè máa lọ. So, such a 20-year-old person will hardly be traumatized by being left alone in the room. So, degree of trauma could describe a trauma will cause this. What also a trauma
or an incident which proves to be traumatic, or may cause delay into èèyàn kan, and we are not all the same. So I will clarify that PTSD turns on a clinical issue ni, and it normally applies to an individual or to a cohort of individuals. I want us to keep that in mind. And this presentation, which was started off as post-traumatic stress disorder, Oma make me go into other aspects of trauma. Post-traumatic last start, and remember that's a clinical issue. See, psychiatrist or doctor to treat it or my deal on a one-on-one basis. But talk about the societal issue, then I might change the gear from that post-traumatic into other type of into acknowledging other types of trauma. Like I said before, not everybody that witnesses a trauma will develop PTSD. What symptoms PTSD turns on ye? Memory flashback to my rántí nǹkan tó ṣẹlẹ̀. Kò ní rántí yékéyéké o until tó bá ní understanding o. Lákàn rí ni pé tó bá di time láti débẹ̀, òun ò wà comfortable mọ́. Kí onítọ̀hún máa ní repeated memories and intrusive thoughts of the action. Ó lè má mọ nǹkan tó kọ̀ ṣe o, bẹ̀ tó wù ní. Onítọ̀hún lè ní nightmares kó máa lálàá burúkú. Onítọ̀hún lè fẹ́ máa avoid anything to really remind of that ibi tí kíní yẹn ti ṣẹlẹ̀. For instance, I think I've lost Olótù. Oh. Okay, mo ń try láti get àwọn èèyàn yìí ní one this. Ẹ dákun bó fẹ́ tiẹ̀ ti sọ fún yín tẹ́lẹ̀ pé ẹ fi àwọn èèyàn lẹ̀. Okay, thank you. God bless you. Yeah, sure. Some of us cannot chew and walk. Èyí tẹ́ ẹ tiẹ̀ ń ṣe yìí gan-an ọ̀pọ̀lọpọ̀ wo lè ṣe dájú ẹ̀. Okay, so as we were saying, so àwọn avoidance here, for instance, ẹ jẹ́ a ní pé mo kàn fẹ́ lo example off my head and see èèyàn ní accident, terrible accident ní Broad and 14th Street. Mo kàn pick it up ni o. No, kò sí nǹkan tó ń jẹ́ 14th and Broad. Broad and Chestnut. Broad and Chestnut Street, anywhere in USA. Tí onítọ̀hún bá gbọ́ Chestnut, ó kàn gbọ́ Chestnut, there will be changes, there will be physiological changes in a person to ní PTSD. Ká máa sọ pé ó tẹ̀ tún débẹ̀ gan-an. Kò ní fẹ́ débẹ̀, kò ní lè débẹ̀. Now, again, kì í ṣe everybody tó bá ní PTSD ló máa ní the same reaction. But mo ń describe the real bad one ni mo ń lò yẹ as example. Onítọ̀hún á ní emotional distress and sadness, feeling bad, not wanting to be around that incident, not even wanting to be reminded of the bad incident. Physical distress, I think why your máa wet, the hands will be wet, the mouth will be dry, bye. Those are all signs of PTSD. Again, can you go out and put the hyper-arousal. TMR in a constant heightened state of alertness, always on the lookout for threats. Lára àwọn response or symptoms lè lead to lack of focus. Kéèyàn máa concentrating on task,
And these tasks can be very challenging. You got to tell you only malicious because intrusive thoughts and hypervigilance which distract onítọ̀hún, ó dẹ̀ ti overwhelm onítọ̀hún. Onítọ̀hún lè develop sleep disturbances tó yẹ pé láti máa fall asleep or staying asleep ó jẹ́ problem fún. Mo ti sọ tẹ́lẹ̀ pé nightmares lè wà, hyperarousal ó lè make restful sleep very difficult to achieve. And of course, yóò bá sùn, èèyàn lè develop fatigue láàárọ̀ tí ó bá sùn. Tó bá dẹ̀ lọ for a long time, health issues, physical health issues lè start. Nínú post-traumatic stress, èèyàn lè rí mood changes. Kíyàn wà angry, kó máa bínú gan. Ẹni tí kìí bínú tẹ́lẹ̀ tó máa become irritable. Leave me alone. What are you talking about? Leave me alone. Irú irritability èèyàn máa ń rí. Tí a bá dẹ̀ rí ní pé òun wà too irritable, there will be a tendency láti isolate oneself. Kó fẹ́ ra dúró sí kọ́nà kan, kó ra máa ṣọ́ ayé ẹ̀. And maintaining lára behavioral changes tó bá ń rí ni pé maintaining relationship may be difficult. And further, kìíní kan wà tó ń pè ní anhedonia. Hedonism means love, loving to do things, joy in something. Àìlè ṣe, àìfẹ́ ṣe, no one pè ní anhedonia. For instance, tó like láti máa fish, go fishing, tí ò tiẹ̀ ní energy láti fish. Èèyàn tó like láti máa party, tí ò tiẹ̀ ní energy láti party. You know, so irú yẹn ni anhedonia. Àdèmá rí gan nínú àwọn tó ní PTSD. Again, gbogbo ọkọ náà ni o, bẹ̀tà ọ̀tọ̀ ni wọ́n ni. Last but not the least, ni self-disruptive behavior. Gẹ́gẹ́ bí substance abuse, a lè rí àwọn èèyàn kan revert to substance abuse. So, gbogbo eléyìí tí mo sọ is a partial list of symptoms of PTSD. Now, whereas PTSD might address response by individual or a cohort of individuals to a particular stressful situation, there's another entity Tama Soleni, tí àwọn social scientists might employ to understand and explain mass response to stress and trauma. Ní ọ̀sán yìí, máa sọ nípa certain things, at least one, so that bí bá ti ń sọ̀rọ̀ lọ, tí bá sọ̀rọ̀ lọ, tí bá sọ dáadáa, please ask me at the end, kí n bá lè reiterate it, but I will try very much láti lè sọ. And those are, number one, ṣé mi ni tàbí kí ni pariwo bẹ́ẹ̀ yẹ ìjọ tó lè lọ? Madam? Hello, can you hear me? Hello? God bless you. I was hearing some static noise. Okay, mass response to trauma, people just colonial trauma, historical trauma, intergenerational trauma. I'm going you. Oríṣiríṣi ni èmi náà rí ń bí báyìí. Okay. Mo ń rí nǹkan tó ń sọ pé ló ní ọgbọ̀n. Wọ́n rẹ̀ pa àwọn ọ̀tá wa láti òkè òkun, wọ́n ti ń hold. Anyway, tẹ́wá ti ń gbọ́ mi, that's all that counts. So, mass response to trauma, colonial trauma, historical trauma, intergenerational trauma, àti kíní kan tó ń pè ní
epigenetics. Gbogbo wọn ni máa sọ nǹkan tó jẹ́ àti implication. Madam, remember be mute everybody, whatever be no. Okay. Okay. Because undistracted a little bit. All right, Eshu. Shake your mute, Arabi. God bless you. Okay. Now, bí mo ti sọ lẹ́ẹ̀kan, definition of trauma ni pé wound tí kò sí lórí ara, ẹ lè rí àpá wound yẹn lórí ara, but it's all upon the psyche, all upon the mind, where knowing and not knowing are entangled in the language of trauma. Sherry historical. Okay. Sharing historical trauma is a source of human race, white, black. It's a source of race-based stress that contributes to the impact and experience of life-caused traumas. Colonial trauma is endured. Colonized. Those of us who were colonized. Àwọn tó induce lórí wa wọ́n fẹ́ ká sọ̀rọ̀ ń pẹ̀ púpọ̀, so one who does not find too much writing about this unless you look nínú àwọn papers àwọn tó kọ either tó tí wọ́n publish or àwọn tó publish tó mọ̀ make tó fi wọ́n sí inú obscure places tí yóò ní tètè rí. Sharing colonial trauma yìí ó wà complex, ó wà continuous, ó wà collective, and the accumulation of this resulting trauma ó máa ń wà transmitted and it becomes compounded trauma across the generation. Get compounded and is transmitted across generations. Shemo, bí mo ti sọ lẹ́ẹ̀kan, historical trauma, source of race-based stress ni tó dẹ̀ contribute sí àwọn nǹkan tí ò dá nínú life wa. And some of these may just be childhood experiences. Bí mo ti sọ lẹ́ẹ̀kan nípa ọmọdún méjì versus ọmọdún mẹ́rin, ọmọdún 20 years old. And it only causes structural health inequities and the impacts of incarceration. The marrying more in the Western world as opposed to back home, because our were in charge of Google arms of the government. So kì í ṣẹlẹ̀ púpọ̀ pé wọ́n incarcerated your con because of trauma nílé. Ṣùgbọ́n among the African Americans or Africans in the diaspora, ibi tó jẹ́ pé powerful non-black people, non-rule, the trauma more often than not man play out jẹ́ pé àwọn lẹ́màrí were incarcerated more. Àwọn náà máa wà ní police brutality máa ń ṣẹlẹ̀ sí ju than other African people in Africa. Now, intergenerational trauma, the concept of trauma can be inherited because the trauma in question what induces genetic changes in a person's DNA. A gbọ́dọ̀ rántí pé changes from trauma kì í ṣe pé ó ń damage gene. Ṣùgbọ́n ó máa ń alter, ó máa ń change how the gene functions and how the gene expresses itself.
Irú changes yìí tó ti go at the gene level, òun náà máa ń pè ní epigenetic changes. Òun náà máa ń pè ní epigenetic changes. Tabale, for us to understand these epigenetic changes, agbedo wa framework to help understand the impact of this historical trauma that may lead to these epigenetic changes. The number one, truth and power. How truthful, how powerful they. Madam, it's I'm being distracted. Okay. Ẹ dákun ẹ̀yin èèyàn tí nearly everybody ni wọ́n wà lórí mute báyìí. Okay, bàbá Bánkọ́lé, ẹ má bínú pé mo mute yín o. Bàbá ló gbọ́mọṣọ́. So bàbá Akínbóyè, ẹ má sọ̀rọ̀ yín lọ. Ẹ ṣé gan ni. So inú framework tá máa lò ní truth and power tó wà nínú historical trauma experience àdébẹ̀ láìpẹ́. Physical àti psychological historical trauma response to ẹni tó ní trauma yẹn ni bá ti sọ lẹ́ǹkan gbogbo akọ́là máa ní the same. But yàrá ọ̀rọ̀ tá à ń sọ sí the intergenerational transformation from parents to child, from àwọn Awólọ́wọ̀ area time sí our generation àwọn tó bí in the 40s and 50s. Bí àwọn yẹn gan ti wá pass it on to the next generation to be in the 70s, 80s. Historical trauma is transmitted because of the induction, because of the changes to one gene. Historical trauma, historical trauma theory. Tí àwọn social scientists from 1980s on not in work lórí kìíní gan. Ó máa address the political and economic theory as both relates to historical trauma. Ṣé mo ìgbà tí àwọn òyìnbó kọ́kọ́ wá sí Africa, wọ́n dominate wa by virtue of certain things. One, Africa á fún àlejò, àgbà àlejò mọ́ra, á fún àlejò ní nǹkan tó need to the exclusion of himself, especially àwọn tó ní ọmọlúwàbí ethos. But they use some of these mysterious strategies. Àwọn èèyàn yìí ti fún wa ní nǹkan ká dúró síbẹ̀ rather than ká wà appreciative àmà wọ́n ọ̀nà láti gba ilẹ̀ wọn mọ́ wọn lọ́wọ́. Wọ́n ṣe léyìí láì jẹ́ kí àwọn African realize that they are being hoodwinked. Very soon, one acquire knowledge of the African culture and the knowledge of African society by interacting with the Africans. One find out the only way to get power over African natives was to turn the African mentality such that both Africans, so both Awonibo, only white man's burden. White man's burden. In other words, in Africa is the responsibility of the whites to take on the burden. Because I took one CEO, only anyone wants to hygiene on you. In your cotton, when the Kipling or conquer extensively. Àwọn òyìnbó tó wà yìí, they became friends with native by why establish school, why establish hospital, why establish industry, why establish transportation. Kì í ṣe láti wá help Africa, no, but for own peculiar reasons.
wọ́n sọ fúnra wọn pé àwọn wá sí Africa to do the work. Èèyàn kan tó ń jẹ́ Kincaid sọ ń pẹ́ dáadáa extensively. She wrote about it extensively. And the work tó wà ní to civilize the uncivilized, irrational, inhuman, barbaric Africans. Rí bí ọ̀rọ̀ yìí ti lọ. Wọ́n wá fẹ́ civilize Yoruba tó ní binary system of Ifá. Nǹkan tí àwọn ò ní have any idea, thought any understand until many years later. Tí èèyàn kan tó jẹ́ Bula tó take Ifá wa tó fi make it into Boolean algebra. But àwa náà fẹ́ wá civilize. Àwa ta ní numerical system tó wà far superior sí ti Gẹ̀ẹ́sì. Ours is based on 20, theirs is based on 10, digital. Then once you feel civilized, well, you see, so this real work of civilizing us, figment of their imagination, because we, in certain parts of Africa, granted our what or she were backward, but around backwardness, nearly ni Ashanti area, nearly ni Yoruba area, nearly Buganda area, because those are areas some what you accept were superior. Irú education àti rapid materialism tí àwọn òyìnbó fún wa ó influence àwọn initial Africans to get in touch pẹ̀lú wọn such to help they became ambitious, and there's nothing wrong with it. Culture tó òyìnbó ní technology tó ní ethically they're not superior to us, but technologically they're superior. One in technology. And by the way, mo fẹ́ digress a little bit. China recognizes it. So China, they are ethically below them, but scientifically, they had something the Chinese could learn. So China learning, China learning. But unfortunately, for the fact that our ethically superior are muy low, confuse ethics pẹ̀lú material things. So I don't want material things, so I will load that. So we bought into that. Chepe ìgbà tó yá, àwọn Africans sọ ti bẹ̀rẹ̀ sí bí Europhiles, people who love European idea, wọ́n bẹ̀rẹ̀ sí celebrate the superiority of Westerners and start thinking of them in terms of quote and unquote angels from the realm. Kincaid local here. The greed and superiority complex of the Europeans surfaced at this point. Our colonizers, mostly Europeans, they now come and claim they are creators of superior knowledge base, and that Africans were mere savages. In this falsity, one better devalue Africa, one they better over-idealize Europe. And in this process, all of a sudden, the Greeks became the purveyors of civilization. The Greeks became the surveyors of civilization. And the fact that Socrates or Plato, Archimedes, and Pythagoras were humble students in Egyptian secret temples, so our core science war became irrelevant in the scheme of things. Now this almighty Egypt, Kemet, land of the black soil, all of a sudden, or land of the blacks, Kemet, suddenly, one rename it Egyptian Greek name. And of course, by then, this Kemet
was no longer African. It had to be part of the Middle East. So I'm going to devalue, I'm going to idealize Arawo. And in the course of this time, one imposed their own religion, Christianity. They, among the English, one imposed language of English. And one sọ pé ìlú Africa dark place ni o. Wọ́n ní àwọn beliefs to weird o, wọ́n ní traditions to weird o, wọ́n ní superstition o. Wọ́n dark place ni wọ́n. And now it became the white man's burden to civilize these heathens. Heathens who happen to be ethically superior to them, wọ́n fẹ́ civilize wọn. So lára nǹkan tí tó cause a trauma ni àwọn èèyàn yìí wọ́n put in divide and rule. Tó bá divide àwọn èèyàn, ó máa help wọn prevent collective protest from the colonies. So divide and rule, wọ́n ṣe fún wa ní Nigeria. And cruelty and inhumanity cross the limit in what they do. They enslaved us, made us into colonies, and they bargained with us as if we were mere objects. Multi-objectify, we became mere objects and not human beings. And during all this terrible time in Africa, during this time too, we were being bombarded by feeling of inferiority, táwọn induced nínú wa. Wọ́n feel nípa àwọn ní obligation to civilize us. And they had to civilize these barbaric people with their Western way. And if we come up with technology, we didn't ask them not to do that. They won't. If we were, ìgbà tán kúrò ní Congo in 1960, there are only 123 secondary school graduates, secondary school students on Tisheto, in Congo, of millions and millions of people. So they intentionally undereducated because they want undereducated the Africans because they wanted to continue the colonial stage of development. Wọ́n fẹ́ continue into neo-colonialism. Wọ́n lo àwọn power yìí àti àwọn structure to surround knowledge and imposition of Western way of doing things. We should continue up to today. We should continue up to today. So many of the supposed ideals of the state, including quote and unquote democracy, development, modernity, àti gbogbo àwọn parameters tó ń lò, they were all inherently Western concepts. The African will always be the loser. So, I think it was in 2021 when the global multidimensional poverty index showed that 40% of the 1.3 billion Africans toward sub-Saharan Africa live in multidimensional poverty. 28 out of 30 lowest ranking countries are African countries. In the past, our colonialists exploited these countries and disrupt their indigenous population, leaving them economically, socially, culturally weak, intentionally. They sit at the offices in Europe and decide, their committees will decide,
and there's intent. Àwọn lawyer máa ní pé mens rea, the idea, the intention to do it was intentional. And àwọn European powers, you want to extract and retrieve the valuable natural resources of many African countries, including gold, palm oil, minerals. Why exploit it? And this exploitation created one new wealth in Western world at the expense of the African countries. And this European-induced poverty, not low. These villains will use it as an example of African backwardness. And Jim Koyo, ẹni pé tó bá sọ̀rọ̀ ìbọn ní lórí ẹ̀, onítọ̀hún wà ní nǹkan kan mọ́, ẹ wá fi tún bu. Example ni pé weakness tó ní nìyẹn, ethical weakness, ethically weak. Wọn ò ní ọmọlúwàbí nínú wọn rárá. And actually, in around 1870, 10% of Africa was under European control. By 1900, 90% were under the control. So, body large between 1870 and 1900. Why will that 30 years to the 90% of us was under the control? So one going to man jekini kombedi, they want to white man's body large. And you see, Bobo Ngoti Western powers one share with consideration of ethnicity, sure, at linguistics, láìro nípa àwọn èèyàn tó wà bẹ́ẹ̀. Ṣé mo nǹkan tó ń pè ní if you're white you're right, if you're brown hang around, if you're black get back. Nǹkan tí gbogbo wọn ṣe nìyẹn. Gbogbo àwọn half caste wọn ní South Africa wọ́n pè wọ́n ní colored people. Wọ́n á fi àwọn yẹn on top of the blacks. Of course, few funfun tó wà bẹ́ẹ̀ ló máa wà on top of everybody. So how can a child grow and see that his own father is at the bottom? How can such a child develop self-confidence? Tí ọmọdé bá dẹ̀ wá dàgbà tán tí ò lè ṣe nǹkan kan wọn, rí, the African is inferior. Ẹ ti induce inferiority normal, ẹ̀dẹ̀ wá tí wá fi ń bu. So, Sherry, àti ní problem tó pọ̀ gan. Even though Africa has been decolonized for over 50 years, ó ṣì wà àwọn legacy of colonialism and those nasty experiences still continue to dominate us. Africa ò tí wà beyond the grasp of colonialism. This neo-colonialist phase of being tó fi wá sí. Ní Nàìjíríà o, ẹ má rò pé bóyá Burkina Faso. Ní Nàìjíríà o, we still experience, let me turn this thing down. So, ní Nàìjíríà o, àwọn Burkina Faso tó ń lé wọn, àwọn Mali, àwọn Niger tó ń lé wọn. We need to look at those young kids as heroes for Africa. And you see, during this time, control 1 year, colonial power want low violence and exploitation to maintain control in their colonies. And for many of them, the spread of Christianity was seen as a moral obligation and a way of civilizing the heathen people. Báwo ni Christian máa ti rí oníṣẹ̀ṣe òótọ́ tó máa pè ní heathen? Ta ni heathen nínú àwọn méjèèjì?
Now, me is our oníṣẹ̀ṣe tó dé wá ń ṣe parọ́ sí yan. I'm not talking about us. Àwọn èèyàn ń ṣèṣẹ̀ṣe o. Wọ́n kọ́ bẹ̀ wọ́n ń sọ àwọn oníṣẹ̀ṣe gidi ìgbà tó yìnbó dé. How can you consider those superior individuals as heathens? They have more concept of God and what God wants than these people to exploit. Káàkiri. So, our Christians tó wá yẹn, wọ́n á mú wọn wá kán accompany àwọn colonialists ní expedition. You bring the Bible forward, and behind them will be the guy with the gun. Me sọ pé income of Christianity or colonialism, me ní pé kò bring any benefit to us, so it did. But we got squashed psychically as a result of those. Only so many negative consequences. Many of our cultures were suppressed and even destroyed because one were inferior, one were primitive. And this forced conversion, overt forced conversion and non-overt conversion, only it's a cultural assimilation with our loss of identity. We've lost our identity. And furthermore, Baltimore religion of colonization always see ethical questions about the imposition of their culture on another. And I think where the spread of Christianity was through colonialism was not always a voluntary process, but it included coercion and violence, like I said before. And the legacy of colonialism continued to affect global economy up till today. While our former colonies here watching struggle with poverty, underdevelopment, and political instability as a result of the economic structures put in place by the colonialists during the colonial times. Social impact, colonialism was profound, as these individuals place their cultural norm, value, and belief on our people. And this led to suppression of local culture and tradition in favor of European custom. If it is European custom, bawa, tiwa bawa, more often than not, uma devalue tiwa. One idealize it. This ongoing discrimination and marginalization experienced by our Yoruba, were devastating, like I said before. And imposition of European culture and language led to a situation the traditional languages and customs are endangered, and in some cases have been totally lost. Psychological impact of colonialism cannot be overstated. Our people experience trauma as a result of violence, displacement, and the cultural erasure at the hand of the Europeans. The lasting effects of this experience are intergenerational trauma, which is still present in many of us today. And some of this trauma can be passed down through the manipulation of the gene, can be passed down through generation in form of learned behaviors, attitudes, and beliefs. What they were very essential and seen at this point in 2024 can recognize the psychological impact of colonialism and work towards healing the legacy.
wọ́n ń ṣe nǹkan tó wù wọ́n ni, but wọ́n ní pé òjò kò ní ní pé òun ò nílé wó, onílé ni ò ní gbà fún, àìgbà fún wọn by us, kì í ṣe pé ká lọ mú igi àti àdá àti ọ̀bẹ ká máa jà. Yorùbá to go beyond that. We have to do this intellectually. And how do we do this? Recognize what's going on. Recognize we need to acknowledge past trauma. And I'm going to promote cultural revitalization. Me, the Christians or Bible, the Muslims or Quran, but just know that your people are not inferior to these unethical people. Just I'm not asking you to go from one religion to another religion. Religion, in the real scheme of things, is a more primitive way of relating to God. Whereas spirituality, where you never harm your fellow human being, is God-like. Don't talk about religion. Anybody, any religion, to show you that we are far more advanced in Yoruba until recently. Mama Imale, Baba Igbagbo, that's who we are. We don't fight for the primitive fight of religiosity and shit. They will normally don't do it. But supreme almighty God I'm going to serve. So moving forward, we need to decolonize our mind. Colonial mentality. I'd better take that colonial mentality out of our mind and look for restorative justice. In 2020, I think it was, there's this panel discussion on the negative impact of legacies of colonialism on the enjoyment of human rights. Morocco resolution 48/7 human, that's what it is. 48/7 Human Rights Council decided to convene during its 51st session. When they raised a panel, one discuss on the negative impact of legacy of colonialism on us. During that discussion, September 28, 2022, the panelists and speakers will highlight the impact of legacies of colonialism on humans and also on Africa especially. So, but you really but I'll let you go. I know there are some who will say, Oyefule, we know all these facts. That was in the past. That was in the past. That was in the past. How does it affect us now? And I will answer him and others that intergenerational transmission of historical trauma is real. There's scientific evidence that that links historical events and the policies to behavioral and health outcomes across generations. I understand you see that trauma during childhood can, one, alter the brain structure, alter the chemical makeup of the brain, and impact on the DNA. We know that now for sure. We also know now that it's possible to genetically transmit the impact of trauma from one generation to the other.
trauma which has been induced by feeling of inferiority on our forebears. Oh, wow. Let's recognize it. But it has occurred, it's occurring. Tabawo Michael Jackson of blessed memory, to reconstruct. And our ladies who bleach their skins. These two events are based on the same dynamics. The introjection of European norm and the devaluation of the African norm. Funfun beta dudu niye. And that's what those two nice folks were telling us. The woman who bleached and Michael Jackson's nose. Another one is Oguntoyinbo, Eshutoyinbo complex, and the relegation of our language to vernacular status. Oguntoyinbo. Mo wà lórí platform yìí sí mi nílé sọ nǹkan tó fẹ́ kí n sọ tó yẹ kí n sọ nípa òyìnbó. Báwo ni Ògún máa ti tó òyìnbó? How can a mightily superior entity máa tó òyìnbó? How can the high school or primary 6 graduate, primary school leaver, báwo ló ti tó secondary school graduate, secondary school WAEC man, kò tó. Ọmọ primary school yẹn ó lè ní owó màmá ẹ̀, owó tó jí lé wọn lè ní kó láti manipulate bẹ́ẹ̀ kò lè tó èèyàn tó wà superior sí. So anyway, tó bá ń pè rẹ̀ ní Ògúntóyìnbó is just opening himself up to ridicule. Má bínú, anybody bá wà ní platform tó jẹ́ Ògúntóyìnbó, this is not a personal attack on you. It's a personal attack on the concept. It's a personal statement on the concept. Kì í ṣe ẹ̀yin o, má bínú. Wo àwọn autocratic legislators wà tá nílé, and the country's inability to move forward. This may be more related to each other than we care to talk about. Ṣẹ́rí gbogbo nǹkan tí mo ti list lókè, àwọn nǹkan tí epigenetics, which again, study of interplay between our environment and individual responses to one's environment at a biological, molecular level. Tá à ń lò for self-preservation, nǹkan tá à ń sọ nìyẹn. Ẹni tó ṣọ́fò síwájú òyìnbó ń try láti lè preserve ara ẹ̀ náà ni, ṣùgbọ́n at what cost? Ẹni tó ti bleach skin ẹ̀ tó wá with her African nose, with her beautiful African lips, kò lè rí ẹ change. Ó gbọ́dọ̀ pé tó kó ohun ti funfun. Look at me, I'm like you. Òyìnbó ń fi rẹ́rìn ni. Òyìnbó fi rẹ́rìn ni. We become caricature of the Europeans, caricature lọ́jọ́. You have a gorgeously beautiful black skin, and you go to bleach it. How? Why? Well, we should engage in ongoing efforts to decolonize here. And one of the things you have to do is to transcend the trauma. We must acknowledge and attempt to heal this historical trauma. And this must include trauma-informed approaches that allow us the narrative and realize experiences of those affected by historical trauma.
Actually, we're wasting our time. And this approach must include culture, community, language. Yoruba. Money cousin, money actually cousin's wife ò fẹ́ kọ́mọ ẹ̀ Yorùbá. Mo ní madam kí ló dé? Ó ní òun ò fẹ́ kó bá òyìnbó ọmọ òun jẹ́. Kí Yorùbá bọ̀ ọmọ ẹ̀ jẹ́. Mo á wò. Fortunately, ó kéré gan, ọmọ kékeré ni. Mo wish pé màmá ẹ̀ mo ń bá sọ̀rọ̀. Màmá ẹ̀ ní tongue lashing. Bẹ́ẹ̀ mo sọ fún ọmọ kékeré yẹn probably na 40s. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ tẹ́ wá fẹ́ kí n dọ̀bálẹ̀. This child must speak Yoruba. This child must be taught to speak Yoruba. 2 years later, this beautiful girl was so fluent in Yoruba. She was so fluent. You know what this child would have lost about Yoruba? I don't speak Yoruba. I speak English. But that's what it is. You must know about your people. But so approach, you better include the culture, community, and language. And also, most important, no victim blaming. But I'm blaming people. Point it out to them, they don't blame them. Mothers of work, what he traumatized here, 20 years later, get over it. No, nobody ever got over it until it's gradually understanding. You know what they say, things get easier once you understand. Once you understand, it's easy for you to gradually minimize the effects of this trauma on you. And you didn't live under colonial rule. Your parents did. And your grandparents did. And grandparents here, no, they trauma out to your parents. And that trauma, in your gene, epigenetics, you have some of it. But you realize it or not. See, the ability to recount the historical trauma experience and to identify mass trauma among the survivors of trauma will allow us to move forward. Bàbá Oyètúnlẹ̀, mo fẹ́ sọ pé àwọn èèyàn a máa béèrè lọ́wọ́ yín púpọ̀. Mo ti fẹ́ ṣe tán. So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ máa fall sínú àwọn nǹkan tí ẹ̀ ń bá wa sọ yìí. I just have about 2-3 more minutes. Okay. And I've got to understand that mass trauma is not an accident. It was a very deliberate act imposed on the group. Or intentional. So, you see, the ability to process historical trauma by survivors like us is key to interrupting the intergenerational cycle of trauma response. Taba understand it. Just let's know the technology to get the technology from them. Omoluwa Bininuwa is superior to them ethically. They don't look down upon them. It's not an issue of I'm Yoruba, I'm better than you. Only a fool will say that. So that's basically all I want to say right now, unless I remember any other thing. Ẹ ṣeun olóòtú. Ẹ ṣeun olóòtú, mo ti gúnlẹ̀. Ẹ ṣeun púpọ̀.
ẹ̀yin èèyàn mi tí èèyàn bá gẹṣin nínú mi kò ní kọsẹ̀ nítorí pé mi ò mọ ijọ́ tí inú mi ti dùn sí ìdánilẹ́kọ̀ọ́ tó báyìí. Lára nǹkan tí dókítà Oyèfúnlẹ̀ sọ fún wa, wọ́n tọ́ka sí nǹkan kan tí wọ́n máa ń sọ, táwọn èèyàn máa ń sọ wípé ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀sìn. Ó wá jẹ́ rántí gómìnà kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti dohùn lọ́rùn lónìí, a máa jẹ́ Isiaka, a sì tún máa jẹ́ Abíọ́lá. So ńgbà tí wọ́n bá dé àárín àwọn mùsùlùmí, Isiaka ni wọ́n máa sábà tẹnumọ́. Nígbà tí wọ́n bá dé àwọn ọmọlẹ́yìn Kristi, wọ́n á máa tẹnumọ́ Abíọ́lá tí ń bẹ láàrin ibẹ̀. Ní ó wá dijọ́ kan wọ́n wá béèrè lọ́wọ́ wọn pé gómìnà èwo lẹ́tí ẹ̀ ń ṣe? Ó ní ṣé nípa ẹ̀sìn lẹ́ ń sọ? Ó ní ẹ̀sìn pọ̀ ńlé mi, èyí tó bá wọ Ọlọ́run ni ó mú un bẹ̀. Ó ní gómìnà ọ̀rọ̀ ọmọ lẹ́nu ó ní ìyàwó òun ọmọlẹ́yìn Kristi ni, àwọn ọmọ òun wọn ó ṣe kan lónìí wọn ó ṣe kan lọ́la, òun gangan òun a máa ṣe mùsùlùmí òun a sì máa ṣe kínní. Ó ní bẹ́sìn ṣe pọ̀ tó ó lè tọ́ bá wá tẹ Ọlọ́run lọ́rùn bẹ́ẹ̀, ó ní kó mú, ó láwọn ti kọ́ bá grande àwọn. That's right. Mo dúpẹ́ púpọ̀. Wọ́n ti sọ̀rọ̀ tí ó ṣe bí a ṣe bá a ṣe máa ń ṣe náà la ṣe máa ṣe. Bá a ṣe máa ń ṣe ni pé èmi ó béèrè ìbéèrè tó ti wà nílẹ̀ lọ́wọ́ olùdánilẹ́kọ̀ọ́. Lẹ́yìn náà màá fún àwọn amòye láǹfààní láti béèrè ìbéèrè. Lẹ́yìn náà ni wọ́n wàá da gbogbo ẹ̀ sí agbada gbogbo wa ká máa béèrè ìbéèrè. Níbi tí ìdánilẹ́kọ̀ọ́ òní ṣe pàtàkì tó, kódà àwọn òkọ̀ kó jẹ́ pé ń tá fi gbogbo òní ṣe nìyẹn. Àní trauma ìyá tí máa gbọ́ kò sì yé wa, a kàn máa wò lérè fèé náà ni. Ìbéèrè tèmi àkọ́kọ́, mo fẹ́ béèrè nípa tí wọ́n ń pè ní lórí nǹkan sọ fún wa nípa genetics generational trauma, bóyá wọ́n jọ mọ́ra wọn. Ẹ wá gbọ́ o, ìyá tó jẹ́ pé ńgbà tó lóyún bù lónìí gbà lọ́la ni ọkọ rẹ̀ máa ń fi ṣe, tàbí kó jẹ́ pé ọkọ rẹ̀ oníròní bínú jẹ́ ni torí pé ọkọ rẹ̀ á máa sọ̀rọ̀ sí i, tó jẹ́ pé ńgbà tí ọkọ rẹ̀ bá sọ̀rọ̀ sí tán gan-an kò ní mọ inú rẹ̀ dùn. Ẹni tá à ń wí yìí wípé inú rẹ̀ ò kì í dùn rárá. Ó wá bímọ, ọmọ tó inú oyún ló wà tí gbogbo eléyìí fi ń ṣẹlẹ̀ sí o. Ó wá bímọ, kí ni ipa tí eléyìí lè ṣe fún ọmọ tó bí? Ọmọ ò rí o, inú ilé lọ́wọ́, inú ló wà o. Èmi ò sì gbọ́ ẹlòmíà ní òun a máa bọ́mọ òun sọ̀rọ̀ nínú oyún, ọmọ a sì máa dáhùn. Ṣùgbọ́n ìyá tí wọ́n bù lónìí gbà lọ́la yìí, ìtàn pè ní physical and emotional abuse. Kí ni tó lè ṣe sí ọmọ ńgbà tó bá bí ọmọ tán? Ṣéyùn náà wà lára generational trauma tí wọ́n ń sọ yìí. Ètò tún wá dàbí rẹ̀ jẹ́ mú mọ́ ọmọ ọdún kan àbọ̀ tí ẹ sọ pé ó ṣeé ṣe kí ìyá rẹ̀ kí wọ́n fi sílẹ̀ kí inú ẹ̀ bàjẹ́ ń gbà yẹn, trauma náà ni, bóyá ìyá rẹ̀ kàn jálẹ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, trauma ni. Wọ́n ní kí wọ́n lóde tó jẹ́ pé wọ́n ní ṣé 30 ọdún lẹ́yìn èyún ó tún lè wá ó lè máa fíìlì trauma yẹn. Ìbéèrè méjèèjì ṣe mọ̀ fẹ́ ọjọ́ra wọn, èyí tí ń bẹnu oyún àti ọmọ ìrìnsẹ̀. Tẹ́ bá ti dáhùn yún tán màá wá lọ sí orí ìbéèrè kan ṣoṣo tí ó kù tí ó wà látẹnu èmi kìíní. Ẹ ṣeun. Ok, olóòtú, ká kọ́ start pẹ̀lú ẹ ṣeun gan fún question ni. Ká béèrè nípa trauma tó wà nínú oyún. Ṣé mọ̀ gbogbo wa body wa electrical conduction ló ń go on through the body.
electric ni gbogbo wa o. We are all electric. Tí wọ́n bá gbá èèyàn lẹ́sẹ̀ẹ́ with intent to hurt. Now, kíyàn fi inú gbá nǹkan accidentally, the force on the features only go one way or the other. Tọ́lọ́run bá ṣe tí ó bá pọ̀, àwa òkè. Tó bá dẹ̀ pọ̀, ó lè damage ọmọdé yẹn. Ṣùgbọ́n trauma tó wà intentionally placed on that woman, not only physical trauma ní ọmọ tó wà nínú la máa rí. There will be biochemical changes in the woman's brain. So lè affect ọmọ. Ọmọ lè di ẹni tó máa ń ní depression, tó máa ń ní anxiety much later in life. So nǹkan tá a ṣe fún ọmọ ìgbà tó wà nínú oyún, ó ṣe affect ọmọ tí ó bá dàgbà. Bẹ̀ẹ̀kọ́ lọ́n kò jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn kò wà as drastic enough tó yẹ pé ó máa ní physical changes nínú ẹ̀. Ìyẹn ni ọmọ ọdún méjì tá a fi lẹ̀, ẹ jẹ́ a start pẹ̀lú ọmọ ọdún kan tá a fi lẹ̀. Ọmọ ọdún kan màmá ẹ̀ dẹ̀ gbélẹ̀, ó dẹ̀ kúrò lọ síbi iṣẹ́. Kò sẹ́ni tó máa take care of the child. Ọmọdé yẹn ní higher propensity towards developing psychotic state tó bá dàgbà kó ya wèrè. Ẹ jẹ́ a mú ọmọ ọdún méjì ẹ̀ between age 24 and 36 months tó feel abandoned. Ọmọdé yẹn ó ní propensity of being, tí kò bá sí pé bóyá kó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan o, kọ́dẹ̀ sáré lọ mú o, sorry má bínú mi sọ yẹn o, bẹ́ẹ̀ kọ́ máa ṣe continuously. If that child develop a sense of entitlement, of abandonment at the age of 24 months to 36 months, ó máa ní a special type of illness. Tó tún yàtọ̀, treatment ẹ̀ yàtọ̀. Ọmọ tó ní trauma, ṣe rántí pé wọ́n kàn fi ilẹ̀ ní trauma, ká má tún sọ ọmọ tó actually nà játíjátí, ìyẹn náà tún ó add sí. That child at that age more likely will develop a certain type of personality disorder. Now, ẹ jẹ́ a mú ọmọ 6 years old, 7 years old, tí the same thing ṣẹlẹ̀ sí. Some form of anxiety disorder lè develop nínú ọmọ yẹn at a later time. Ṣẹ̀rí ọmọ kékeré is not a small adult. At a particular age, tí brain develop, any trauma tá a bá fi sí at a certain age, ó máa manifest rẹ̀, ó máa show rẹ̀ at a later time. Ibi tá a gbọ́dọ̀ wà careful dáadáa gan-an nìyẹn. Ẹni tí ó bá ready láti bímọ jọ̀ọ́ má bímọ. And if you have children, devote your life to that child. Because ọmọ tí a ti traumatize as a child is coming back to pay us back later. So answer fún àwọn méjèèjì yẹn nìyẹn. Hello, olóòtú. Ẹ ti lọ Ìbàdàn. Hello. Gbọ̀ngàn ni mo lọ in honor of Bàbá Adébóyè. Okay. Ohun tó ṣẹlẹ̀ ni pé mi ò mọ ohun tó ṣẹlẹ̀ lónìí. Ó kàn gbé jáde lẹ́ẹ̀mẹwàá wípé internet unstable, low broadband, whatever. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, á gúnlẹ̀ láyọ̀. Lágbára Ọlọ́run.
àwọn èèyàn máa ń sọ wípé wọ́n máa ń sọ̀rọ̀ nípa ìtàn òwò ẹrú ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Mo mọ ọ̀rẹ́ mi kan, ó ti dohùn lọ́rùn lónìí, tó jẹ́ ọmọ ilẹ̀ yìí, African America. Èmi ò fẹ́ pè wọ́n, àwọn èèyàn máa tú nígbà tá a wà ní ilé akéde tá à ń ka ìròyìn, wọ́n á máa pè ní òyìnbó aláwọ̀ dúdú. Ìjọ́ tí mo wá sọ fún ọ̀rẹ́ mi yìí, Shakura Abdulsamad, pé inú ẹ̀ túbọ̀ bàjẹ́, ó ní kí n jọ nítorí Ọlọ́run ká ṣáà máa pe àwọn ní aláwọ̀ dúdú, tèmi bá máa tọ́ka òun ò kí n má fi òyìnbó sí i, pé torí òun kì í ṣe òyìnbó. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fàyọ níbi ọ̀rọ̀ ẹ̀ ni pé ó máa ń sọ fún mi pé gbogbo ìgbà tó ń bá ti gba orí afárá Woodrow Wilson kọjá, inú òun máa ń bàjẹ́, ó dẹ̀ lè tó ọjọ́ mẹ́ta kí òtútù yẹn tó kúrò ní ara òun. Póun á kàn rí pé ní gbogbo ìgbà lẹ́yìn ìgbà yẹn òun á máa ní nǹkan tí ara òun á máa ṣẹ́gìrì tí wọ́n ń pè ní goosebump. Òun á wá rántí pé òun gba ibẹ̀ yẹn kọjá. Ohun tẹ́mi wá ń béèrè ni pé ṣé lóòótọ́ ni wípé nǹkan tí ó ṣẹlẹ̀ sí ìran kẹta, a gbọ́ ìyá tó lóyún tó bí ọmọ immediately nǹkan, ṣùgbọ́n ìran kẹta àbí ìran kẹrin, nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn gbà yẹn, ṣé ó tún lè nípa lórí àwọn àṣẹ̀ṣẹ̀dé ìran kẹrin? Fún àpẹẹrẹ, bóyá yẹn lẹ̀ ń sọ nípa generational, fún àpẹẹrẹ tí àwọn èèyàn wa gan ló máa sọ, tán bá rí àwọn ọmọ ilẹ̀ yìí tí wọ́n jẹ́ aláwọ̀ dúdú, àwọn ìran wa, tí wọ́n bó wáyá pé ní wọ́n mutí ni o, rí àwọn míì tó jẹ́ pé wọ́n kàn mọ́ mutí ni ṣáá, wọn ò ní ṣiṣẹ́, wọ́n kàn oríṣiríṣi ni wọ́n mọ̀ ṣe. Ìmíì tó bá dé ibi iṣẹ́ gan kò ní ṣe dáadáa. Àwọn èèyàn wá ń sọ wípé generational trauma ni, ṣé kò yẹ kó ti pin níbì kan? Mo mọ̀ pé ẹni ká má sọ bẹ́ẹ̀ mọ̀, ṣùgbọ́n èmi kàn fẹ́ mọ̀ ni pé ṣó lè désàlẹ̀, ó lè dé ìran kẹta ìkẹrin débẹ̀ yẹn? Ẹ ṣeun. Yes, ó lè dé ìran ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje, ìkẹjọ pàápàá. Ẹ jẹ́ á wo dynamics bó ti ń ṣẹlẹ̀. Bàbá ẹrú, ṣé ìran kẹrin back lẹ́ ń sọ àbí ìran kẹrin tàbí ìran kẹta? Níwájú ìran kẹrin sísàlẹ̀, ká pé Ṣọlá Yusuf ní kíní ẹrú yẹn ò ní ló ṣẹlẹ̀ sí. Ọmọ àtọmọ ọmọ lórí ọ̀nà kẹfà. Ó dáa. Màá ń sà yẹn tí o ní afárá ní Virginia yẹn, ìyẹn another one àbí? Bẹ́ẹ̀ ni. Ok, mo fẹ́ ánsà méjèèjì. Ṣẹ́rí, ẹ jẹ́ á take example tó máa ń fún àwọn patients mi lélẹ́yìn. You take a slave. Don't you suffer is less than a man. And you actually treat him less than a man. Anytime tí ọ̀gá bá fẹ́ nà, agbésíta ń dùjà dáadáa. Anytime tí ìyàwó ọ̀gá ò bá sí nílé, tó bá fẹ́ rape man yẹn, á rape ẹ̀. Ṣé ń gbọ́ mi dáadáa? Mi ì gbọ́ kẹ́dùbọ̀dé dáhùn. Gbọ́yé. Hello, ṣé ń gbọ́ mi? Àgbọ́ yín dáadáa, bàbá, àgbọ́ yín dáadáa. Let me repeat it one more time for this for the sole purpose of àwọn tó ń gbọ́. Ọ̀gá mu ó nà nítorí pé kò ṣiṣẹ́ dáadáa ó ṣiṣẹ́ jù. Ìgbà tọ́gá travel, ìyàwó ọ̀gá òyìnbó ó mú wọlé, ó dẹ̀ rape ẹ̀, which was a common occurrence. Nígbà yẹn. Those of us who don't know,
It was a very, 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 very common occurrence. Man, it's really is life is worth anything. Or guy know anytime. Or you will rape anytime. Bó jẹ́ pé ṣé inú ẹ̀ máa dùn, inú ẹ̀ lè tún dùn. That sadness tó ń bá bímọ, wait tó ń bá máa relate sí ọmọ ẹ̀, that's a sad dad relating to a young child. Má ṣe o. Ọmọ. Ẹ dákun ẹ pa kíní yín o. Yeah, sorry. Oh, okay. It's my fault. Let me just scroll. So the next generation will have a propensity towards sadness. Ṣé epigenetics asọ́lẹ̀ nǹkan ó ti lè setting tó yẹ pé gene ẹ̀ gan change. Absolutely. Gene ẹ̀ gan lè change tó pé àwọn ọmọ tó bá bí okay. Àwọn kan ṣe experiment kan. Well, retroactive studies ni not ṣe experiment. Before the trauma occurred, àwọn ọmọ tó ní tọ̀hún bí seemed to be normal. After the trauma, the younger children were not normal. So ìyá ní agbára lórí ọmọ. Bàbá náà dẹ̀ ní tó wọ́n bá wà nílé, bàbá náà ní agbára láti raise ọmọ ẹ̀. A woman who had been traumatized, raped, mistreated, sadness, ọkùnrin, ó make it easier fún láti raise ọmọ tó bá ní similar problem or some kind of problem. Ọmọ yìí náà, òun náà tún bímọ, ó pé third generation. Similar thing can be passed down the generation. By this time, gene yẹn ló wà sí o. What epigenetics of one, you want gene. So we have to be very careful about trauma and all the things happening to us because ó lè ṣẹlẹ̀ kó bà nǹkan jẹ́ fún àwọn ọmọ wa. Now, nípa obìnrin tó wà lórí bridge tẹ́rù ń bà. It could be a natural problem pé ẹ̀rù ń bà lórí bridge. Àwọn kan wà tẹ́rù kì í bà wọ́n lórí bridge o. Àwọn tó máa ń lọ sí skyscraper 25 story 40 story tó ń ṣiṣẹ́ bẹ̀ tó mídẹ́ wà ń sàlẹ̀ ẹ̀rù ń bà wọ́n àwọn yẹn kó wà o. Àwọn èèyàn máa ń rẹ́rìí pé àwọn American Indians wọ́n ní gene tí kì í jẹ́ kẹ́rù ó bà wọ́n. Whether such a thing exists or not, nobody really knows. Àwọn náà máa ń sábà ṣerú iṣẹ́ yẹn. Àwọn dẹ̀ máa ń sanwó fún wọn, most of them make $100 an hour. To help wọn ní no education, kí epo bóyá wọ́n jẹ́ engineer or anything. Pé wọ́n lè lọ sókè bẹ́ẹ̀ tí anybody ò lè lọ. They make a lot of money. Àwọn yẹn wà tó pé wọ́n ní natural predisposition towards doing it. By the same time, àwọn kan wà tí wọ́n ní natural predisposition láti lè má lọ. Kí ni kọ́ọ̀sì àwọn tí wọ́n lè lọ yẹn? We don't know unless you bá study wọn. Ṣé à ń pé one explanation kò apply to everything. So one has to know, interview them and figure out what could have happened tí ẹ̀rù fi ń bà obìnrin yẹn láti cross bridge. Ẹ ṣeun adúpẹ́ tó ẹ̀yin ìbéèrè so ẹ ti dáhùn ìbéèrè lórí historical slavery àti ìdí ẹ̀ tó fi jẹ́ pé a lè rí àwọn ìwà tí ò dùn mọ́ wa nínú lára àwọn adúláwọ̀ ọmọ ilẹ̀ yìí tí wọ́n jẹ́ ìran wa. Ẹ̀dùn ẹ má bínú, ṣé mo sọ̀rọ̀ nípa drinking? Sọ̀rọ̀ nípa drinking àti pé wọ́n ń ṣèmẹ́lẹ́ àti pé àwọn ni wọ́n ó ṣàwà lórí welfare tí wọn ò ní jára sí mi. God bless you, God bless you. Inú mi dùn tẹ́ bẹ̀rẹ̀ question yẹn. Ṣé rí
ẹni bá rò pé bóyá òun wá láti Nàìjíríà pé òun superior sí African American, I have a bridge níjẹ̀bú láti tà fún onítọ̀hún. I will sell you the bridge. It's my father's bridge. Káàṣì nìkan dẹ̀ ní o. Rádẹ̀ sanwó ẹ̀kọ́ tó rí. Ṣé afárá lẹ̀ ń sọ bíríìjì bí afárá? Gbogbo tẹ̀ jẹ́ 25-story building níjẹ̀bú lákéré níjẹ̀bú. Irọ́ ni mò ń sọ yẹn. Kò sí nǹkan tó irọ́ ni. So whoever thinks is superior to the African American has a fool to listen sí. But the African American ti yàtọ̀ sí wa. Ọkùnrin méjì ń lọ ní gbọ̀ngàn. Fúlàní tó ń kó ẹrú ó lé wọn, ó mú kan. Èdè tó mú yẹn ó sáré padà lọ́lé, ó ní wọ́n ti mú ẹ̀gbọ́n òun. Ẹ̀gbọ́n ẹ̀ wọ́n mú lọ sí coast lẹ́kọ̀ọ́, wọ́n á ṣìpẹ̀ lọ sí Brazil àti America. Bẹ́ẹ̀ni, lọ́nà Badagry lọ́rùn. Eléyìí tí wọ́n mú ó bímọ grandchild ẹ̀, great grandchild ẹ̀, ó become professor of mathematics. Are you going to tell me nípa professor of mathematics yẹn ó superior sí ẹni tó mú lọ tí kò tiẹ̀ finish secondary school America? No, trauma ló kọ́ sí èèyàn tí ò finish secondary school yẹn kó má lè finish. The African American are one of the most traumatized entities on this planet. And it's about look down on them, is looking down on us. They are heavily traumatized. You can walk down the street, also hello see in your home. What they monitor one lock pan to also hello see in your. What kind of trauma is there? It's more than that. So African Americans have gone through a whole lot of terrible experience in this country. Kama you I want to host one be by you. Only a dumb, stupid fool, Lumawala in Nigeria, to want superior to African American, because you are not. These are our brothers, our cousins who have been traumatized by Tofiwale. So trauma annually, they can finish high school. Trauma annually, they can most of the things. I'll give you an example. Yes, an example. In 1990, in Greater Fort Prison, I think I said it once, a mini medical director of Greater Fort Prison, 1990. 1989, 1988, a mini chief of psychiatry. About 2 years later, 1990, medical director resigned. I got the position. Chief of medical staff with 14 medical doctors, surgeons, endocrinologists, 2 dentists, primary care doctors. For me. Fortunately for me, Superintendent Omuwa, Mr. Vaughn, ó jẹ́ ọ̀rẹ́ mi. Mo á sọ fún, wọ́n ti bẹ̀rẹ̀ sí kó àwọn ọmọ kéékèèké wá sí prison. You can't be in the prison until you are 18. They want to be 16, 17. And most of these boys are African American, and most of them, except for one, they cannot read or write. Ni wá ní pé psychologist kan tó wà ńbẹ̀ John Campania kó bá mi ṣe psychological testing àti IQ testing fún wọn. Ọmọ tí ò lọ school tí ò ní high school diploma ni o. Gbogbo wọn náà score high. How do you account for that? In natural thinking, this guy is superior. But one law school talk with teacher to discriminate against one school, want to put one nigga, want to shake so they don't see school as a place to go. So fortunately, the superintendent and I, or he did more recommend for, and he was kind enough to do it.
wọ́n start remedial education for our people. Within 3 years, mo fi ṣe medical director ń bẹ̀. Some of them have wọ́n ti ṣe wọ́n ti gba GED, wọ́n ti accept wọn sí university. Wow. Are you going to tell me ní pé àwọn ọmọ ghetto they're like that? No. Nítorí trauma tó ní ni ò jẹ́ kán lè ṣe gbogbo nǹkan táwa á ṣe. Táwa ò bá dẹ̀ nínú direct trauma ti wá yàtọ̀ o. Trauma tiwa ló jẹ́ ká create àwọn legislator àtàwọn ọmọ tó ń bójú o. That's our own trauma. Trauma ti àwọn ni pé kán tẹ̀ máa fẹ́ súnmọ́ authority, kán máa súnmọ́ ilé ìwé. We have to respect them. They are our host in this country. Ara wa dẹ̀ ni wọ́n. So ìyẹn ni tí àwọn tó ń mutí. So tẹ́ bá rí wọn ṣe kú ṣe kó máa mu gbó kó máa mutí. It's all part of the trauma. Ìbéèrè kan tí n ó wá ṣe tí n ó fi wá dákẹ́ lórí ìbéèrè tèmi. Ní ìrírí mi láyé òde òní, mo mọ̀ pé ara nǹkan tá à ń sọ ni pé generational trauma, nǹkan tán bá gbà lọ́dọ̀ àwọn òbí wọn. Kí ni ká ti sọ nípa àwọn ọmọ tí àwa bí nílẹ̀ yìí tó jẹ́ wípé ìrònú tí wọ́n yàtọ̀ gédégédé lórí nǹkan báwọn? Fún àpẹẹrẹ, ọmọ tèmi tẹ́ bá ń sọ nǹkan kan nípa àwọn òyìnbó kò ní fẹ́ gbọ́, á ní kò jẹ́ kẹ́ ẹ máa ronú nípa wọn bẹ́ẹ̀ yẹn. Ení tẹ́ bá ń sọ nǹkan kan wípé ìgbàdógóje èrò wájà nǹkan wọn á máa sọ wípé ilẹ̀ wa níbi tá a ti wá pé ó dáa ju ilẹ̀ yìí lọ. Kí ni ṣe tí gbogbo nǹkan tí ó wà lọ́pọlọ tiwa pé ìlú òyìnbó kò sí bí ò ṣe rí, kinní kan báyìí kò sí, kí ni ṣe tí wọ́n yàtọ̀ nínú irú ìrònú báwọn? Torí tí àwọn ọmọ táwa bí wọ́n ṣe ń ronú nípa ọ̀rọ̀ àwọn òyìnbó àlùmọ̀ǹṣarara yìí ó yàtọ̀ gédégédé. Àwọn èébọlá fún wọn, àwọn ègbé wọn gẹ̀gẹ̀gẹ̀ báwa ṣe máa ń ṣe, kò sí bí wọ́n ṣe tó jọ wọ́n lójú. Kí ló fà á? Very simple. Very, very simple. Ṣé rí àwọn ọmọ tá a bí ẹni tó bá wo Roots tó ń ṣe 1976 ìgbàkúdà ní pé look at the only thing greater than thou. Ọmọ ẹ̀ ló ń sọ yẹn. Those children are far greater than we are. Gbogbo ilé táwọn wà lórí bíbá yìí sí táwọn ṣì máa ní pé rubbish ni gbogbo nǹkan táwọn people yìí sọ. Wọ́n ṣe tètè lọ́kàn lọ ṣe tí bí kò ṣe tó. Because they do not understand the concept of the trauma. Ọmọ tẹ́ ẹ̀ sọ you understand it. She understands it. Ó dẹ̀ mọ̀ ní pé far better. Ó understand it dáadáa gan. Ó dẹ̀ rí ní pé bí èmi ti máa ń sọ pé ọmọlúwàbí ethos is the highest in the universe, in the world today. Pé mi rí anybody tó practice ẹ̀ dáadáa mi sọ àwọn olè o. But ẹni tó practice ọmọlúwàbí gan is a higher level is a higher level of individual than those who don't. Òun náà ti rí. Unfortunately, fún ó ti come across àwọn ọmọlúwàbí within the Nigerian community. Ó dẹ̀ ti compare sí àwọn ọ̀rẹ́ tó jẹ́ àwọn ọ̀rẹ́ because white school lọ́mọdé yìí lọ. Ó ti compare sí àwọn white friends ẹ̀ torí pé fake ni wọ́n. That's the only reason she wants to go back. Ọmọ wo ni ò ní ọbẹ̀ ìyẹ́ ò ní dùn. Ó ní kó ọbẹ̀ ìyẹ́ òun dùn. Ibi tí ọmọ òun ti wà wọ́n ní better people. Ẹ̀yin ìyá dẹ̀ ní ẹ̀ ń wá sí bíbá ẹ̀ ń wá ọbẹ̀ tó dùn láàrin àwọn Americans. Òun dẹ̀ ti rí ọbẹ̀ tó dùn láàrin àwọn èèyàn wa. Ọpẹ́ ni fọ́lọ́run. Those are the things we all should be proud of, we thank God for. Ẹ ṣeun mo dúpẹ́. Tó ọjọ́ ń lọ ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti wí ń bá bẹ̀rẹ̀ látòrí bàbá Professor Adéníran Adébóyè. Ẹ lè béèrè béèrè, ẹ lè sọ ọ̀rọ̀ tó bá wù yín, ẹ̀yin lẹ́ni àsìkò yìí o, kẹ́pẹ́ bàbá. Ẹ ṣeun.
ọgbọ́n wo ni mo fẹ́ dá sí nísìnyí. Number 1, inú mi dùn, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ dókítà ọlọ́pọlọ tí wọ́n ṣe àlàyé PTSD fún wa dáadáa. So dípò kí n sọ oríṣiríṣi nǹkan máa kàn sọ pé ìbéèrè tí tẹ́ béèrè lórí báwọn ọmọ wa ṣe ń hùwà ní àwọn ọmọ wa tí a bí síbí àtàwọn ọmọ wa tí a bí sílé, kí ni ìyàtọ̀ ṣe wà láàrin wọn. Well, òwe kan wà ó ní the grass is always greener on the other side. So bàbá wo irú damage tí wọ́n ti ṣe sí wa. Bàbá àríyìn ẹ dákun ẹ bẹ̀rẹ̀ fídíò yín. Tá a bá ronú jàǹbá tí wọ́n ti ṣe sí àwọn èèyàn wa nílé tí a fi gbádùn tóyìnbó sì ń wá tí ń jẹ gàba lórí wa tó ń rí jẹ tó ń rí mu tí ń gun mọ́tò tí ń ṣe gbogbo ẹ̀. Ta wá ní ò ní fẹ́ kó náà kọ́wọ́ ó tó nǹkan báwọn wọ̀nyẹn tó bá jẹ́ pé kóun lọ ìlú òyìnbó ni ó fi tó ni yóò lọ la ṣe ń ṣe japa. Now èmi kàn fẹ́ fi ìtàn kékeré kan péré, I hope I can cut it pépèpé, ṣe àpèjúwe. 1969 ni wọ́n gbé mi wá bí as a teacher ambassador. Inú àwa tí wọ́n dẹ̀ kó wá about 60 of us. Wọ́n bí méjì ló ń teach high school nínú wa. One from Germany, the other from Nigeria. That is me. High school tí wọ́n gbé mi sí was it was a Baltimore City public school in a Jewish neighborhood. So all the students in there it was built in there for Jewish community. But wọ́n use ọ̀pọ̀ tó láti fi fill up the place. So they were busing black children from the inner city to the same school. So 50% Jewish, 50% black only school yẹn. Now, mo ti sọ yìí rí o, but màá tuntun sọ. All the Jews were taking courses that were college-oriented. In other words, they were 50-year-old were taking 10th grade geometry. 60-year-old were taking pre-calculus. 70-year-old were ready for calculus. Ṣé ń gbọ́ mi? Dáadáa. 10th, 11th, and 12th grade. Meanwhile, àwọn dúdú tí wọ́n bọ́ sí àti ẹ̀ ti ṣe nǹkan tó bá ti 10th grade geometry tí wọ́n mọ̀ pé wọ́n ní wàhálà. Torí kò sẹ́ni tó kọ́ wọn ní primary school and junior high débi tí ọ̀rọ̀ àwọn geometry yẹn fi yé wọn. Wọn ò rí irú ẹ̀ rí. Poor teaching, poor quality teaching run down secondary school in the inner city of Baltimore. Bí n bá ń sọ ní ìsìn omi máa ń jáde lójú ìyàwó mi ni ọmọ Baltimore ni. Gbogbo now ngbà tí ẹ bá race àwọn ọmọ tí wọ́n ti ń di 14, 15 tí wọn ò mọ ìdí abájọ ju pé kí wọ́n fún wọn ní social promotion kí wọ́n fèdè wọn gbà tó bá dé high school. So àwọn teacher dúdú tó ń kọ́ mathematics ní school tí mò ń sọ yìí, they were only teaching what they call remedial mathematics. Kò sí èyí tó qualify láti kọ́ 10th grade geometry nínú wọn. Dúdú tó ń kọ́ 10th grade geometry nígbà yẹn Nàìjíríà ló ti wá, that is me. Báwo la ọmọ dúdú ṣe máa wá rò pé òun wuyì débi pé òun lè kọ́ nǹkan kankan? Dúdú ẹgbẹ́ rẹ̀ tí wọ́n bí ilẹ̀ yìí kò lè kọ́ science, kò lè kọ́ social studies, history, ọ̀tọ̀, kò lè kọ́ science, kò lè kọ́ chemistry, kò lè kọ́ biology, kò lè kọ́ physics, kò lè kọ́ mathematics. Ẹ wá ní kọ́ mọ́ feed inferior. Ṣé ń gbọ́ mi? Dáadáa. Group trauma tí bàbá Ọlọ́pọlọ ọlọ́pọlọ ń sọ.
it's so evident pé ẹni tí wọn ò fi kan lọ́rọ̀ wọn rí tó jẹ́ pé tí ó bá dé skul kò lè jẹun àárọ̀ tí bàbá ẹ̀ ò níṣẹ́ tí ìyá ẹ̀ ò níṣẹ́ tí skul ò dáa tẹ wá ní kó mọ̀ ṣe dáadáa ní skul wọ́n mú títí ní parọ́ọ̀tì wọn rárá. Tí mo bá jáde nílé mi ní North Arlington Avenue ní Baltimore kí n tó dé bus stop àwọn ọmọ kéékèèké tó yẹ kí wọ́n wà ní skul tí wọ́n ti wá máa tọrọ owó tí wọ́n fi jẹun àárọ̀ wà níbẹ̀. So ìyẹn ó yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé. Lọ́dọ̀ wa nílé òyìnbó ló ṣe sílábọ̀sì for British Empire. Àwọn èèyàn wa tí wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ ẹrú tí wọ́n kó wọn padà wá tí wọ́n ti kọ́gbọ́n níbi iṣẹ́ ẹrú tí wọ́n ti mọ̀ pé àwọn gbọ́dọ̀ improve àwọn ló dá skul lé àwọn Àjàyí Crowther àwọn orúkọ ẹ̀ tí ń jẹ́ Macaulay Babington gbàwó Egerton gbogbo wọn àwọn ló lọ dá skul lẹ̀ nílé. Wọ́n mọ nǹkan tó yẹ kí wọ́n máa kọ́ ní primary 1 primary 2 primary 3 wọn ò dẹ̀ ní fún ọ ní promotion tó o bá dé pass the stage kan. Níbi social promotion automatic ni ta ló wá nǹkan kan ní and then ọ̀tọ̀ ní syllabus Maryland ọ̀tọ̀ ní syllabus Baltimore ọ̀tọ̀ ní syllabus so there is no uniformity. So ìgbà tí ìyẹn fi yàtọ̀ pé outcome will be different and it is. So ẹ má jẹ́ ká gbàgbé yẹn. Indeed èmi wọn ni wọ́n dájọ́ restructure mathematics for United States táwọn states bẹ̀rẹ̀ sí decide wọ́n bá máa gbà bí wọn ò ní gbà. The same way they are deciding whether they are going to allow abortion or not allow abortion. Lọ́dọ̀ wa lọ́hùn kò sí yàtọ̀. Ọba wà nìbàdàn àbọ̀ wà nílé Ifẹ̀ àbọ̀ wà ní Kútúwéjì the same syllabus tí wọ́n fún ẹ tó fi máa ṣe school certificate ìdánwò tó bá ṣe tí ì ṣe pé teacher ló máa grade ẹ̀ tó jẹ́ pé London ni wọ́n ti lọ grade ẹ̀ ìyẹn ló fún wa ní àǹfààní tí ò dọ́dọ̀ wọn l'Amẹ́ríkà bí yìí bọ̀ tó ṣe wá láǹfààní dé pé ọmọ tó bá fojú gbá irú nǹkan báwọn yẹn tó bá wá sílẹ̀ yìí o a máa hùwà bí ọba. Now ọmọ wa tá a bí síbí tí ó sọ pé ilé wa lọ́hùn dáa ju ibí yìí lọ ó ní nǹkan tó rí tí ló fẹ́ fi wé ibi ilé tí wọ́n bí sí gbóhùn tí ẹ bá wọn sọ ìyá àti bàbá ẹ̀ Yorùbá ni wọ́n ń sọ wọ́n lédè mí yàtọ̀ sí Gẹ̀ẹ́sì. Ìyẹn ni. Number 2 ìhùwàsí wọn ká pọ́n ọmọ gẹ̀gẹ̀gẹ̀ gbígbà pé ayé wa depend lórí ẹ̀ because ayé wa depend lórí ẹ̀. Ká sọ ọmọdé yín mo ní ká sọ ọmọdé yín. Ká sọ ọmọdé ayé kò ìyẹn ti kúrò bí díẹ̀díẹ̀ fáwọn dúdú torí pé ẹni tí òrìjà jẹ yàtọ̀ sí pákó kò ráàyè ọmọ kò ráàyè ká jókòó tì í á rìnrìn àrè lọ ládùúgbò ká wá bí tí ó ti rí nǹkan jẹ ó tiẹ̀ lè ṣaṣẹ́wó. Ẹ má jẹ́ ká mi sọ pé gbogbo wọn ló ń ṣe o but àpẹẹrẹ nǹkan tí ò bọ́ sí táwa ò kì í rí ṣe nílé tí wọ́n ń ṣe ń bí tó ń ju ọmọ sílẹ̀ tó ọmọ ń rìnrìn àrè ibi tó ti rìnrìn àrè ni ó ti mọ jalè ibi tí rẹ̀ ò ti dùn ní skul ni ó ti mọ jà ní ọmọ gún ọmọ ọlọ́mọ lọ́bẹ̀. It's not that we are superior, it's that our circumstances are different and the outcomes are different and we should know that. So mi ò mọ̀ mí tí wọ́n sọ bọ̀ tí mo kàn fẹ́ kí ká mọ̀ pé post-traumatic syndrome tí wọ́n ń sọ yẹn ó ti gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ó bẹ̀rẹ̀ lórí òwò ẹrú ìyà tó ti jẹ wá tá a bá rí ìgbà kan tá a bá rí òyìnbó àmọ̀pọ̀ta wa ni ẹ wo òyìnbó kìíní kan ṣe lẹ́yìn papọ̀ bọ̀ Fúlàní tó bọ̀ lẹ́yìn rẹ̀ tí ó kí àmọ́lẹ̀ tí ó tà wá fún òyìnbó yẹn ó pẹ́ ká tó mọ̀ pé pé iṣẹ́ tó ń ṣe nìyẹn ìgbà tá a fi máa mọ̀ ọlọ́mọdé I had an atlas that showed that Africa's population was much more than Europe's population, much more, and was growing at a particular rate. Atlas yẹn wà níbí o. By 1850, population Africa ti dòrò dé stage kan. Between 1850
ó ti jóró tó jẹ́ pé àti Europe àti Australia ni wọ́n fẹ́ wà more populous jù wá lọ. But now within the next 100 years a ti recover population wa ti ju ti Europe lọ. Kí ni pattern yẹn fi hàn? Pé ìgbà tí wọ́n ń kó wa lẹ́rú wíwá gẹ́gẹ́ bí tíṣà mi ní 1954 ṣe sọ, we were depopulated. Ṣé ẹni tẹ́ ẹ depopulate àwọn tó kù bẹ́ẹ̀ tẹ́ ẹ ti pa tẹ́ ẹ ti kó lọ sí ẹrú, ṣé àwọn ló máa wá ní òní ní post traumatic. Ìgbà tẹ́ ẹ dẹ̀ fi wọ́n lọ́rùn lẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ráàyè ṣe ìwọ̀nba nǹkan tó bá lè ṣe. The recovery is not going to be immediate. The inferiority complex built in. The fact that wọ́n introduce money economy tó jẹ́ pé nǹkan tẹ́ ń ṣe owó tẹ́ ń pa. Téèyàn bá fẹ́ gbéyàwó ní láyé àtijọ́, ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ni wọ́n sọ pé kó mú wá. Ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n níbo ni ó ti rí £6.5 ni wọ́n sọ ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n dà. Kó tó wá rí £6.5 tó fi sanwó orí ìyàwó rẹ̀, ó ti permute nature of life in Yoruba country, and I'm sure this is all of Africa. In Yoruba country, what should I chase? Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí chase owó tó fi di wípé owó wá ṣe bàbàrà ju ìwà lọ. Wẹ́ láyé ẹjọ́ wọn a máa sọ pé wà lẹ́wà ní ìsìn ọmọ owó lẹ́wà. So ẹ jẹ́ ká ronú gbogbo yẹn ká so pọ̀ mọ́ra wọn ká rí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa kò yà wá lẹ́nu, àyípadà rẹ̀ là ń wá. Ẹ ṣé. Ẹ ṣeun o bàbá, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àmọ́ pé amòye bàbá Thomas Oyètúndé Bánkọ́lé, bàbá ẹ ti wà lójú ọpọ́n. Látògbómọ̀ṣọ́. Látògbómọ̀ṣọ́, Ògbóṣọ̀ṣọ́. ẹ ṣe ẹ sọ jálẹ̀ qualify ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Oyèkúnlẹ̀ fún ẹ̀kọ́ ńlá tán fi kọ́ wa lọ́jọ́ òní. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti sọ tó jẹ́ pé ó jẹ́ tòótọ́ fún wa. Ẹ ṣeun gan. Mo rí i pé ẹ lo wákàtí kan àbọ̀. Tí ẹ bá sanwó ní yunifásitì gan tó bá lọ fún class kò lè lò jù yẹn lọ. Kò tiẹ̀ ní tó yẹn tí professor máa sọ pé kí lẹ ní béèrè. Ó lè sinmi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn lọ́fẹ̀ẹ́ bàbá fún wa. Pẹ̀lú gbogbo tẹ́ fún wa lọ́fẹ̀ẹ́ yìí, inú mi dùn gidigidi. Bàbá Adépè, mo dúpẹ́ lọ́wọ́ yín náà fún jára tẹ já sí. Ẹ ṣeun gan. Mo fẹ́ pe àkíyèsí tó máa ń bà mí nínú jẹ́ ni wípé àwọn dúdú tán kó ó lé ní 4 million. I mean, sorry, how many million ni? 40 million. But tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ wọn dúdú yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kú sómi ò níye o. Yes. Àwọn tó rí bẹ́ẹ̀ lọ́nà tán dà sómi, àtàwọn tó bí pa tí àìsàn ṣe tán dà sómi, àtàwọn tí nígbà wọn bá débẹ̀ ṣe pé nígbà wọn bá kó wọn dénú ọkọ̀ wọn tó wá máa ṣe quality kinní kan, wọ́n máa wò wọ́n pé eléyìí ò ní tà kó má wọlé máa jẹ oúnjẹ wa lásán. Àwọn ayẹlẹ ní 4 million. Àwọn Júù mélòó náà pa? Káàkiri ni wọ́n pa lóòótọ́ torí irọ́ wà ń bẹ̀, exaggeration wà ń bẹ̀ nínú ọ̀rọ̀ Júù. Èmi ò sọ pé wọ́n pa Júù o, mi ì sọ pé wọ́n pa wọ́n, mi ì sọ pé wọ́n pé Hitler ò ṣe gbogbo tó ṣe, no, ó ṣe, but number yẹn wà inflated. Ẹ wá wò lónìí ní North America àti gbogbo Western world, ẹ wò bọ́n ṣe ń profit lórí gbogbo kinní yẹn, wọn ò fẹ́ kó lọlẹ̀, wọn ò fẹ́ kéré yẹn gbàgbé. Kíní dé tí ti wá di ohun ìgbàgbé? Torí bí n pé ti wá di ohun ìgbàgbé kò jẹ́ káwọn òyìnbó gan tẹ́bá ẹ̀kọ́ ẹ̀wọ̀n tó ń lọ láàrin àwọn Republicans lẹ́nu. Wọ́n ti ẹ̀fẹ́ ká sọ̀rọ̀ pé wọ́n kó dúdú wá sọ pé wọ́n lè sọ pé àwọn wíwá tán wá síbi ìṣẹ́ wọn jèrè ni. Pé wọ́n fi they profit from coming here. Pé otherwise they would be worse off in Africa.
ohun tí àwọn Republicans ń sọ nìyẹn. Ta ló tó sọ yẹn lọ́rọ̀ jù tí ò ní dẹdun arílẹ̀? Kí ni nǹkan tó fà á tó fi jẹ́ pé gbogbo tó dé bá wa a ò rọ́rọ̀ sọ ń pa ẹ̀, ìwé òkúnná lórí ẹ̀. So gbogbo wọ̀nyẹn máa ń bà mí nínú jẹ́ torí àwa dúdú a ò rí bá ti ṣe pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí. Tẹ bá dẹ̀ wo nọ́mbà like I said, ìyà tán fi jẹ wájú ìtàn fi jẹ àwọn wọ̀nyẹn lọ. Kí ló dé táwọn yẹn rọ́wọ́ mú níbi nǹkan wọn, níbi ìyà tán fi jẹ Torí wọn? pé òyìnbó ni wọ́n ní. Ok, àkọ́kọ́ nìyẹn. Then mo tún wọ́n fẹ́ sọ ni pé à ń sọ̀rọ̀ lórí trouble gẹ́gẹ́ bí bàbá ọlọ́pọlọ ṣe sọ. Ohun tí mo rí lórí àwọn èèyàn wa ní ilẹ̀ wa, ìlú tá a ti wá ni wípé dó àwọn funfun tó wá tó inflict trauma yẹn ti lọ. Bẹ̀tà ní àwọn neo-colonialist táwọn tó ń rí inflict ẹ̀. Ìmí ìtẹ̀dún bẹ́ẹ̀ ju ti àkọ́kọ́ yẹn lọ. Tán rí inflict trauma yẹn. Nígbà òyìnbó wà níbí. Àwọn China wà ń bẹ̀ o. Yà bẹ́ẹ̀ ni. Ìgbà tó òyìnbó wà níbí. Tẹ bá mọ̀ nígbà yẹn dó population wọn ò pọ̀ ní Nàìjíríà. Bẹ́ẹ̀ wá rí ọ̀nà wà. A ní ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n gbà káwọn Awólọ́wọ̀ ṣe. A ní ìwòsàn ọ̀fẹ́ tá a ń lọ ìgbà yẹn tá a bá lọ sí hospital. A rí doctor, àkúrò lọ́dọ̀ doctor, a lọ rí pharmacist. Wọ́n á mú envelope kékeré kan, wọ́n á da oògùn sí, wọ́n á kọ sí 101 or 111 oríṣiríṣi ẹni bá rántí ńgbà yẹn. A dẹ̀ ní sanwó, a dẹ̀ lọ sílé, ara dẹ̀ yá. Bẹ̀rẹ̀ àwọn tá a wá fi ṣe olórí wá ń sìn, àwọn ò fẹ́ kí yẹn tiẹ̀ ṣẹlẹ̀ mọ́. Wọ́n ti èyí tó ọtíbìtì tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n make sure pé ó parun. Ilé ìwé tó wà ń bẹ̀, wọ́n make sure pé kò ṣeé kọ̀wé lábẹ́ ọ̀pọ̀lọpọ̀ iléèwé ò ní òrùlé mọ́. Ṣé pé trauma là ń dá fún àwọn ọmọ kéékèèké wọ̀nyẹn? Ọmọ tó ń lọ sínú class tó pé tó bá wòkè òrùn ló ń rí. Tójò bá ń rọ̀ wọ́n láti sá kúrò. Gbogbo floor wọn bútú ni, kì í ṣe concrete. Ṣé rí pé trauma ńlá gan láyìn play lórí àwọn ọmọ wọ̀nyẹn? Àwọn olórí wa dẹ̀ ń rí kí ni wọ́n ṣe nípa rẹ̀. Kí ni wọ́n ṣe nípa rẹ̀? Ṣé pé àwọn gan ìyàtọ̀ fi ń jẹ wá ojú ti àwọn èyí tí àwọn òyìnbó fi jẹ wá lọ. Then ohun tí mo tún wá fẹ́ sọ nípa àwọn ẹ sọ pé àwọn kan fẹ́ láti máa àwọn ọmọ wa tá a bí síbi àwọn mìíràn àtàwọn dúdú wọ́n fẹ́ láti padà sílé. Bẹ́ẹ̀ ni ṣé rí yàtọ̀ sí tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí ní Nàìjíríà, ìròyìn táwọn èèyàn mọ̀ nípa Áfíríkà tẹ́lẹ̀ ó ń jẹ́ kó máa wú wọn lórí láwọn tó jẹ́ dúdú ń bì láti fẹ́ padà lọ. Tí ìbá tó ẹ pé Nàìjíríà ń lọ ní ìtò ń lọ bó ṣe ń lọ tẹ́lẹ̀ ní ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ dúdú ti fẹ́ máa migrate lọ síbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ báyìí ọ̀pọ̀lọpọ̀ ló migrate lọ sí Ghana torí ohun tójú wọn rí bí wọn lè kò tẹ́ wọn lọ́rùn. Tó bá jẹ́ pé wọ́n ní owó lọ́wọ́ ọ̀tọ̀ ẹ pé Áfíríkà ní owó lọ́wọ́ torí tó yẹ kí African nations ṣe tẹ bá rántí ohun tí àwọn Júù ṣe. Àwọn dìndín gbé mọ́tò kalẹ̀ lọ kó àwọn èèyàn wọn wá ní láti Ethiopia, láti Europe, láti everywhere pé ẹ máa bọ̀. In fact wọ́n dedicate nígbà yẹn fún àwọn tó wà ní Ethiopia, àwọn tó jẹ́ bíi Jews. Wọ́n kó wọn wá, wọ́n dẹ̀ fún wọn ní ilé tó following that event government to change hands kò jẹ́ kí àwọn yẹn gbádùn ayíkẹ́ bá ṣe promise wọn mọ́. But ohun tán ṣe nìwọ̀nyẹn, wọ́n dẹ̀ kó millions wá. Tó yẹ pé Africa jẹ́lù tó ní láárí ni, ṣe ló yẹ kí àwọn African countries kan kó àwọn dúdú yẹn lọ sọ́dọ̀. Torí àwọn yẹn fẹ́ àwọn tó ń crave fún roots wọn níye níbí pé wọ́n fẹ́ láti padà sílé. Àǹtí bá tún wo ẹ̀kọ́ gẹ́gẹ́ bí bàbá Adébóyè ṣe sọ. Ìwé ìtàn kó wọn bí yàtọ̀ sí ìwé ìtàn kó àwọn ọmọ wa. Curriculum wọn bí ó pín sí méjì. Ìkan fún funfun, ìkan fún ẹni tí ò funfun ní curriculum wọn bí. Àfẹ́ tó bá máa parọ́ fúnra wọn ló kù. Kí ló fà á pé máa dé school ní bóyá Baltimore, bóyá ní Connecticut. Ẹ dé school òyìnbó ẹ bá computers rẹ́rẹ́rẹ́. Ẹ lọ sí school dúdú tẹ bá rí rẹ̀. Ẹ dé school òyìnbó ẹ rí library tó wà well maintained. Ẹ lọ sí school dúdú tẹ bá rí rẹ̀. You know, so tá bá sọ̀rọ̀ nípa pé ọmọ dúdú ò parí ẹ̀kọ́ kò parí ẹ̀kọ́, wọn ò fẹ́ kó parí ẹ̀kọ́.
the way tán ṣe structure kìíní yẹn àwọn funfun tó wà ń díẹ̀ wọn fẹ́ kó mọ dúdú kó parí ẹ̀kọ́ ẹ̀ yẹn ló fa wàhálà drop out láàrin àwọn dúdú tó yẹ pé orí bẹ́ẹ̀ yẹn but àwa tá a wá láti ilé tẹ́ bá wo curriculum wa the same thing now ni the way tán ṣe ń lu òyìnbó ní London unfortunately for us àwọn tó gbé wá the way that same way náà ṣe ń kọ́ wa ń bí yẹn ló pàṣẹ pé tọ́mọ bá máa jáde high school á lè ṣe GCE á lè ṣe gbogbo ẹ̀ a lè ṣe Cambridge exam ṣe rántí so kò sí yàtọ̀ láàrin the way tán ṣe structure ẹ̀kọ́ tiwa bẹ́ẹ̀ níbí yìí o ẹ má ìka parọ́ fúnra wa wọn ṣe bákan náà kò rí bákan náà fún wọn. The last thing mo fẹ́ sọ nípa ti ẹni tó ń tẹ́ madam sọ pé tí wọ́n fẹ́ cross bridge ó ní anxiety. Bàbá ọlọ́pọlọ ẹjọ́ èmi ò ka ìwé mi ò ṣe health personnel from a layman's perspective lè ní sọ̀rọ̀. Layman o engineer ni yín o. So ohun tèmi rò ni pé kì í ṣe wípé ẹ̀rù ń bà láti fo bíríìjì yẹn but ohun tí Wilson Woodrow yẹn ṣe èmi rò pé ohun tó ipa tó kó nípa òwò ẹrú bóyá yẹn ni. Nípa mo ń tọ́ láti Google ipa tí Wilson Woodrow tó kó nípa òwò ẹrú mi ò tí ì rí but ó likely kó jẹ́ pé nǹkan kan wà tí yẹn ṣe nípa òwò ẹrú tí wọ́n á fi orúkọ ẹ̀. ó máa ń sọ ni wípé òun máa ń rántí ọ̀pọ̀lọpọ̀ aláwọ̀ dúdú tó ṣiṣẹ́ lórí ẹ̀ tí wọ́n bọ́ sórí tán kú níbẹ̀ lásìkò ogun. Okay, so mi pé wọ́n pa àwọn aláwọ̀ dúdú ń bẹ̀ ọ̀gbọ̀n. A ń láti wádìí dáadáa èmi ò torí emotional attachment tó ní sí mi ò béèrè dáadáa. Ṣẹ́rí ìyẹn náà bá wádìí á mọ̀. Tẹ́ bá rìn káàkiri irú Baltimore yẹn ọ̀ Connecticut káàkiri tẹ́ bá wo àwọn downtown wọn ẹ rí àwọn government buildings ṣẹlẹ̀ àwọn government buildings wọn tá ń kọ́ láyé àtijọ́ yàtọ̀ tí wọ́n ṣe ń kọ́ lénìí tẹ́ bá rántí tàbí ní tẹ́ bá wò dáadáa ẹ rí i pé wọ́n á ṣe wọ́n tó yẹ pé níta wọn à ń péǹtì wọn sódà bíi concrete ló máa rí lọ. Ṣebí gbogbo àwọn dúdú náà fi kọ́ wọn náà oògùn ojú dúdú òná lò ta ló máa débẹ̀ sí ní òní bàjẹ́ ẹ̀ẹ́dẹ̀ ní àǹfààní tó funfun láti wọnú ilé yẹn. Bíríìjì náà ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ bíríìjì wọ́n ń lù yìí àwọn oògùn dúdú náà fi kọ́ wọn pẹ̀lú tó fi dé Europe gbogbo ẹ̀ London UK oògùn dúdú náà fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó àṣẹbáyé àbíkínàpé tí a rí lénìí ní àwọn orílẹ̀-èdè àwọn òyìnbó. So ẹni tó bá ka history kìíní yẹn tó á jẹ́ kò tí ì tán lára ẹ̀ àkòdẹ̀ lè tán kò lè débẹ̀ kí inú ẹ̀ dùn especially tó bá lọ ṣe nǹkan bẹ̀ tó pé kò ṣeé ṣe tí funfun dẹ̀ ṣe tó rí ṣe. O wá lóun lọ sí bank o rí lóun wọ́n ní kò sí lóun fún ẹ Barclays Bank tó yẹ pé òwò ẹrú náà fi bẹ̀rẹ̀ kí ni ò ní bà nínú jẹ́. So èmi rò pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìwọ̀nyẹn so generational trauma yẹn gẹ́gẹ́ ṣe sọ lóòótọ́ bó ṣe rí gan nìyẹn èmi dẹ̀ máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi tó máa ń sọ pé dúdú ò ṣe well look you never went through what they are going through ìwọ ò lè blame wọn torí kò yé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wá láti ọ̀dọ̀ wa pé nǹkan kan báyìí ẹlòmíì ò tiẹ̀ mọ history yẹn dáadáa níbi fún wa understand pé nǹkan kan ló ń ṣe wọ́n so ẹ ṣé olóòtú ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun o mo dúpẹ́ o ọgbọ́n yín ò ní dópè ẹ ṣeun mo dúpẹ́ mo gbádùn yín bí èbó tí gbádùn tí inú òtútù ẹ ṣeun gan ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn wa kí wọ́n ó béèrè ìbéèrè ẹ dákun tó bá jẹ́ pé àlàyé lẹ fẹ́ ṣe ẹ má jẹ́ kó kọjá ìṣẹ́jú kan ó pọ̀ jù torí wípé a ní ẹni tó dá wa lẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sì fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ wọn lórí nǹkan tí wọ́n ti sọ tí a bá fi àlàyé tí yín kún tó jẹ́ pé ní adógúnmúkú pẹ̀lú ẹ̀ ó dá mi lójú pé a ní láǹfààní láti gbọ́ ìdáhùn sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń mì wá lọ́kàn tá a fẹ́ béèrè
má pé bá ṣe gùn bí wọ́n ti ó. ẹjọ́ máa kẹ́ tó lọ ẹnìkan mo rò pé ẹjọ́ orúkọ wọn alàgbà Wọlé Oyèlọlá wọn dáhùn ìbéèrè kan ṣé mo lè kà á fún wa lórí chat ẹjọ́. Ẹ dákun ẹ kà á. Ẹ ṣe alàgbà Oyèlọlá ohun tẹ́ ẹ kọ ni pé Wilson Woodrow's record on race relations was not very good. African Americans welcomed his election in 1912, but they were worried too. During his first time in office, the House passed a law making racial intermarriage a felony in DC. Ṣèdírí nǹkan bẹ́ẹ̀ yẹn. Wow. So ó ṣeé ṣe pé ìran ẹni tá à ń sọ yìí bóyá ó lọ ẹ̀wọ̀n rí torí pé àbí wọ́n pa wọ́n lynch ẹ̀ torí pé ó lọ fẹ́ òyìnbó àbí nǹkan kan. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn náà. Ẹ ṣeun o alàgbà Oyèlọlá. Anyway tó bá ti gbórúkọ yẹn á máa tọ̀ sára. Ẹ ṣeun mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ tó ẹ ṣeun. Bá ṣe gùn mo dúpẹ́ o bá ṣe gùn ẹ láǹfààní láti béèrè ìbéèrè àbí àlàyé ní ṣókí torí ọ̀rọ̀ democracy tí a ní a fẹ́ sọ èmi ò rò pé yóò wáyé mọ́ lónìí torí a fẹ́ béèrè dáadáa ká sì lè ṣàlàyé lórí ọ̀rọ̀ trauma bí ẹ bá mọ bínú mi ṣe dùn tó bó bá ṣe pé ẹ fẹ́ sọ̀rọ̀ nípa bí ó ṣe ní ìbáṣe pẹ̀lú òmìnira ilẹ̀ wa ìyẹn náà àyè wà o kẹpẹ́ sà. Thank you very much ẹ ṣé gan. Mi ò ní pẹ́. The question I ask myself, when we are talking about trauma is this. This question is about the situation that we Black people find ourselves in the world today. That's essentially what the question is. And we were talking about the sources of trauma. I know we've been talking about historical and colonial and so on and so forth. But there are really two traumas that we Black people have suffered. Really two very significant trauma. Rojú yín o. Ó náà ni mò ń gbìyànjú láti gbójú wọn síta o. Mo ń rojú ara mi o. Okay. I can see myself on video. Àrójú wọn o. Ẹ jẹ́ n tún dọ́gbọ́n sí UK. Ṣé rí irùngbọ̀n funfun? Èmi nìyẹn. Mo ti rí lẹ́ẹ̀kan n ò sì tún rí irùngbọ̀n funfun mọ́ ó ti di dúdú. Àwa rí yín ó dàbí pé wọ́n ń lo àlùpàdà fẹ́yìn tó kù. Èmi ti gbogbo aláàrí nìsín. Ẹ kásẹ̀ lẹ́ bàbá gbogbo wa láti rí yín báyìí o. Okay, ẹ ṣé gan ni. So there are two sources of our trauma. And this is very important for us to realize. The first one is that the other races hate Black people. Ẹ má jẹ́ ká tanra wa jẹ, whether it's Indian, Chinese, or white, we Black people are hated. It doesn't matter what the reason is. The fact of the matter is that part of the trauma that we suffer is that because we are hated, and the attitude of other people to us is one of hatred. I know we talk about, they undermine our culture, they brought their religion, but that's the basis of it. That these people hate us. So that's the first thing. The second thing that we also overlook is that within our ethnic groups, we also hate each other. Of course. I posted something on Twitter. It's just that I don't know how to put it across to other social media because I write a lot on Twitter. And the title of what I wrote was Nigeria at 64, in which I tried to explain that the Fulani and the Igbo hate us Yoruba, fundamentally hate us. And that has made it impossible for us to get on in Nigeria, or for Nigeria to get on in any case. And that goes almost with every country in Africa. So that's our first problem, is that we need to know that the source of our trauma is
hatred for us as a people. And that constant hatred is the one that really, if you like, keeps on the embers of PTSD that our eminent psychiatrist was describing earlier. So that's the first thing. The second thing is the level of responses that we have to this hatred that I'm talking about. The first level of response is the masses, the general people. I think Alagba talked earlier about people who are bleaching their skin, Michael Jackson who was changing his appearance. That response is, our eminent psychiatrist knows more about this than I do, is the Stockholm syndrome, where you become aligned to your oppressor, to your kidnapper, to your oppressor, to somebody who hates you. You then, more or less, you are grateful that they have been enslaved. And that is what's happening with, our young women now, who almost to every single one of them wears a wig. So it isn't just simply bora or bleach their bodies or reshape their noses or even put balloon in their bottoms to make their bottoms bigger. Ogunde. That's one level of response. And that to me is actually understandable. In fact, I don't have any problem with that at all. It is the second level of response that I have problem with. And that's the response of the elites, Africa's elites. And here, I'm going to use, àwọn Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn, wọ́n mọ̀ bọ́n ṣe ń búyàn. Bàbá, ẹ sọ bẹ́ẹ̀ o. Ibo la tún já sí. Ẹ sọ bẹ́ẹ̀ àti ẹ̀ nígbà. Nígbà o. Ibo la tún já sí yìí. Èmi, I have the authority to say so. Kódà ẹ̀sùn lẹ̀. Thank you very much. So sorry. Legacy, ẹ mọ sọ̀rọ̀ ìsọmọ Ìbàdàn. The first thing that I remember my mother calling people is didinrin. Didinrin, and which I've translated to what I call learned helplessness. That is, you learn to be helpless. That is, there are things you can do for yourself, but you wouldn't do it. Èmi rò pé ẹjọ́ stupid ló dídìrín. Bẹ́ẹ̀ni, you are hopeless. It isn't hopelessness. Hopelessness is where there is no hope at all. Somebody who learns to be helpless. Our eminent psychiatrist will probably help me later on. But somebody who has learned to be helpless, it's not hopeless. There is hope, but he chooses to be helpless. Ó láǹfààní kò fẹ́ lò. Exactly. So that's the first one. That's the didinrin. The second one is oponu. Somebody who is willfully ignorant. Somebody is so wenu. Or somebody who pan his stomach. Somebody I'm talking now about our elites, the response of our elites, not the response of the masses, the response of people who should know better. Willful ignorance. I give an example of, when I was in Lagos a while ago, we called a Uber to come and take us somewhere. He got the street correct, but he couldn't find the number of the house. So after we phoned him, I said, look, when people number houses, on one side are even numbers, on the other side are odd numbers. So there's no way you are not going to find the place because it is even numbers. You should be able to find it.
After about 10 minutes, we phoned him. He still couldn't find the place. Okay, so I said, look, numbers are in either descending or ascending order. So tó bá rí 1, ó mọ̀ pé 3 ló kàn, ó kàn 5, or tó bá jẹ́ 2, ó kàn 4, ó kàn 6. So after about another 10 minutes, we called him. He still could not, after explaining all the Nibikan, even Nibikan, ascending number, he still couldn't find it. So we then asked him, kó lọ páàkì mọ́tò sí junction, àwa bá ń bẹ̀. So ìgbà tó wá ń gbé wa lọ lèmi wá béèrè, just innocently, just asking about him and trying to know. He here was a graduate who was working so that he could go and do masters. And I'm asking myself, how can it be that somebody with this level of education could not actually do something as simple as finding the number of a house, even after it has been explained to him? 2 times. So this is these are the 2 levels of responses that we have. We have the masses who are responding, and you can say they are doing it out of ignorance. You can say they are doing it out of illiteracy, or whatever it is you want to call it. But their response, I actually have nothing really. I can accept their response. The one that I find absolutely difficult is the response of the elites. And I call them the weakest link that we have. Now, I'm making this as short as I can because, time is going. So I guess you are going to ask me, what is the solution? From my point of view, I may be wrong, I may be right. The problem is a political problem. That's the way I see it. The problem that we have, that is the situation in which we find ourselves, is a political problem. And we have to find a political solution to it. And this political solution that I have is that we Africans, we have to repartition Africa. We have to reverse what was done in 1865 at the Berlin Conference. 1884, 1885. Yes, at the Berlin Conference. Mm-hmm. So, for example, if you look at the case of Nigeria, there's no reason for Nigeria to exist. Mm-hmm. And it isn't just Nigeria alone. If you look at I think Uganda is another example where they have 4 different ethnic groups of about 8 million people. They don't have to be in the same country. If you look next door at the Cameroons, the same thing. You've got the Bakassi people, the Bakassi Peninsula people, and you have the rest of completely different people. And the problem is that until we solve this political problem, we will always be undermined. If you look at it, if the Western region had been going on as it was in the 1950s, we will be the same or in the same league as Singapore and as South Korea today. And my own view, and if you allow me to repeat myself again, is that we have to repartition Africa. Until we do that, we are not going to get anywhere. Because once you've repartitioned Africa, then the development is easier to achieve. Cohesion, national cohesion is easy to achieve. I don't mean that, for example, the Yoruba should have a country which then includes a bit of Benin Republic, a bit of Togo, a bit of Ghana, all the way up to Sierra Leone, where the Yorubas were. No, but the Yoruba nation itself, they can carve themselves into whatever bits they want to. And I'm afraid
until we actually sit down and we fight for self-determination as individuals, we are never going to get anywhere. And I don't want to go through the piece that I tweeted on the day of independence, where I explained exactly how the Fulani and the Igbo demonstrated their hatred for the Yoruba, starting from the fact that they did not allow anybody else to be part of the government of Nigeria. So you have the Prime Minister, the House of Rep Speaker is Fulani, the President of the Senate and the President of the country is Igbo. And then after the coup, forget the fact that they didn't kill Zeke and they didn't kill Opara. Just forget that for a minute. Uwafo Orisu, who was the acting head of state and the commander-in-chief of the armed forces, had the constitutional authority to appoint a new prime minister. He didn't do it. He had the constitutional authority to arrest the coup plotters. He didn't do it. Instead, he handed over Nigeria's government to his fellow Igbo man, Ironsi, who was then the Igbo head of the army. So that's where I'm at. I'm sorry that I've taken so much time. Thank you very much. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín Báṣẹ́gun kí ẹ gbọ́ kí ẹ tọ́ ọgbọ́n yín ò ní di òpè ẹ ṣé àdúpẹ́ yes sir. Máa pe èmi ò sí lára àwọn tí ń sọ pé wọn ò jẹ́ ṣígun ìlú lóbìnrin kí n bá wọn lọ torí pé pàtàkì ni obìnrin n ò sì róbìnrin tí ó sọ̀rọ̀ látàárọ̀ so tí n bá pe yèyé Àbíkẹ́ ẹ má sọ pé ẹ ti nawọ́ sókè síwájú wọn o torí obìnrin ni wọn obìnrin sì lèmi náà bí wọn bá fún wèrè lọ́kọ́ ọ̀dọ̀ rẹ̀ ní òròkó sí yèyé Àbíkẹ́ ọpọ́n yín jẹ ojú yín tà ẹ̀yin ní ká ẹ sọ̀rọ̀ ní ìsìn. Ẹ ṣé mà ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé gan ni fún ẹ̀kọ́ tí a kọ́ ní alẹ́ yìí ẹ jọ̀ọ́ ẹ má bínú kí n tó béèrè mo kàn fẹ́ sọ ni pé bọ́n ṣe sọ kọríkúlọ̀mù tí wọ́n fi fún àwọn wa níbí yàtọ̀. Ojúṣàájú nìyẹn ò yá wa. Ṣé kò wá sí ìjọba ọ̀run ni ẹ jẹ́ àdébẹ̀ náà ká tó mọ̀. Ẹ má bínú. Èmi ti ṣàlàyé díẹ̀ ẹ̀ ń tó lẹ̀ yeye. So bí mo ṣe ń sọ lọ. Ọkùnrin. Concept of the Garden of Eden. Ó máa ń já ni. Ọkùnrin. Yes ma ẹ ṣé sà ṣẹ́rí ọjọ́ kan ọmọ mi ó dé láti school ó ní mọ́mì ṣe ní the book called Root mo ní kí ló dé ó ní wọ́n kọ́ wọn ní something about African slavery and the lecture was given by òyìnbó teacher èmi dẹ̀ ní copies yẹn nílé ọmọ yẹn kà á so mentality tí wọ́n fi táwọn àwọn òyìnbó gan fi ń train àwọn ọmọ àtàwọn gan mọ nǹkan tí wọ́n ṣe fún wa so that trauma wọ́n jẹ́ káwọn ọmọ yẹn understand pé àwọn ti ṣèkà fún wa. So that's number one. Then they son mi tó fẹ́ ṣe medicine. Wọ́n máa ń fún wọn ní kó lọ ṣe placement kan tó lọ ṣe medicine ní hospitals. Àwọn colleague ẹ̀ tó ń jẹ́ classmate wọ́n jẹ́ òyìnbó. They gave them letters straight to hospitals. Ọmọ ti tèmi we have to struggle láti get a placement ní hospital láti lọ ṣe just placement tí o kò sí ìwọ medical school o. Gbogbo bí tọ́mọ yẹn dẹ̀ wá láti lọ ṣe placement he was being discouraged. He was being because what if he believe anything like that is not meant for black. So discrimination is really open and they are doing it and nani rara. So my question now to Dr. Walo sir, because everyone in health profession field in the UK, we often advise our parents call for therapy. But this therapy, sir, ìjẹ́ tẹ̀ fi pé ó work as we black because most of our people àtàbá ní kọ́ lọ fún therapy pé wọ́n ti ní post-traumatic trauma whether emotional, domestic, international, whatever. They don't often engage well and àwọn tó bá dé engage they don't even find it beneficial. Is it because of the system or because pé trauma yẹn ti really weigh wọn down because some of them we can go to a extreme of even committing suicide or self-harm or can go depressed or overdose
and we find that all these are even more of the black people. Meanwhile, our white colleagues, they engage more than our black. Any question me? Thank you. I mean, I can make a quick comment on that, and part of it is a bit cultural, in that we don't want to be labeled as mad, or as that something is wrong with you, and it's not just that. I mean, as rebellious. Well, it's not just rebellion. I mean, for example, next week my daughter has the breast awareness conference that she holds every year for Black women, and it shows how, even when we have the opportunity, we don't make use of it, so that our young women who have breast cancer, we have breast cancer early. It's very terrible in its manifestation, but we still don't make use of what is available. And the same goes for prostate cancer as well, where our men, because we Black men are susceptible to prostate cancer. Again, we don't seek help. I have a feeling that it is probably cultural. That's really all I can say. Thank you. Yes, thank you. Mute. Oh, okay. Yeah, sorry about that. Yeah, our cultural, there's no doubt. Share money pay. Ẹjọ ṣe rí mi. Okay, very good. Rojú yín adẹ̀ ń gbóhùn yín ẹ̀dẹ̀ ló fine lénìí. Ní gbogbo ìgbà. So, ṣẹ́rí therapy pé oríṣiríṣi therapy ló wà. Kì í ṣe pé bóyá one single therapy. It's just like the medical or nursing individuals on the platform. In fact, ọkàn mi gan náà wà lọ́dọ̀ yín pé ó mọ̀ pé tá a ti sọ̀rọ̀ mọ́. Ẹ dákun ta nìyẹn. Bàbá Oyèfúnlẹ̀, ẹ dákun ẹ fún mi ní ìṣẹ́jú. A ti dúpẹ́ ní o, ẹ bá wa mute wọn. Báwo nǹkan? Ṣé ìwà gbọ́ ni pé wọ́n ti mute wọn? Ẹ má wọlé, mo ti mute wọn. Madam, mo ti mute wọn sẹ́. Ẹ ṣe. Ṣé rí fún àwa táwa ní medical or nursing profession, a mọ̀ ń pa blood work. Wọ́n lọ ṣe blood work. But most people wá sí doctor's office. Doctor, ó ṣe blood work. Oh, thank you, ẹ fún mi. Àwọ̀ lithium level ni mo ń wá BUN àti creatinine ní nǹkan tí mi ń wá o. Bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀. Àwọn náà ti ṣe blood work. In other words, blood work is not blood work unless it's specific. Okay, àgbọ̀yìn mọ́ o. Ó ti freeze yín o. Abẹ́mi nìkan ni mi ò gbọ́ wọn ní. Ẹ̀yin nìkan kọ́ àgbọ̀ wọn mọ́. Ọ̀dà látọ̀dọ̀ wọn ni. Ṣe rí ngbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, mo rò pé kí ni àdúgbò wọn ni. Ó dàbí pé bàbá Aliu náà wà ní line. Mo rí bàbá Aliu bẹ́ẹ̀ ni. Àwa rí wọn bá sọ̀rọ̀ o, àmì àgbóhùn wọn o. Ṣìǹpáànù túbà yẹn ni àwọn àwórí yẹn bọ́n ṣe máa ń ṣe, wọ́n máa ń di kọ̀ǹpútà ni. Ó dàbí pé kí ni wọ́n freeze. Ẹ pé ẹlòmíì náà, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ káwọn. Àwọn ni wọ́n dáhùn ìbéèrè. Alájà. Wọ́n sí ọ̀rọ̀ àìmọ̀, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ta ní sọ̀rọ̀ ẹ dákun. Divine ṣé àwọn pé psychiatry lèmi náà wà bóyá mo lè rí sí. ok ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ ọ̀dẹ̀ máa wá wọ́n ti wọlé padà. ok wọ́n ti wọlé padà then lẹ́yìn tẹ́ bá fẹ́ dá sí nígbà tán bá ṣe tán ẹ ṣe. ok sure. Yeah, like I was saying, therapy pé oríṣiríṣi modality wo náà ń lò táwọn èèyàn bá gbọ́ pé mo lọ rí mo lọ. network wọn ni o. dókítà ọlọ́pọlọ àwọn Fúlàní wọ́n wá kí yín lónìí o. Oh Lord. ọ̀dà ok n tá máa ṣe ni pé màá pa fídíò yín tí mo bá pa fídíò bóyá stop video. àní Mr. Ọ̀túnba ní Ọ̀túnba láti London yẹn àwọn náà máa ń kọ̀ sí ẹ̀. Ọ̀túnba láti London kẹ. ọ̀dà ok dókítà Divine ok Divine ẹ já máa gbọ́ yín lọ ẹ ṣe. ẹ káàsán ẹ kúrò lẹ́kàlẹ̀ mo fẹ́ respond sí nǹkan tí ẹni tó sọ̀rọ̀ tọ̀tọ̀ ní wọ́n wà ní London pé àwọn ọmọ dúdú pé wọn kì í respond sí therapy tó bá ti ní PTSD. Like Dr. Oyefule was saying, different modalities ló wà fún PTSD. So number one, ó lè jẹ́ pé ibi tó ń lọ bó kàn jẹ́ pé general therapy lẹ́ni yẹn ń ṣe, maybe not. So tó bá yẹ pé the right one kan which is cognitive behavioral therapy tó wọn bá ṣe yẹn ó lè má work. Then I think the main thing also is this, ní culture àwa dúdú especially àwa táwa láti lò wá, tí èèyàn kan bá ní mental illness, and I'll call it mental illness not to be derogatory or insult anybody, àrùn ọpọlọ náà gbogbo depression, anxiety, PTSD, schizophrenia, bipolar and all that. So tí àwa dúdú àwa táwa láti lò wá tí kíní ẹ̀ bá ń ṣe kan nù wá a kì í tètè lọ béèrè fún ìrànlọ́wọ́ lọ́dọ̀ doctor. So and pẹ̀lú psychiatry, the earlier you address the issue, the better. And the longer you wait, the more difficult it becomes to treat. So Anthony PTSD, and also the intensity of the PTSD, ṣé àwọn pé PTSD oríṣiríṣi ni. Ẹlòmíì báyìí ó ti ń experience PTSD láti ìgbà tán ti bí títí di ó fi dàgbà. So ìyẹn kan tó lè treat ẹ̀ tó máa fi wà okay, ó máa need more treatment than ẹni tó kàn ní PTSD bóyá bí few years tó jẹ́ pé ó kàn wà exposed to the trauma for few years. So ìyẹn number 2. So ètò jẹ́ kókó ni pé àwa a kì í tètè bẹ̀rẹ̀ fún help, and by the time like èmi tẹ́mi ti rí o àwọn patients tẹ́mi ti rí that they came to me ni pé àwa ìlú wa àìsàn yẹn á ti ṣe ẹni yẹn gangan wọ́n á ti kọ́kọ́ lọ gbàdúrà, wọ́n á lọ sílé babaláwo, wọ́n á lọ ọ̀dọ̀ àlàáfáà pásítọ̀, wọ́n lè ní pé èèyàn kan ló ń ṣe wọ́n. So by the time tó fi máa seek medical psychiatric help àìsàn yẹn ti wọ̀ wọ́n lára. Ẹni tó kàn ní depression lásán tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ wípé ó ń sùn kò jẹun kò jáde ó ń kanra, èyí tó fi máa tètè treat ẹ̀ yẹn tọ́n bá ti tètè treat ẹ̀ ẹni yẹn lè wá bẹ̀rẹ̀ sí ní máa rí nǹkan kó máa rí ìrìkúrì, ó ti lè turn to psychosis. Yes, depression can turn to psychosis, and when it gets to that level it becomes more difficult to treat. And this is why in our own culture, by the time they come to us, it's already gone far, and it makes the treatment a little bit more difficult. So mo hope pé ìyẹn explain ó answer question yín mà. Okay. Kẹ́kọ̀ọ́ tiẹ̀ tó dáhùn bàbá ọlọ́pọlọ tún ti wọlé. Bàbá ọlọ́pọlọ ẹ tún ti wọlé padà o. Mo ti lé gbogbo àwọn Fúlàní tí ń bẹ ládùúgbò yín lọ. Abẹ tún rí wọn ní
Ó jọ bẹ́ẹ̀ o. Àgbàlagbà mo tẹ̀lé wọn. Èmi àti bàbá l'Ógbómọ̀ṣọ́ lájọ lé wọn o. Àwọn Fúlàní ò dẹ̀yìn lẹ́yìn bàbá o. Ó dáa. Ó dáa. Ok, ṣé ó yé yín díẹ̀, ṣó yé yín gan-an, Yèyé Àbíkẹ́? Yes ma, yes, yeah, I'm okay. Ẹ ṣé. Nǹkan tẹ́mi tiẹ̀ tún wá fẹ́ sọ kó tó di pé a máa tẹ̀síwájú ni pé àrùn ọpọlọ láàrin àwa Yorùbá ní pàtàkì jùlọ a kà sí nǹkan tó burú jáì, a kà sí nǹkan tó jẹ́ wípé a gbọ́dọ̀ sọ síta. Gbogbo nǹkan tí àwa máa ń sọ ń bí tá a máa sọ pé àrùn ọpọlọ ni, tó o bá sọ fún wọn nílẹ̀ Yorùbá wá ní àrùn ọpọlọ wèrè, ọlọ́mọdé ń rí wèrè, ọlọ́mọdé ọmọ mi ó ṣe wèrè nǹkan kan, àrùn ọpọlọ sì ló ní. Kí wá ní ìyàtọ̀ tí ń bẹ nú àrùn ọpọlọ àti wèrè? Wọ́n ní wèrè dùn wò lọ́jà kò ṣeé bí lọ́mọ. Àrùn ọpọlọ ò ní àrùn ọpọlọ. Mo ń bá ẹnìkan sọ wípé mo kà nínú ìwé kan wípé grieving, téèyàn bá ń ṣọ̀fọ̀ tí ìbànújẹ́ bá nǹkan kan, wípé mental illness, ó ní mọ̀ pé nǹkan burúkú mọ́ra rẹ o. Àti rógò. Àní ṣiṣẹ́ lálẹ́ yìí o. The Fulani have struck again. Èmi ò bá sọ jẹ́ tó pé bàbá Akíbóyè tó pé ẹ fẹ́ contribute ní tí kì í ṣe question or anybody tó bá fẹ́ contribute kẹ́ ẹ dá sí tí kì í bá ti ṣe question. Well, ẹ ṣé àdúpẹ́. Nǹkan tí èmi kàn fẹ́ sọ ń bẹ̀ ni pé nǹkan tí bàbá alárùn ọpọlọ sọ òótọ́ ni, nítorí pé kíní yẹn ó ń affect àwọn dúdú ní South Africa. Nǹkan tèmi dẹ̀ ṣe ìwádìí lé lórí nìyẹn fún ètò ẹ̀kọ́ mi. Òun ni wípé ní 1948 nígbà tí wọ́n introduce apartheid, wọn ò jẹ́ káwọn dúdú vote. Nígbà táwọn English náà ń control ibẹ̀ yẹn kán tó lose pé apartheid wọlé ní 1948. Ó ti ń wà ń bẹ̀ pé àwọn dúdú wọ́n encourage wọn kọ́kọ́ máa lọ mutí ni. Kò sí iléèwé tààrà fún wọn. Now, in a post-apartheid, ẹ lè believe pé 7 o'clock láàárọ̀ wọ́n ti ṣí ilé ọtí ní South Africa up to bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. By 8 o'clock ó ti kún tóbìnrin tọkùnrin. Wọn ò dẹ̀ ní close until 4 láàárọ̀ ọjọ́ kejì. Ẹ ti ń sọ̀rọ̀ èmi ìmọ̀ kíní yẹn ni òun ló ṣe mí bẹ́ẹ̀ ló mo rò pé ara àwọn tá à ń wí náà nìyẹn. So up to this moment educationally kọ̀ọ̀kan wà interested. Ibi tó ń gbé before apartheid and in a post apartheid ibẹ̀ náà náà sì ń gbé dọ̀la township yìí náà ni. And township yìí dẹ̀rẹ̀ wọ́n máa kúrò ní township ní 3 o'clock lóru kó tó lè dé city tó máa fi ti ṣiṣẹ́ because wọ́n láti bẹ̀rẹ̀ iṣẹ́ ní aago 6 àbá aago 7. Na ẹ sọ fún mi báwo náà ṣe fẹ́ ṣe the trauma yẹn òun ló sì ń ṣe wọ́n tó jẹ́ pé up till now àwọn ọkùnrin ní South Africa iṣẹ́ ká máa ṣoko ni, iṣẹ́ gardener ni, àwọn obìnrin iṣẹ́ cleaning ni, kò jù yẹn lọ. Ọjọ́ wọn ní opportunity láti lè ṣiṣẹ́ ní anywhere but wọn ò ní economic capacity láti lè gbé ibi tó wù wọ́n. That's why tó jẹ́ pé ibi tó ń wà before apartheid pre-apartheid
òun náà wà in a post-apartheid. And that's what wọ́n ṣe wá ń kanra mọ́ gbogbo àwọn other African of other African foreigners tó jẹ́ pé from other countries kan wà níbẹ̀. Ẹ dákun ìyáàfin Dúpẹ́ a ti mute yín tẹ́lẹ̀ torí oríṣiríṣi ń wọlé látọ̀dọ̀ yín. Mo ti mute Madam Dúpẹ́. So wọ́n tún ti mute ara wọn. Ẹ má mute ara yín torí pé okay, all right. So kini trauma yẹn ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn to the extent yẹ pé àwọn ọmọ wọn gan is being affected up till now because wọn ò ní lọ sí school, wọn ò ní ṣe kọ́kọ́. Àwọn bàbá àwọn parents wọ́n ti pàṣẹ to the extent yẹ pé ẹ tún máa rí tó yẹ pé even gan bàbá máa bọ́mọ sùn nígbà tó ti mu tí yó. Àwọn nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn òun ló sì ń ṣe wọ́n. Èmi ò mọ bá ṣe fẹ́ yọ jáde nítorí pé kí ni kò sí nǹkan tẹ́ fẹ́ bá wọn sọ pé ẹ lọ sí school scholarship wà gbogbo kíní ló wà báyìí wọn ò fẹ́ gbọ́. Tèmi ò jù yẹn lọ. Ẹ ṣé olótù. Ẹ ṣé Mr. Akínbóyè. Ẹ lè sọ nǹkan kan fún wọn tó máa gbọ́. Gẹ́gẹ́ bí reason tá fi start program lẹ́ni ni pé àwọn èèyàn kan ṣì ń béèrè pé kí ni ṣe wá Nàìjíríà tá à ní good legislators. Bẹ́ẹ̀ni. Tá bá sọ fún pa ní good legislator nítorí pé colonial trauma tá a ní ló ṣe nǹkan ọ̀sẹ̀ àwọn èèyàn ò ní understand. Wọ́n á ní ẹ wo Mr. Akínbóyè pẹ̀lú suit and tie. Bọ́ọ̀lù bá ti ní pé kí ni ṣe irú yẹn. Ẹ wo Professor Adébóyè, the best mathematician on this side of Atlantic Ocean. Ẹ ṣe bọ́ọ̀lù ti ní pé ó ń ṣe wọ́n. But do you know that each and every one of these two people could have done better? Ju bọ́ ti ṣe wọ́n ti ṣe dáadáa o, but they could even have done better at all but go through the trauma from their parents and great-grandparents. So to answer your question, Mr. Akínbóyè, you see, díẹ̀ ni orin Yorùbá kan wà tá a máa ń kọ kékeré wọ́n ní pé wẹ́rẹ́wẹ́rẹ́ ni iná ń jó o bó bá dóko àbùyáyá. Bó bá dóko àbùyáyá akọ̀yìn Yorùbá. Ẹ ṣe yàrá ṣe pé Dubai akínàgbà accent mo ti wá náà kí ni bó mo ti wá náà. Wàdáì àti mọ̀gbẹ́bí ti wá. Wọ́n wà bá wọn ti mọ̀. Láti gbọ̀ngàn. Ilé ilẹ̀ gbélé mi lórí. Gbọ̀ngàn lẹ ti wá o. God bless you jàre. So Mr. Akínbóyè díẹ̀ ni ṣẹ́rí tẹ́ bá take a cohort of these drinking lazy South Africans out of that cohort. Tẹ́ bá tún wo the next generation láti reduce díẹ̀ sí bóyá 80 or 70. Next generation lágbára Ọlọ́run lágbára Èdùmàrè lórúkọ Africa láti reduce to 50 or 40. Díẹ̀, it's not going to happen overnight. And no matter how much you talk to them, they won't listen to you. Bẹ́ẹ̀ni. So bó ti rí nìyẹn. Ẹ jọ̀ọ́ mo tún fẹ́ olótùú. Madam Divine Rosa. Yeah, wọ́n sọ ọ̀rọ̀ kan tó wọ́n explain kíní yẹn dáadáa mo dẹ̀ fẹ́ add kíní kan sí ni pé oh my God bí màá rí pépà wọ́n tí mo kọ sí mo ti fàyà mo ṣe ẹ má wọrí o let's continue tí bá. Doctor. Bá tún jáde. Doctor. Hello, sir. Wọ́n ń gbọ́ dókítà. Mo ń gbọ́ o. Tí èmi fẹ́ béèrè mi ní kò sí historical post-traumatic syndrome mi ní kò sí o. And the evidences tó ti jáde lọ́dọ̀ ẹni tó jáde lọ́dọ̀ àwọn alàgbà láti South Africa tó jáde látọ̀dọ̀ bàbá Adébóyè tó ń kò díẹ̀. Ó ṣe kí ni? Ẹ dákun ta ló ń sọ̀rọ̀ ẹ já lè dá yín mọ́ o. Bọ́lá Àbá lórúkọ mi wá. Alàgbà Bọ́lá Bọ́lá Àbá lórúkọ mi. Ok.
evidences tó ti jáde látọ̀dọ̀ doctor, látọ̀dọ̀ professor, látọ̀dọ̀ alàgbà tó wà South Africa, látọ̀dọ̀ àwọn sisters wa ó kù díẹ̀. Èèyàn ò lè, èmi ò ní kò sí post traumatic disorder. Mi ìdẹ̀ ní kò ní historical or transgenerational ṣùgbọ́n ǹjẹ́ a mọ̀ some of us mọ̀ bí pé dúdú ti colonize funfun rí ní history for more than 100 years. Tí a bá mọ̀ pé dúdú ti colonize funfun rí, níbo ni ìyẹn stand pẹ̀lú theory post-traumatic disorder? That's number one. Number two, because 16th century ó wà recorded pé àwa dúdú láti especially part of North Africa, àwọn kó wọn lẹ́rú ní Europe, àwọn fi wọ́n ṣẹrú ní Africa. Ẹmú yẹn sẹ́gbẹ̀. Given the theory of this traumatic disorder, èmi believe pé ẹ wo kéèsì Booker T. Washington, ẹ wo kéèsì Dubois. Dubois ní political freedom ní dúdú ní. Booker T. Washington sọ pé bẹ́ẹ̀ fún yàn political freedom tí ò bá mọṣẹ́ ṣe, tí ò mọ̀wó ṣe, tí ò lè bọ́ra ẹ̀, ó máa dẹrú last ni. Wọ́n gbá yẹn lẹ́nu, wọ́n lọ dúdú nǹkan tó easy la máa ń fẹ́. Gbogbo wọn tẹ̀lé Dubois. Ẹ kúrò ń bẹ̀, ẹ wá sí Nàìjíríà. Abat Macaulay tí gbogbo àwọn Yorùbá tá à ń celebrate ń sìn. Ní ìgbà tí Abat Macaulay tó ń kúrò tó Yorùbá jẹ èèyàn kan wà tó ń jẹ Ẹ̀ríkà dúdú bíi tiẹ̀ náà ni ọmọ Èkó ni Sierra Leone background bí Abat Macaulay. School kan náà làwọn méjèèjì jọ lọ. Ó jẹ́ PMS ni Abat Macaulay bàbá tí Macaulay wọn ni principal àwọn méjèèjì. Repeat ara yín slowly, ẹ má bínú, mo fẹ́ gbọ́ question ni because it's a very very good question. Make it slowly, ẹ bínú. Okay sir. Mo ní bàbá Abat Macaulay, òun ni principal CMS Grammar School, bàbá tí Macaulay. School yẹn Abat Macaulay lọ, school yẹn náà l'Ẹ̀ríkà lọ. Ẹ̀ríkà rose to become supervisor of education in southern Nigeria. Òun ló wà instrumental to creating schools like Queen's College, Yaba College of Technology, teaching the hinterland of Nigeria beyond Yoruba land. But ọmọ Yorùbá ni. Nígbà tí àwọn èèyàn máa gbọ́ ta ló ń gbọ́dọ̀ sí lẹ́nu, wọ́n gbọ́dọ̀ fẹ́ tó ní political freedom làwọn need. Èèyàn kan ní ẹ̀ sọ pé quality education would help to transform people's lives. So mo wá jókòó sí mo ń rò wípé program dúdú leadership ni. And the last example tí mo fẹ́ fún yín lórí kíní ẹ̀ ni wípé àwa ta ní legislators lẹ́yìn àwa náà proud to independence and post-independence la ní àwọn legislators bí ẹni tó ń pè àwọn tó ń pè nínú Ṣèfàbáfẹ́mi Awólọ́wọ̀. Wọ́n dé even ní nọ́ọ̀sì bá ti sọ wípé ní nọ́ọ̀sì wọn kàwé tó yẹ wọ́n ní Sàdáúná and they run productive economies. Tẹ́bárìlì wo political economic history of Nigeria. Ìgbà yẹn nìkan la lè ní àmọ́ rírì pé kí èèyàn kó wà independent because a lè bọ́ra wa ń gbà yẹn àbábọ̀pá lè bọ́ra wa. A ní nǹkan tá à ń tà síta tàbí pawó. Ìjọ ta ti rí oil, ìjọ ta ti rí petroleum. Àwa bẹ̀rẹ̀ sí culture, a bẹ̀rẹ̀ sí nurture àwọn èèyàn tó di legislators yìí. Mo wá dúró mo rò generationally. Èmi rò pé post-traumatic disorder kọ́ ni problem wa o. Dúdú nìkan ló fi post-traumatic disorder ló fi ṣe example pé kíni kan. Mo sọ fún yín sìn ẹ̀yìn àti ìgbẹ́ àgbì pé dúdú ti colonize funfun rí. Àwọn Chinese, they were under a form of colonization for more than 200 years. From Europeans, tó lọ fi Georgia, tó lọ fi bad generations wọn jẹ́. Japan wọlé during Second World War. Japan also colonized them. When they came out of it, they suffered for almost 2 generations.
before Denzel Pink came and said, you know what, we can do better. So èmi dúró bí ìsìn mò ń gbọ́ gbogbo post-traumatic disorder yìí mò ń gbọ́ gbogbo ẹ̀ wọ́n mọ̀ pé ẹjẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀ solution ló yẹ ká máa fi rú fórùmù wá kò dẹ̀ sí nǹkan tó jẹ́ solution creating mechanisms and creating methodologies tí a máa fi ra lóòdì àwọn ọmọ wa especially àwọn tó wà ní Nàìjíríà wípé bó jẹ́ ọmọ apàdà sóko ni bó jẹ́ ọmọ akọ́ṣẹ́ ni bó jẹ́ ìwé engineering tó kà yẹn òun ní ṣe theory engineering bó dẹ̀ jẹ́ medicine tó bó jẹ́ medicine tó ṣe má ṣe theory medicine o n tó yẹ ká máa emphasize nìyẹn. That is just my little contribution for now. And as a wrap-up, sir, mo kó àwọn materials kan sí chat lórí Maxim gun bí Lord Lugard ṣe sọ pé Maxim gun làwọn fi win the battle of the Magbon. The difference between Maxim and Gatling gun if tó ti lo àwọn méjì ara àwọn list of wars tó fi Maxim jà tíjẹ̀bú Ìjẹ̀bú wọ̀ wà ń bẹ̀. And daddy professor mo kọ síbẹ̀ náà pé at no point in pre-colonial in pre-independence history of Nigeria not pay any of the regional leaders as prime minister. They were always leader of government business and premier. Only the federal leader of the cabinet with the prime minister. Thank you, sir. Eshegoni, you have asked me catch up Soton, but I have 1, 2, 3, 4, 5, 6, 7 issues. Mbibai. Tí olóòtú bá máa gbà mí láàyè, ṣé mo lè go through each of them very, very slow, very quickly? Bẹ́ẹ̀ni, sir. Because question tí Mr. Oba to post, they are very, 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 very legitimate questions. First of all, let's just start with psychological mindedness. Ṣẹ́rí gbogbo nǹkan tá à ń sọ yìí sí èèyàn ò lè ní understanding fún tí ò bá ní psychological mindedness. Now, mo máa ṣe example kan kí ẹ bá lè mọ nǹkan tí psychological mindedness yìí mean. Ní ìgbà tí mo ṣe máa ń teach psychiatrists in their 3rd year. Now, remember, these guys want to graduate university, want an MD. They've gotten their license to practice medicine and surgery before they can apply into either a psychiatric or a neuropsychiatric institution for 4-year training. In the 3rd year, and there are some concepts. Those who are not psychologically minded among them won't ever work and get here. Some of them drop off and go do something else. Now, these are not dumb guys. If you have a license to practice medicine and surgery, you definitely cannot be dumb and stupid and haven't gone through medical school. So, but some of them on psychological mindedness, laterally understand now, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí wà more involved nínú Yorùbá ìṣẹ̀ṣe, mo lọ́lé mo bèrè lọ́wọ́ àwọn babaláwo gidi ni o, kì í ṣe àwọn tó wà lójú títì tó kàn parọ́ fún wa o. Mo bèrè lọ́wọ́ àwọn babaláwo nípa some of these ideas. And lo and behold, gbogbo náà mọ̀ wọ́n mọ òyìnbó word ẹ̀ mo translate ẹ̀ sóyìnbó ẹ̀ sí Yorùbá fún wọn bó náà. Oh yes, àwọn tí wàá fún mi better example ju eléyìí tèmi ti gbọ́ lọ. So they were psychological minded. But kì í ṣe gbogbo àwọn tó wà nígboro Èkó náà were psychological minded. Àwọn babaláwo gidi tí gbogbo eléyìí tèmi come across wọ́n wà. Ní ibi báyìí náà èèyàn lè ní doctor to license to practice medicine and surgery. Who could be your family doctor, your PCP, tí kò ní wà psychologically minded. Surely to understand the implication of post-traumatic stress. Ṣé rántí lára kíní tí mo give lẹ́ẹ̀kan tí mo sọ pé trauma kì í ṣe trauma or bone or body. It's the trauma of the mind. Trauma of the psyche or of the mind.
Unless you are psychologically minded, won't do anything to you. One bologelowo, owo oshage, ese osharo. But there's more, Mr. Oba, to humanity than esse. More to humanity than the physical aspects. There's a psychological aspect. Tí àwọn combo mi máa ń pè ní spiritual. Tí àwọn kan máa ń pè ní psychic. Tí àwọn kan máa ń pè ní psychological. It's all one and the same thing. Tí yóò bá ní good understanding of them, just like those doctors who need license to practice medicine and surgery, they will never understand. Having said that, again, go to the next step, next intention, blacks being in charge. Yes, sir. God bless you for saying that. Near 711 AD, the Moors invaded Europe. Gbogbo Iberian Peninsula, Spain, Portugal, as far back as France, as far north as France. Gbogbo no defeat or rule one. There were African rulers in those places. It wasn't until 700 years later, 1492 AD, not only Wakumbe. Yes, duty to rule. But during this epoch, prior to this epoch, 11,000 years ago, we were fully in charge. Our God undiscriminated against Gbogbo. If those of you who have never heard that, you better hear it. There was a time when this planet was a black world. Are we being punished? I don't know whether there's any punishment or not. But there was a time 11,000 years ago when blacks were in charge of this planet. And there was a time between 700 AD and 1492 AD when blacks were in charge of Europe. So, listen, ìgbà tí àwọn òyìnbó dé tó wá colonize wa pẹ̀lú ìbọn, wọ́n mọ some of this knowledge, at least the Freemasons among them more, the Rosicrucians among them no. Àwọn tó ní àwọn esoteric knowledge, one more, but one fi pamọ́ ni. Because how are you going to take the descendant of your superior who now have no gun and you have just recently got gun, kó máa mú wọn lẹ́rú? O gbọ́dọ̀ parọ́ pé àwọn eléyìí àwọn òtúmọ̀ ni wọ́n. The Negroes are barbarians. The Negroes can think. Wọ́n gbọ́dọ̀ wá irọ́. Wọ́n gbọ́dọ̀ wá irọ́ láti justify nǹkan tó ń ṣe. And I was just telling somebody in London lẹ́ni pé lára nǹkan tó ń ṣe as colonialist ìgbà tó wá sí ilẹ̀ wa tó sọ fún Èkìtì, wọ́n dáwọn Èkìtì, wọ́n ní the hard working very kinikon Èkìtì. These men are very hard working but of very low intellect. Njọ́ tí mo ka that part, I was from Ford ni mo wà ní Mayflower, 1966. I almost burst out crying. When you say low intellect, Sheikh Gbọ́nmi Brajide, whose father is an Ekiti from Kisheyin Ekiti, Ijero. Sheikh Brahmi Jide low of low intellect ni. Wọ́n ní pé orí ẹni tó kọ orí eléyìí ò dáa. And bó dẹ̀ ti bórí ò ti dáa tó, the first Ekiti man to lọ sí University of London, Cambridge, another lọ sí Cambridge, another lọ sí Oxford, gbogbo wọn first class náà mú. Ó ń pe àwọn intellectual superior of low intellect. Nítorí kí ni Ekiti máa ń sọ ọ̀gá mi. When somebody is in authority, even tó bá jù lọ by 1 year, a good Ekiti man must respect him. A good Ekiti man must respect him. But Oyinbo ó misunderstand or misinterpret yẹ pé wọ́n dumb and stupid until tó ń lù wọ́n dáadáa ní academia. So irú ẹ̀ lòyìnbó ń ṣe fún wa to justify their coming to rule over us. Nítorí pé àdé níbọn ni. One-on-one, Lord Lugard, one-on-one, wọ́n bí grandfather ẹ̀rẹ́ kó dúró síwájú Ògèdèngbé ni gbogbogbòrò.
Is anybody here who think that Lord Lugard could fight Ogedengbe man to man? October. Bàbá ẹ̀rẹ̀ wọ́n gbọ́n bí bàbá ẹ̀rẹ̀ kó tẹ̀sùn mọ́ Ògèdèngbé ìyá Ògèdèngbé máa gbé sókè ó máa kọ́ ẹ̀yìn ẹ̀ ni. ọmọọṣẹ́ Lugard ló bá yín parí kíríjì wọ̀ òun ló decide wípé. So we have to understand, yes, we were in charge at one time. We were in charge very recently. But nǹkan tá à ń ṣe ní Yorùbá Gbòde lè ní yìí. Hello, doctor. Ẹ dákun ẹ jẹ́ kán parí o. Doctor, ẹ jẹ́ kán parí nǹkan tó ń sọ o. Ètò ní tí wọ́n bá sọ tẹ̀yìn lè bá wọn fi kún. Ẹ̀yin lè bá wọn fi kún o. Ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀ torí kí wọ́n ká má throw away thoughts wọn dẹ̀ǹkẹ́ wá bá wọn fi kún. Ẹ ṣé. Ẹ ṣé olóòtú o. So ìdí ẹ̀tọ́ fi ń parọ́ ń pa wá ni we're a savage tribe. How can èèyàn tó wà ethically superior be a savage tribe? You tell me. Ṣé ẹ máa compare babaláwo gidi nílé Ifẹ̀ sí pope wọn ni? Are you going to compare babaláwo good minister wọn lé o babaláwo ní Ifẹ̀ ẹ máa compare sí pope wọn ni? Impossible. Bishop of Canterbury or Anglican. Are you going to compare apple and oranges? Baba Wande Abímbọ́lá Àwíṣẹ Àgbáyé tí wọ́n jẹ́ babaláwo wọ́n pè wọ́n sínú àwọn àjọ àwọn kinní lágbàáyé bíi tí pope wà. Ìtàn tá a gbọ́ ni pé gbogbo wọn ó kọ́kọ́ sọ̀rọ̀ nígbà tí bàbá bá sì sọ̀rọ̀ case close. Exactly. So but nǹkan tí òyìnbó ń ṣe wọ́n mọ̀ put wa down. Ibi tí ìjọ̀gbọ́n wà ni pé most of our people now buy this. We bought these messages from them. Torí pé wọ́n ní technology, wọ́n ní mọ́tò, wọ́n ní material things. So we became bamboozled with material holding of the Europeans that were superior lóòótọ́. Bí mo ti sọ about 2 hours ago, nǹkan ta fi ń rí òyìnbó Ògún tó yìnbó nìyẹn. Báwo ni Ògún máa ti tó yìnbó? Báwo lọmọ primary 6 máa ti tó ọmọ university graduate? You know, I mean, in other words, Ògún ni university graduate o, òyìnbó ni ọmọ primary 6 o. Kàdípé primary 6 òyìnbó is equal to university graduate Ògún. Ká máa fi wà láìwọ lọ́hùn. Exactly. So, we were in charge, Mr. Oba, but what you were saying, a song about white slavery of the 16th century. Me, aware in all my reading, one white slaves were from Europe, was Africa. One was in North Africa. North Africa. No, I just saw it. So, bí alóòtú ti sọ, tẹ́wọ́ máa sọ, ẹ lè là mí lóye, and I'm really eager to learn about this. Ìgbà tẹ́ tún sọ nípa Du Bois àti Carver, Sherry, those are 2 different individuals. Carver may be a giant. Carver was a giant. But a non-psychological middle-level management person. If compared to Du Bois. Du Bois was an intellectual, and in psychological mindedness, you have to be an intellectual to be able to comprehend it. If you don't, you wouldn't. First of all, you got to be an intellectual. There's so hierarchy where intellectual, you non-intellectual. If you're an intellectual and you've been involved in those nimble thinking for a long time, one would be able to understand it. But barring that, you will not. And those nimble thinking are the thing Du Bois mastered. And teaching people how to do farming, how to do agricultural peanut in the Kavashi. So there's apple and oranges. Both of them are good for the society, but we need to respect both of them.
ẹ dẹ̀ sọ nípa Carr àti Macaulay pé Carr ó dà pé wọ́n fún ní higher position lẹ́kọ̀ọ́ ṣé nǹkan tẹ́ sọ nìyẹn yes or no sir? Okay, yes, okay. Carr. And he promoted the democratization of quality education for Nigerians more than about Macaulay, who was a rabble rouser using journalism for his own selfish popularism. Simple. Okay. What we needed then was that our people needed to have gotten quality education than all the lies of jingoistic lies of ultranationalism. Don't take one too. Okay, so as a Carr provide better thing to Macaulay lo abi? Oh yes, quality education for these people. Thank you, sir. Question to Mobereti answer. Thank you. That could be me more anything about Carr. Ju ni pé àwọn Saro returning ni. So if he was able to provide better things for our people, so be it. Macaulay no, I mean his parents were linked to Ajayi Crowther, returning no in a way. So any of them to bá kí ọkùnrin rédíò kóbìnrin pa. Exactly. So those two were our giants. Me, if you can go into the politics of discord, that's what we're all about. But if a Carr did better than Macaulay, more power to him. And you also mentioned oil versus agriculture. Hello, sir. Yes, sir. Gbogbo ọ̀nà lọ́dọ̀ tèmi, Awólọ́wọ̀ máa fi bẹ́tà Nnamdi Azikiwe. Nnamdi Azikiwe kàwé ju Awólọ́wọ̀ lọ. No, absolutely not. Absolutely not. Awólọ́wọ̀ rárá at all. Ẹ̀jọ̀ torí Ọlọ́run. American PhD ló gbé wálé. American PhD ló gbé Irọ́ wálé. ni. Mi ní kò jí. Ọ̀rọ̀ jíjí kọ́ honorary no gbómú wa. Honorary ni gbogbo ayé ló gbọ́ o. Ṣé gbọ́ mi, Mr. Bola? Ẹ wò ó, ṣe bóun ti ẹ̀ mú honorary wá. The first person tó fi ṣe vice chancellor indigenous university yìí, ó purọ́ pé òun ní DNC láti Canada. No, only medical doctor lòun, and he was not. He was not. No, ó purọ́ pé òun ní DNC, kò ṣe medical doctor, DNC. Okay. Tálẹ́ nìyẹn. Tálẹ́ nìyẹn. The first indigenous chancellor of University of Ibadan. Ọmọ Igbo tí Nnamdi Azikiwe fi ṣe. Dike. Kenneth Awuka Dike. Mọ̀ pé purọ́pọ̀ òun ní DSC láti Canada. Ó parọ́ ọ̀bẹ. Mr. Gbola. The point I'm trying to make, sir, ẹ jẹ́ kí mi ńlá nà ẹ̀yin lè máa explain. So what mo sọ fún yín ni pé bó tiẹ̀ jẹ́ wípé first degree àti law nìkan, degree by correspondence àti law l'Awólọ́wọ̀ ní, at least Awólọ́wọ̀ was conscious enough listening to educators amongst his team. But you know what? Ẹ jẹ́ ká democratize the education opportunity fáwọn èèyàn wa. Ó yọ as advantage àárọ̀ ọ̀la fún Yorùbá against Igbo. Of course. Ó yọ as advantage. So that's what I'm saying. Leadership ni problem wa. I mean, you are right. Leadership. Magbo, you are right, and you make your point very well, Ejo. And just give me answer a question. You are 120% correct. Awolowo was a far better leader than Azikiwe. Jinko is still Azikiwe. Awolowo was a true leader. Omoluwabi. Iyatoniye. Le fi ikú wó oorun. Awolowo was I mean, a few years in Western region, you saw the wonders he performed. So we all know that. But ìgbà tí epo wá dé ṣe ń gbọ́, wọ́n mọ̀ fi epo wá disrupt wa ni. Wọ́n mọ̀ fi disrupt wa ni. Àwọn tó dẹ̀ ní kó fi disrupt wa ìgbà tó rí pé wọ́n fún àwọn èèyàn ní oil field, wọ́n pariwo, wọ́n sọ pé wọ́n inappropriate. They kept on doing it just to keep us where we are. Where we are 63 years after independence, 64 years after independence, ibi tó fẹ́ ká wà nìyẹn. Àwọn tó fún wọn post-traumatic stress náà fẹ́ ká wà ń bẹ̀. Negroes náà fẹ́ ká jẹ́.
barbarians, uncivilized. Nǹkan tó fẹ́ ká jẹ́ nìyẹn. And nǹkan tí mo fi agree láti bring this paper forth lẹ́ni ni pé to let as many people know as possible ni pé there are way out. First of all, we have to be psychologically minded enough actually trick down people in we have to be psychologically minded enough to see the trick that these people are playing. And once we are aware of that trick, my easy for to go back. But post-traumatic stress can go from in a non-psychological way. Come on, psychological minded. We're just going to be doing what we've been doing for the past 64 years. So we need to move forward with that. And at some point, Japan and China, you're right. You can see Japan invade Manchuria. Was it 1908 or 1912? Why did they invade Manchuria in China? But after that, I want to allow post-traumatic effect. They went forward, joined with them, get their technology, and China now beat them in their technology. You don't go to the but the Chinese are psychological minded. But when Chinese say we meet, psychiatrists to meet in conferences, these are superior individuals. Superior individuals who can think nimbly. You know, nimble thinking of the boy. Noni. Nimble thinking of the boy. Well, we have great individuals who can think nimbly. Who can think outside of the box. But can you understand? We have been fooled since 1861. We have been fooled since 1892, after the Magban War. We have been fooled by 1914 amalgamation. We've been fooled since 1960. Don't give a fake independence. Tikosi. And we need to recognize it. Once we recognize it, we were fooled. F-O-O-L-E-D. We were fooled. Unless we recognize we are fooled, our legislator, no. But what's at the basis of it? What is at the basis of it? That's what we know. God bless you. So that's what we need to know. We need to see the basis. Basis like Soleni. We've been traumatized. These people are intentionally lied to us. Me blame one. Cause be madam ti so alaja ti so lenkan pé tó bá fún wèrè lọ́kọ ọ̀dọ̀ rẹ̀ ló máa kọ sí. So Europe kọ sí ọ̀dọ̀ rẹ̀. But àwa náà ṣe àti lọ́kọ sí intellectual lọ́kọ àgbẹ̀dọ̀ kọ sí ọ̀dọ̀ ara wa. Bẹ́ẹ̀ni. Okay, ẹ ṣé. Ẹ ṣeun o, ẹ ṣeun. Ẹ túṣu dédìí kòkò. Bí mo mọ̀ ṣe ń gbìyànjú tó àwọn èèyàn máa ń pọ̀ sí ni o. Bá mẹ́tò pàápàá bí awọ bàbá oníṣọ̀nà á lọ sùn o, a fẹ́ gbómi àmàlà kaná ẹ mọ̀jà pẹ́ mọ́ o. Bá mẹ́tò ẹ ti wà lójú ọpọ́n. Omi ìbèrè pé la máa gbé sórí náà bá mẹ́tò ẹ ti ṣe o. Quick question fún Dr. Oyefule. Ìgbà tẹ́ ń sọ nípa bó ṣe jẹ́ pé blacks were reigning at a certain time. Now, presently, people are still saying the black will soon rule the world. What's your concept about that, please? What mo ní pé lágbára Ọlọ́run. Amen. Tábà rule yẹn bẹ́ẹ̀ ní jẹ́ autocratic, ní oppress other people. Ọmọlúwàbí la máa fi rule. Amen. We will be kind to other people without allowing them to take advantage of it. Kì í ṣe black ti Yorùbá nìkan gbogbo dúdú ṣùgbọ́n àwa Yorùbá la kọ́ wọn ní ìwà ọmọlúàbí tó rọ́dọ̀ wa nìkan ni ọ̀rọ̀ ọmọlúàbí yẹn gbilẹ̀ sí. A wà á kọ́ wọn, àwọn ò wà á fi ọmọlúàbí ṣẹ̀san ìwà wèrè tá a rí látọ̀dọ̀ àwọn èbó. That'd be great. That'd be great. Ọlọ́run àfún àṣẹ. Yorùbá nation will do that. Ẹ ṣeun. We bring all the black together. Bẹ́ẹ̀ ni àtẹ̀wọ́ ni legacy
ẹ tó pè mí lẹ́jọ́ mo rí pé ti náwó sókè tipẹ́. Wọ́n máa ti náwó pẹ́ tó. Ṣé pọ́wọ́ ò tí ì ro wọ́n? Owó ò tí ì ro mi Sá Adétúnjí o. Èmi sì rò pé àbúrò yín ni wọ́n ní o. Àbúrò mi ni wọ́n láwọn ò sọ̀rọ̀ ẹ pẹ̀lú mi. Ìjẹ̀bú méjì ń jara wọn níyàwó òòjọ́ Ẹ̀gbá o. Ṣọ́ ti gba permit? Wọ́n ti gba permit o. Wọ́n ti gba permit o. Ok. Yorùbá fẹ́ sọ̀rọ̀ hàn tí fẹ́ sọ̀rọ̀. Brutus mà ló ń sọ̀rọ̀. Mo ń sọ̀rọ̀. Brutus ló ń sọ̀rọ̀. Mo ń sọ̀rọ̀ ṣé mo sọ fún yín pé àwọn ọ̀túnba náà máa ń cause wàhálà láti London. Ṣé rí báyìí? Ẹ̀yin náà béèrè tẹ́ bá lọ́rọ̀ sọ. There are two things tí mo fẹ́ mo dẹ̀ fẹ́ béèrè kan but mo fẹ́ sọ̀rọ̀ kan nípa first of all ẹni mi ò ṣọmọ Ìbàdàn mo gbà ọ́. Wọ́n bẹ́ẹ̀ bá. Ẹjọ́ ẹ tètè sọ̀rọ̀ ní ìsìn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbà mí ní UI ti Ìbàdàn wọ́n gbà mí ní UI Sokoto. That's right. Adẹ̀gbà yín Jẹ̀bú. Wọ́n dẹ̀ gbà mí UI ti Jẹ̀bú. Ọmọ lọ àánú yín ṣe mí o. Wọ́n gbà mí UI Sokoto. Mẹ́ṣígùn. You know, if I have to borrow you from one of Ibadan's generalissimo. Ṣé mi nìyẹn? You are Ibadan generalissimo. Mo ń ṣe mi nìyẹn. Adélakùn ni. Bàbá Adélakùn nìyẹn. Bàbá Adélakùn ní bẹ́ẹ̀ bá gbà àwọn ọmọ wa UI ti Ìbàdàn. Wọ́n gbà wọ́n UI Sokoto. Ìbàdàn làwa lọ àwa lọ Sokoto. Then àwọn Ògbómọ̀ṣọ́ gan wá kan fẹ́ fún mi visa àwọn gan báyìí bá ṣe wà ẹ́ Ògbómọ̀ṣọ́ wọ́n rẹ́dì láti fún mi visa passport wọ́n ti rẹ́dì wọ́n ti kọ́kàn fi fọ́tò mi sí lókù. Nínú ìṣẹ́jú méjì tẹ ní fún béèrè yín ẹ ti lù ìṣẹ́jú ṣàmùlẹ̀. Mo ti lọ one and a half. Okay. The second one ni pé Sherry, like lẹ́nìkan ṣe sọ, most of these things ó ti wà on now. The biggest problem is how to get to the grassroots of the Yorubas. It's the toughest I can see. Because téèyàn bá sọ̀rọ̀ láti bí wá ní orí ó wà nínú òyìnbó ti jẹun yóò ti jẹ bọ́tà ọmọ bọ̀tí. Béèyàn dẹ̀ lọ Nàìjà kó lọ sí wa ní kẹ kò ṣe bí tẹ̀mí ti develop ló ti develop now ọmọ Ìbàdàn ní ẹ̀ now ó ṣe kí òun wọ́n bó ṣe ṣe. With all this development or a literal continuum ó difficult láti go through it ní Yorùbá land. I repeat, ní 79, ní 79 or 78 tí Ali must go. I'm not going to say Ali must go, but Ali must go. Because àwọn illiterates tí wọ́n take part ní kíní yẹn gan wọ́n ju our students lọ. In that situations, a lot of people fought and many people that died. But there was pure concentration or cooperation from Ife to Ibadan, to Oyo, to Ekiti, to Akure, to Ilorin, and several other parts of the country. We had a meeting in Ife at 2 a.m. We were now going from Ife to Ekiti. I was in secondary school near Ekiti. So, over difficult right now. And our successive leaders wọ́n pa a little continua, wọ́n pa wọ́n mọ́ra. For example, Chief Obasanjo ó destroy Fẹ́mi Ọ̀kẹ́owó, Ṣẹ́gun Ọ̀kẹ́owó. Bẹ́ẹ̀ni, wọ́n sì lẹ̀dẹ̀ ní o. Wọ́n tán o. Yeah. At the end of the day, Boboye has to go and be a lecturer in one place or the other. And he died a depressed man.
because I followed him because I was an literal continuer under Segun Okeowo. So many other places. Nǹkan tẹ̀mí gbọ́ nípa Chief Awólọ́wọ̀ pé wọ́n gbà tó wà ní prison wọ́n gbé lọ síwájú Amadu Bello t'Amadu Bello sọ fún pé kó dọ̀bálẹ̀ fóun pé wọ́n á fún ní Nàìjíríà tí Awólọ́wọ̀ dẹ̀ sọ pé rárá kó má wọ́rì pé Yorùbá leader lòun òun remain the leader of the Yorùbás dọ́là. Ǹjẹ́ a sì ní àwọn irú èèyàn báyẹn? Ǹjẹ́ a ní àwọn èèyàn tó jẹ́ pé tó bá lọ sí grassroots or our grassroots ǹjẹ́ àwọn ready láti alitua continua? Became impossible. Ibi tí mo wá ń lọ nìyí. Now, tá a bá wo generation tiwa báyìí lọ sókè. Àwọn ọmọ kéékèèké báyìí lè sọ pé àwọn Ògbómọ̀ṣọ́ wọ́n kéré sí wa. Wọ́n kéré. Èrò wọn jù wá lọ. Báwo ni a ṣe máa alitua continua àwọn grassroots to realize and tell them pé ẹ wá o nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí cultural destruction ni foundational destruction ni let's chart another course. Tá a bá bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn when you train they say when you train a woman you train a country but when you train children that is actually when you are training the country a nation. Ẹ ṣé o. Olóòtú. Yes, sir. Ẹ dákun tẹ́ ẹ bá rí ààyè tó wà tí ò ṣàṣejù ẹ lè fún mi kí n fi dáhùn àwọn nǹkan bíi mélòó kan but mo fẹ́ káwọn tí wọ́n nawọ́ wọn sókè ṣáájú ìsìn fún ráàyè sọ̀rọ̀ àwọn ọ̀gá Adéyẹmọ tó lè kalẹ̀ jáyé àsùnwọ̀n but mo ní ìtẹ̀kùn fẹ́ sọ. Máa pé bàbá Oyèwọlé Adéyẹmọ lẹ́yìn náà Amòye Bánkọ́lé lẹ́yìn náà ọmọọba Túnjí Kalẹ̀ bá ṣe Kalẹ̀ jáyé a máa wá padà wá sọ́dọ̀ yín bá ṣe máa mú nìyẹn. Ta ni mo lákọ̀ọ́kọ́ pè náà? Adéyẹmọ. Bàbá Adéyẹmọ. Bàbá Adéyẹmọ. Professor Adéyẹmọ. Wọ́n ti lọ Ògbómọ̀ṣọ́. Irọ́ Ìbàdàn wọn lọ. Bàbá Adéyẹmọ. Okay. Bàbá Adéyẹmọ mò ń try láti unmute yín ṣùgbọ́n kò ṣeé ṣe. Bóyá bàbá Adéyẹmọ. Yà mí náà ń ṣe ń bí kò lọ ni. Ẹ ṣé. Okay, ó ti lọ báyìí. Ẹ ṣé o. Mo dúpẹ́ tẹ́ mi láyè láti sọ̀rọ̀. Ó dàbẹ̀ ni pé jẹ́ kí n pa fóònù. Ọ̀nà méjì lẹ ti wọlé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Oh, really? Bẹ́ẹ̀ni. Okay, ẹ máa sọ̀rọ̀ lọ. Okay. Ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó sọ̀rọ̀ nípa leadership yẹn mo rò pé ó get it right. Mo fẹ́ ọ̀rọ̀ mi á kàn wà disjointed because kò dẹ̀ ní pọ̀. Number one, our Nigerians are ní PSTD following colonialism. Nítorí ìgbà tán kó wá sí school ní early 50s. A ò ní gbogbo kò sẹ́ni tí ara ò yá láti lọ school. Àwọn parents wa gan they were very happy to get their children to school. So mi rò pé anybody tẹ worry kò sí anybody tó ń ronú pé òun fẹ́ lọ school ní tiwa. So nǹkan táwọn America tó ń experience ó yàtọ̀ sí tiwa. Ìgbà tí mi dé America mo wá rí pé wọ́n dẹ̀ ti discuss kí many times. Ó ṣòro fún wa láti understand what is going on with the Black Americans here. Àwọn people tó jẹ́ pé for generations wọ́n ti take wọ́n ti uproot wọ́n from their home. Turn that will go through a lot of trauma. They became
a totally different race than the Africans. In ló fi dàbí ìgbà táwọn èèyàn wá síbi tí wọ́n á meet wọn á wò pé ṣé béèyàn dúdú láwọn pípò báwo ni wọ́n ṣe hùwà bí tiwa. Òun ló fa tí àtàwa látọ̀hún yin àwọn tó ṣáájú wa ní òtán bẹ̀rẹ̀ fún wọn lórúkọ tí ò dáa. Torí wọ́n rí pé wọn ń ṣòyìnbó dúdú ni wọ́n ṣùgbọ́n tí wọ́n tún ṣe dúdú. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọpọlọ wọ́n ti yí padà pẹ̀lú ìyà tán fi jẹ wọ́n. Gẹ́gẹ́ bí ẹni tó dá wa lẹ́kọ̀ọ́ ṣe sọ̀rọ̀ lénìí bó ṣe sọ, environment ó máa ń mi fẹ́ sọ òyìnbó bí gbogbo yín ṣe ń sọ òyìnbó láti ẹ̀kan mo fẹ́ máa try láti mọ pọ́líṣì Yorùbá mi díẹ̀díẹ̀. Ẹ ṣeun jàre. ṣe rí ibi tí ẹ̀ ń gbé àti gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe sí ọpọlọ wa sí nǹkan táwọn òyìnbó ń pè ní gene ni wọ́n ń pè ní environmental influence on genes. Ó máa ń jẹ́ kí genes wa ó máa ń jẹ́ kó ṣiṣẹ́ differently than nǹkan tí wọ́n ti program síbẹ̀ tẹ́lẹ̀. So nǹkan tó ṣe wọ́n náà nìyẹn tó jẹ́ pé ìhùwàsí wọn ó ti wá yàtọ̀ sí tòyìnbó ó ti wá yàtọ̀ sí tí ẹ̀ǹdú tó kó wọn tán wá láti Áfíríkà tán mí tí wọ́n bí. Ìgbàlá wọn yẹn wá ń pè wọ́n lákátá. Wọn ò ṣe é súnmọ́, wọn ò ṣe é bá ṣọ̀rẹ́, ṣùgbọ́n tó wọ́n bá ń ṣọ̀rẹ́ wà á rí i pé wọ́n nice ṣùgbọ́n ọ̀rẹ́ yẹn lè má last. So oríṣiríṣi ìwà wọn tó wá yàtọ̀ dáadáa environment ló sọ wọn di bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n genes yẹn ṣì wà ń bẹ̀. They can be geniuses. Kò sí nǹkan táwọn òyìnbó ń ṣe táwọn náà ò lè ṣe. Tẹ́ bá lọ wo history of ìtàn àwọn èèyàn dúdú nílùú yìí ẹ rí pé àwọn náà wọ́n invent oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ irú traffic light yẹn èèyàn dúdú ló ṣe náà. Wọ́n ṣe oríṣiríṣi tó àwọn èèyàn dúdú suppress ẹ̀. Coca-Cola. Every aeroplane tó ń fò èèyàn dúdú kan ló kọ́kọ́ ṣe patent yẹn tó send ẹ̀ sí England. Wọ́n dẹ̀ receive letter yẹn wọ́n láwọn ò rí káwọn 2 brothers yẹn ṣe wọ́n á send tí wọ́n. So wọ́n sọ pé up to today àwọn family wọn ṣì wà lórí kinní yẹn. So ẹ jẹ́ mi fẹ́ waste time yìí. Mo kàn fẹ́ sọ wípé leadership ní problem wa ìgbà táwọ́ lọ́wọ́ dé tó ní kó gbogbo àwọn ọmọ sí school. Wọ́n á rí geniuses tó gbogbo ẹyọ láàrin yẹn táwọn ọmọ ṣe dáadáa ní school tó ń lọ college tó ń gba scholarship tó ń lọ sílùú òyìnbó. So then àwọn Jews is a very good example for us. Àti Chinese bá ṣe tó tẹ́lẹ̀ yẹn. Ṣé ẹ rí tán máa colonize àwọn èèyàn? Genes wọn ò yàtọ̀ kò yí padà. Colonization ò yí padà. Ìyà tó jẹ Jews láti gba Egypt slavery. Tán tún gbà tán tẹ̀ náà lọ sí Kenya. Àwọn jagunjagun jọ 40 years náà fi jagun kan tó débi tán wà bẹ̀ náà wà sí báyìí. Wọ́n jagun. Ẹ̀yìn ìgbà tán tún débẹ̀ tán wọ́n tún kó wọn lọ sí Babylon. Tán tún lọ kó wọn lẹ́rú ibẹ̀ ní Daniel ti kọ̀wé ẹ̀. Tán gbàdúrà pé kán padà wálé. Ìyà jẹ àwọn Jews but ẹ wò wọ́n lénìí náà. Genes tó wà lára wọn náà ò yí padà. Wọ́n sì invent, wọ́n sì ń jagun, wọ́n sì strong, and there's nothing kò sí nǹkan tẹ́ sọlù wọn tí wọ́n ní tá padà sí ẹ. So àwa Yorùbá náà tá a bá lórí tó rẹ́dì bí irú Awólọ́wọ̀ ṣe rẹ́dì ń jọ sí yẹn nǹkan tó ṣe wá ní Yorùbá ti sọ lẹ́ẹ̀kan náà ẹyẹlé tán kó pọ̀ má dìyẹ sínú àgọ́ kan òun ló fà wá tá a fi wà lẹ́yìn lénìí. Tán bá tí pín Áfíríkà wéléwélé kan tó pín kò ṣe bí Gambia wà ń bẹ Gambia ò tó àwọn tó wà ní Ìjẹ̀bú àwọn tó wà ní Gambia wọn tó àwọn tó wà lẹ́gbàá Nàìjíríà country sáà ni gbogbo Sierra Leone ó fẹ́ mọ́ ju àwọn tó wà lẹ́kìtì and it's a country Togo Dahomey gbogbo wọn bẹ́yẹn gbogbo àtàwọn pè ní giant of Africa Nàìjíríà yẹn ó kàn kó bá wà ní Yorùbá bá ti rìn jìnnà tipẹ́tipẹ́ ìgbà táwọn lọ́wọ́ rome bí tó ń rò ní West náà sọ pé láwọn United Nations sọ pé àwa àti ṣe Singapore ni
one of us will be one of one join first world. They didn't know which one it will be. Today, Singapore is part of the first world. Akindeko was made, but to finish his term, was made the leader, chairman of FAO. You know, ọmọ wa náà ti lọ ṣe leader WHO, you know, health division, Lambo. So oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ la lè rí. Colonization kò affect brain wa rárá. Èmi àṣà tún fẹ́ dákẹ́ ń bẹ̀ yẹn torí mo fẹ́ kí tó ń kọ́ alẹ́ kọ́ yẹn kó jẹ́ ká mọ̀ bí iṣẹ́ wo la lè ṣe láti rí i pé àìsàn ọpọlọ ó pọ̀, kì í ṣe Áfíríkà nìkan, ó pọ̀ ń bí lùtà wà ń bí. Àwọn ọmọ wa gan wàhálà gan tí wọ́n kó wọn sí bí ó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn ní àìsàn ọpọlọ yẹn. Kí ni a lè ṣe ẹjọ́ Yorùbá mi ó difficult yẹn. Ó yẹ kẹ́ padà lọ sí gbọ̀ngàn o. Ìbàdàn ló yẹ kí n lọ padà sí. Tí gbogbo wa máa lọ sí gbọ̀ngàn, space kò bá ní sí space mọ́ gbọ̀ngàn. Àbí mélòó náà ní gbọ̀ngàn ọ̀hún? Mélòó l'Ògbómọ̀ṣọ́ tá à ń pè nìkan ní Arómọlé? Ẹjọ́ ṣe rí ẹ̀kọ́ tó yẹ kí àwọn dókítà ọlọ́pọlọ kọ́ wa ó pọ̀ gan torí àwọn èèyàn ò mọ̀ pé sáyẹ̀nsì lèmi náà ṣe rí ẹran ara bí a ṣe lè ní egbò lẹ́sẹ̀ la lè ní àìsàn ẹ̀dọ̀fóró, la lè ní àìsàn ọkàn, tá a dẹ̀ lè ní àìsàn ti kíndìnrín tàbí a dẹ̀ lè ní àìsàn ọpọlọ torí ẹran ara ní gbogbo wọn. A lè ní àìsàn eegun, ṣùgbọ́n téèyàn bá ti ní àìsàn ọpọlọ àwọn èèyàn wá rò pé ẹ má sọ síta. Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ lẹ́ẹ̀kan tán sọ pé psychiatrist làwọn náà lédì tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Ṣé rí tí kíní ẹ̀ bá bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tá a bò mọ́lẹ̀ tó àwọn bá tètè tọ́jú ẹ̀ á wá di nǹkan ńlá tó máa ṣòro láti tọ́jú. So nǹkan tí mo fi sọ eléyìí ni pé ẹni tó dá wa lẹ́kọ̀ọ́ ẹ fún ẹ kí la lè ṣe tí ẹ̀kọ́ yẹn á fi gbòòrò láàrin àwọn èèyàn wa tán lè mọ̀ pé àìsàn ọpọlọ kì í ṣe nǹkan tó ń bò mọ́lẹ̀, nǹkan tó ń gbọ́dọ̀ kọ́ àwọn èèyàn wa pé ẹran ara gbọ́dọ̀ láìsàn, ọpọlọ ò lè yàtọ̀ sí gbogbo ẹran ara yòókù. Ẹ ṣé. Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá, a dúpẹ́. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí ka díẹ̀ nínú nǹkan tí àwọn èèyàn fi ránṣẹ́. Òní lónìí jẹ́ ẹnìkan ní the whites in South Africa are seeking independence seeking independence on African's land. Ẹnìkan tún ní the same way whites sought for achieve independence after they have killed off native Indians in America. These are the things ìrònú àwọn èèyàn. The knowledge of self is the greatest knowledge we must attain. Why is leadership our problem? Amòfin Ògèdèngbé ní grassroots awareness is feasible if we are honest and put people who are not after the people's fund. Okay, so ẹ ṣeun. Níbi tí a dé yìí, bàbá Bánkọ́lé ẹ̀yà jẹ́ kí n pè kí n fi yẹn bo ẹ̀ṣẹ̀ mi mọ́lẹ̀. Mo lẹ́yìn yẹn bàbá Amòye. Kí lẹ wí? Olóòtú. Professor béèrè question kan. Professor Adéyẹmọ. Wọ́n béèrè question kan tó require answer. Okay, ṣe fẹ́ dáhùn. I was about to learn. Okay, ẹ dáhùn ní ìsìn ẹ má bínú. Ara mi yá gágá bí ara akẹ́kọ̀ọ́ aṣọ ni.
Professor Adeyemo, ẹ ṣé gan fún question ni. Question ni Matu dive into the question. My answer will dive into the question. Divine neuropsychiatrist ìbéèrè lẹ́ǹkan mo rántí. Sherry, a gbọ́dọ̀ wo historical aspects of psychiatric practice. Ṣẹ́gun láyé àtijọ́ ní ìgbà ayé àtijọ́ nígbà Jésù, evil spirit náà ní pé ó ń kọ́ sí psychiatric problem. Torí pé àwọn èèyàn ò dẹ̀ mọ what it was that caused it. Èèyàn ya wèrè sí wọ́n á rò pé evil spirit ló gùn. Ìgbà tó yá as far títí ó fi wọ various beliefs nípa mental illness to come forward. As late as we about 30-40 years ago, Roman Catholics ṣì máa ń ṣe exorcism tó ń yọ àǹjọ̀nú kúrò lára èèyàn. Ẹ̀mí èṣù. Ẹ̀mí èṣù. God bless you. And that's Tábà lọ sí Nàìjíríà sí nǹkan náà, àárín àwọn tó máa ń mú ọ̀pá lọ́wọ́ tó nípa ọ̀ máa lu wèrè dáadáa ni. You know, kò sẹ́ni tó máa fẹ́ wà ní situation tó yẹ pé treatment for his illness ni pé kó máa lù ú. So ó bring the ignorance we have, and we've not even caught up with the psychiatric pathophysiology ní Nigeria and ní Nigeria lẹ́ni àti other parts of the world long time ago tí wọ́n mọ̀. In fact, in people in Philadelphia and be camphor injection no máa ń fún àwọn èèyàn. Wọ́n á fi camphor sínú omi, wọ́n á yọ omi yẹn, wọ́n á inject sí wọn. Wọ́n bẹ̀ sí ní tremors àti epileptic type of reaction with the understanding pé lágbára Ọlọ́run wèrè tó wà ẹ̀mí èṣù tó wà ní wọ́n á yọ kúrò. Bẹ́ẹ̀ni gidi náà bó bá rẹ gba ṣé kò ní sá. Ó ti ẹgbà kọ chemical alteration in brain ni. The brain was just producing certain chemicals more in excess ju iye tó yẹ kó produce lọ. The illness caused the brain, the prefrontal cortex, start to produce more dopamine. Tí excessive amount of dopamine yẹn bá ṣẹlẹ̀ ní èèyàn máa ríran, ló máa bá àǹjọ̀nú sọ̀rọ̀, ló máa gbọ́ grandmother tó kú ìjẹta. So but now we have better scientific understanding of these things. So hopefully tá bá pass it on to our people. Come on, àrùn ọpọlọ àti just like Professor Adeyemo sọ, àrùn ọpọlọ is like àrùn kíndìnrín, it's like àrùn of liver, it's like cancer, it's like anything else. Unfortunately, I need better treatment láti handle wọn lénìí ju bá ti ní tẹ́lẹ̀ lọ. When people know that and the government spends some more money in healthcare development, àárín ni pé àwa náà are coming to the 20th century. Ní máa rò pé bóyá àǹjọ̀nú àti ẹ̀mí èṣù ló wà nínú èèyàn tó ń kọ̀sán kan react but to react. Eléyìí tí finish o, eléyìí tí mo ń sọ yẹn o kò bá post-traumatic stress o, minor illness ní post-traumatic stress ní psychiatry o. I just want you all to know that. Àwọn bí anxiety, àwọn bí post-traumatic stress, àwọn gbogbo minor illnesses ni. Àwọn major illnesses lélẹ̀ tí mo sọ earlier tó máa ń fi camphor water ṣe wọn lára. Àwọn bí schizophrenia, bipolar mood disorder, schizoaffective, ìyẹn náà máa ń lò fún. Ṣùgbọ́n all in all, tí àwọn èèyàn bá wà more educated, and education ni ò mí pé kí èèyàn lọ gba PhD university, kí TV stations máa put ad láti jẹ́ káwọn èèyàn mọ what is what. Gẹ́gẹ́ bí Awólọ́wọ̀ ti ṣe ń jọ sí tó ń ṣe àwòrẹ́rìn ni àti àwòrẹ́rìn tó máa ń jáde nínú paper nínú rédíò. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń ṣe àwòrẹ́rìn nínú ẹyin ló ń dàkú kọ fún àwọn ọmọdé.
Baba Adeboye mọ̀. Aworeni was a magazine. Aworeni was a magazine. Was like a comic. What program on TV? Gbogbo wa la fẹ́ Àwòrẹ́rìn. Looking program on radio. Ṣé lórí rédíò náà o? Yes, lórí rédíò tí àwọn èèyàn máa ń tá à ń sọ different èdè akọ́mọlédè. Akọ́mọlédè ni mo mean. Ó wà nú Àwòrẹ́rìn. So that the general. Yeah, so the general public will have this type of knowledge. They're not in America shit. About Google ads or man come medication. They'll give you some little snippets of information. And after a long period of time, the average American to law school will become as sophisticated as a to law school in terms of mental illness to about. So Tabashi are better for gradually, but it's not something that's going to happen overnight. It's something that's going to happen little by little. So I just wanted to answer that. Nipa Aison Okpolo. Okay. Last thing, our Akata. If I tell me in 1971, Akata was a good word for those who are not here then. More anybody to only take me on Baba Adeboye, Professor Adeboye, who have been by me now day. It was much later in the 80s, 90s. I want to share day. Ni Akata become a bad word. Ni Howard University in Baye, Taba one the campus, Taba to wash your toe, Taba to wear bell bottom, at platform shoes. But àwọn Nigeria man, but boy, oh hip gone Dakata, and we all wanted to be like that. And our Akata thought they were in school, we did not discriminate against them. Some discriminated against us. One understand accent to her. But first exam by the tabak by A, I want to by A, I want to by B, C, and D. The respect develop. But the Nigeria took one by 71, any one of them to discriminate against African Americans. Okay, hello to you. Ẹ ṣeun. Irọ́ ibi náà mo wà. Ibi tí mo fẹ́ lọ gbọ̀ngàn bọ̀ tọkọ̀ tètè dé ẹjẹ́ ìyá ló gbòmọ̀ṣọ́. Bàbá Bákálé Ẹ̀ǹṣó. Ẹ ṣé púpọ̀ olóòtú mi ìwọ̀n tí mi bá ti bẹ̀rẹ̀. Èyí tí Dr. Ìpúlẹ̀ sọ last nípa ọ̀rọ̀ àwọn akátá lóòótọ́ ni respect wà fún wa ń gbà ní ayé ìgbà yẹn torí 72 ni èmi kọ́kọ́ wá síbí. Respect dẹ̀ wà gidi. Àwa náà dẹ̀ respect wọn nígbà yẹn. Absolutely. Lóòótọ́ pé ìgbò jẹ́ pé ìgbélú níṣèlú bọ́n bá ṣe wọṣọ àwa náà fẹ́ wọ̀ a máa lọ sí pátí. Absolutely. Àwọn ọmọbìnrin wọ́n fẹ́ràn wa gan nígbà yẹn wọ́n máa ń fẹ́ bá wa lọ ju àwọn ọkùnrin tí wọ́n lọ ẹyẹ bí bàbá Oyèkúnlẹ̀. Èmi mọ̀ ń pa yẹn o. Ẹ̀bẹ̀rẹ̀ Professor Adeboye, wọ́n jù mí lọ by 2 years. Wọ́n mọ̀ ń pa ẹ̀jì mi lọ. I was only 19 nígbà yẹn mi ìmọ̀ 71 o. So olè ló lẹ́sẹ̀ olè lápáta. Olóró ní gbogbo àwọn ẹ̀gbọ́n wa ẹ kú iṣẹ́ a sì dúpẹ́ pé bẹ́ẹ̀ ṣe jólóró tó Ọlọ́run dẹ̀mí yín sídi àsìkò yìí bẹ́ẹ̀ pé àjẹpẹ́ ayé o. Pẹ̀lú Ọlọ́run. So tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ bàbá Oyèfúnlẹ̀ ni wípé number one a sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan débi mo rò pé débi therapy pé bó ṣe ń ṣiṣẹ́ lára wa kò ń ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ lára òyìnbó kò ń ṣiṣẹ́ lára àwọn èèyàn wa bẹ́ẹ̀. Wọ́n á fẹ́ béèrè torí ọ̀rọ̀ kan wà tí mo ti máa ń rò láti jọ pé machine lie detector yẹn ǹjọ́ lè mú Nàìjà. Ó lè mú yín o, ó lè mú yín, ó lè mémi bẹ́ẹ̀ kò lè mú ìmú tó ṣe ọ̀pọ̀ láti Nàìjíríà lásìkò. Ẹ máa gbọ́ ohun tó ṣẹlẹ̀ ni pé bí Nàìjà bá parọ́ ó mọ̀rọ̀ tó ń pa ó dẹ̀ máa make sure wípé irọ́ yẹn pòun dúró tì í. Ohun tó ń ṣe àwọn ará bíi ni pé bí Nàìjà bá dẹ̀ parọ́ tẹ bá ń bi lẹ́rọ̀ ẹ̀rí kó jáyà. Bẹ̀rù tó ṣe é mọ̀ bí ni pé ńgbà tó bá ti mọ̀ pé òun parọ́ èrò á máa bá. They will fall into some form of anxiety wọ́n ní irọ́ ló pa. Machine yẹn gáàdì rí dẹ̀ pé òpùrọ̀ lè. Bẹ̀ Nàìjà dúró Sunday wípé èmi
níbo wọ́n kò ti ẹ ya wọ́n jì máa Ibo lẹ́ ń sọ yẹn o. mo rí mo fídíò kan ní UK lọ́dọ̀ àwọn bàbá Yorùbá party tí ọmọ kan wọlé tó lóun 16 years old ọmọ yẹn ó ti bàlágà láti bí 20 years ago ó lóun 60 years old tó dà kó lè wọlé freely láìsí iṣẹ́ tọmọdé bá fẹ́ asylum kíákíá ni wọ́n lọ́rọ̀ tó lóun 16 years ṣe mọ̀ so yẹn mo fi ń bèrè pé ǹjẹ́ lie detector lè mú Naija ìyẹn number 1. Number 2 ni pé iná àtẹnìkan a travel ní ìjẹta àbí ìjẹrin wa ń bọ̀ lọ́nà oko níbi tá a ti ń bọ̀ oko wà lọ́tún oko wà lọ́sí bíyàn nígbà tí ẹ bá travel ní Midwest ní USA náà ni oko àgbàdo gbogbo ẹ̀ làwa sọ̀rọ̀ níbi GMO now à ń sọ̀rọ̀ bọ́n ṣe colonize wa tó yẹ pé wọ́n fún wa ní inflicted trauma of the mind ṣé GMO yìí ṣé kí la mọ̀ tó wà nú ẹ̀ gan-an akàmọ̀ wípé bóyá kí la mọ̀ what kind of colonization is that bringing to us yàtọ̀ sí pé a depend lórí wọn fún seedlings ṣe mọ̀ ìrógùn la mọ̀ tó wà nú ẹ̀ àti wọ́n gbé vaccine wá ṣé a ní quality control ní bóde wa àbí ní Ministry of Health kí vaccine tó wọlé kó tó di pàánù apply sáyé àwọn ọmọ ṣé a mọ̀ tó wà ń bẹ̀ àbúrò tí mo ń sọ yín kò yé yín kí ló dé tá a máa lọ ra vaccine níta tá a lè máa lò fáwọn èèyàn wa straight away. àwọn child of God ọmọ Ọlọ́run irú àwọn ọmọ Ọlọ́run báyìí. so gbogbo nǹkan wọ̀nyẹn ẹ jọ̀ọ́ ẹ bá mi dá sí ẹ̀yin lọ́pọlọ. mo lè bá yín dá sí first of all ẹ jẹ́ asọ́npa lie detector irú ẹ̀yin bàbá Ògbómọ̀ṣọ́ lie detector amóyin já ti jà. ẹ máa jẹ́ kí n sọ àwọn tó máa mú Professor Adébóyè. kò lè má wà o. amóyin ẹni tí ò ní mú ni Trump. ní mú àwọn ọmọ kéékèèké tó ṣe ń bọ̀ láti Nàìjíríà lánàá. torí pé wọ́n gbóná. àwọn gbóná. bẹ́ẹ̀ sì ń ṣe lie detector ni pé ó máa ń measure àwọn reaction to questions àwọn autonomic response bí o ti ń sweat lọ́wọ́ bí o ti ń twitch ní muscle tí kò ní show but it measures the inner twitches àti gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn so fún àwọn irú Trump tó yẹ pé pathological liar gbogbo akọni pé it's 7 o'clock in the morning on Saturday. Gbogbo ayé ló di pé 7 o'clock in the night on Sunday ni ọbẹ̀ wọn á pè ní Saturday morning. A tún wá relax pẹ̀lú rọ ẹ̀. Exactly. Tí ò bá ní kí náà ń pè super ego tí ò bá ní conscience lie detector kì máa ń sábà mú wọn. Ó ní Yorùbá fi ń sọ pé ó mọ̀rọ̀ pa tàbí kò mọ̀rọ̀ pa. Trump does not know the difference between true and lie. That's why it's all the same thing. Lára pathology ẹ̀ náà nìyẹn. Irú àwọn tá a parọ́ báyìí rí tá a parọ́ rí. Okay o. Èmi ò parọ́ rí o. Ọtúbọ̀ parọ́ rí o, wọn ò parọ́ rí. Wọ́n á dárúkọ yín mọ́ àwọn tí lie detector máa mú. Ẹ ṣe ojàre. Àwọn àwòrí. And the second question náà nìyẹn nípa therapy ẹ bèrè pé therapy mú òyìnbó kò ní mú dúdú. Bẹ́ẹ̀ kọ́ mindset ni therapy. Mindset ni the best therapist in the world tó wà far superior sí any bachelor's degree, master's degree, PhD level therapist ní babaláwo láti village yín. That babalawo from a village whom you trust, provided you're not a born-again Christian, no, but since you are young, your father used to take you there, and what you did Latin America as he's a far better psychotherapist for you than anybody else. Because psychotherapy has to do with trust. After 3-4 months of talking, they might trust here.
and you will know more about actually Google call PTSD, almost as much or a little bit less than he does. Ṣùgbọ́n babaláwo tó wà ní village mọ Ògúndábèdè tó mọ̀ mọ gbogbo àwọn nǹkan tó mọ̀. So that ignorance and your trust in him will help you get better, and that's the basis of psychotherapy. GMO àti vaccine. GMO mi mọ̀ enough nípa GMO. Nǹkan tó ń sọ tèmi ń gbọ́ ni pé ó máa pé tó bá wọ inú ara, because they are genetically modified, wọ́n lè cause certain things tí regular natural àgbàdo tí kò ní cause. Pé ó lè àwọn ẹlòmíì ní pé ó lè jẹ́ kí èèyàn wà impotent. Àwọn ẹlòmíì ní pé ó lè cause certain damages. But those, I'm not an expert in them at all, and I don't know. Ẹ jọ̀ọ́ ṣé mo lè sọ̀rọ̀ lórí yẹn díẹ̀ for a second? Okay. Olótú. Bẹ́ẹ̀ni. Ṣé wọ́n lè sọ̀rọ̀? Bẹ́ẹ̀ni, Professor Adéyẹmí bá sọ̀rọ̀ lóníṣẹ́jú kan dákun torí àwọn èrò tí. Fún ìṣẹ́jú kan náà ni ṣe rí GMO kò yí genes or genetic composition of tiwa kò yí padà. A lot of oúnjẹ tá à ń rà ní store, àwọn àgbàdo tó ń ti sọ di powder àti míì tá ń jẹ tá ń rà ní tútù every time throughout the year lè jẹ àgbàdo tútù ń lò GMO ni most of them tá a dẹ̀ ń jẹ tá ń gbádùn. Many things tá America ń tà GMO ni soybean and all those things, you know. Kò sí nǹkan kan tó yí padà lára wa, ó dẹ̀ ń fún wa ní gbogbo nǹkan tá a fẹ́. Problem tá a ní táwọn èèyàn ní pẹ̀lú GMO particularly ní Africa lẹ́yìn ni pé number one, irọ́ ti pọ̀ jù, conspiracy theory ti pọ̀ jù around the GMO. Àwọn company tó ṣe GMO yẹn ni pé wọ́n pé gbogbo nǹkan tí yẹn máa ti ṣe ní láàbù níbí á fẹ́ gba patent fún. So Monsanto àtàwọn other company tó ń ṣe genetic reorganization of those seeds, wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn náà máa gba jẹ èrè ẹ̀ lọ títí, so wọ́n gba patent fún. So tí n bá ṣe àgbàdo tó jẹ́ pé kòkòrò lè pa tàbí tó máa tóbi tí èso ẹ̀ máa tóbi ju ti tẹ́lẹ̀ lọ, èmi á fẹ́ kí èmi àti àwọn ọmọ mi kan máa jẹ èrè ẹ̀ lọ títí láéláé, so wọ́n á gba patent fún. So nǹkan tí wọ́n á ṣe ni pé wọ́n á wá tún change gene ẹ̀ so that èso yẹn èso tó bá rà lọ́wọ́ mi tó lọ gbìn ní tó bá hù fún ẹ o lè jẹ ṣùgbọ́n o tún lè gbé mọ́. So wọ́n ti construct yẹn sínú gene ẹ̀, so tí wàá tún fẹ́ gbìn wà tí wọ́n padà wà á ra ilé tó lè hù tí wàá lè harvest ìyẹn gan ló ń bá àwọn èèyàn lẹ́rù pé irú àgbàdo wo lélẹ̀ tó jẹ́ pé tí n bá harvest ẹ̀ mi ò lè tí n bá harvest ẹ̀ tán mi ò tún lè gbìn. Ìyẹn ló bá àwọn èèyàn lẹ́rù ṣùgbọ́n kò pa èèyàn kankan lára rárá. Vaccine àtàwọn oògùn. Ṣé bá a ti rí vaccine bó ṣe help wa nígbà kílódé tó kọjá sí COVID, you know. Àwọn èèyàn mélòó lórí lò. But òun ló vaccine ti COVID yẹn ló ṣe gbogbo àgbáyé náà, gbogbo Europe àti ní problem. Ṣẹ́rí mo fẹ́ kí ọ̀kan yé wa. Ṣẹ́rí a ní ṣé kí mo fẹ́ pè Ọlọ́run bá wa ṣe gan ní Áfíríkà nígbà COVID yẹn. Àwọn ará bí fẹ́ kí COVID yẹn kó pa Áfíríkà run. Ṣé bẹ́ẹ̀ rántí pé ńgbà yẹn Trudeau wa gan bí ìgbà tí Nàìjíríà fẹ́ ra vaccine, gbogbo àwọn US o, Canada o, Germany gbogbo wọ́n ti lọ sí Johnson & Johnson, wọ́n ti lọ sí Pfizer, wọ́n ti lọ sí gbogbo ìjọba ìṣe kí ni wọ́n ti ra àti ìtàn tí ì ṣe wọ́n ti rà á sódà wọn lè rí tà fún anybody. Àfẹ́ tó bá wá bá wọn tó bá fẹ́ fún ní aid wọ́n ti ra gbogbo kí wọ̀nyẹn. Ìgbà tí àwọn African countries sọ pé òkè tẹ́ ẹ̀ bá lè tà fún wa ẹ fún wa license ká produce ẹ̀
wọ́n ní no, we can't license you to produce it. Èrò tí wọ́n ní pé kíní ẹ̀ ló máa pa Áfíríkà Robert nígbà ọlọ́dẹ máa iṣẹ́ nǹkan Áfíríkà ní àjẹsára bí kájẹ́bà kájẹ́ nǹkan àjẹsára yẹn ò jẹ́ kó lè kàfẹ́ tiwa bí ìbá ṣe àjẹsára pé àwọn yẹn lọ kọ COVID. A ti ń lo camoquine, a ti ń lo quinine, a ti ń lo gbogbo ẹ̀ fún ibà kò jẹ́ kí COVID ṣiṣẹ́ ní Áfíríkà náà ìyẹn lọ́lọ́ vaccine ò ṣe anything wọn fún vaccine kankan gbogbo ìdánwò wa náà tó ti expire náà fún wa náà. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n dá sí láàrin yẹn quickly torí mo fẹ́ lọ join another meeting báyìí. Tí wọ́n bá tiẹ̀ fún yín ní method of how to produce the vaccine nígbà yẹn kán ní pọ́n tiẹ̀ fún Nàìjíríà. Àbákan máa struggle lórí ẹ̀ títí ní bóyá la ṣe lè produce quality tí wọ́n fi lè sọ pé approve ilé kan fún yàn. Ìtọ́ àti ẹ̀ ní lab ní laboratory tó lè produce yẹ. And the children have to train àwọn èèyàn. They want to produce it at a quality to just pay you can administer to human beings, not to laboratory animals. Sir, Professor Erobe, láwọn èèyàn ló bá sì tó help pẹ̀lú vaccine yìí. Oh, dáadáa. Wọ́n kó vaccine. Aláwọ̀ èèyàn bẹ̀ tó pọ̀. Nǹkan tí mò ń sọ ni pé àsìkò pandemic gbígbà tí èèyàn wà lójú ogun tó sáré lọ ń produce ìbọn tó ń ṣe gbogbo ẹ̀ ní but àwọn ìbọn tó máa produce ńgbà yẹn ó lè má wà as good as the one tó máa produce ńgbà tí ò sógun tára ẹ̀ balẹ̀. a ní vaccine ṣùgbọ́n for some reason ní VOM tá fi ń treat a lot of animal diseases ó wà ní VOM ní Jos Plateau. So kì í ṣe pé but quality tí wọ́n máa produce ń bẹ̀ nígbà tí ó jẹ́ pé ojú ogun náà wà tí pandemic yẹn ń lọ lọ́wọ́ ó lè máa wà good quality. Ṣùgbọ́n fún ìdí kan tàbí ìdí kejì ẹ dákun ọ̀jọ̀gbọ́n jẹ́ sáré sọ eléyìí. Ọlọ́run gbògo fún ọ̀lẹ wa nílẹ̀ adúláwọ̀ lásìkò gbà náà. Bó tiẹ̀ jẹ́ pé a ní laboratory a tún ní ọ̀pọ̀lọpọ̀ oògùn ṣùgbọ́n àwọn èèyàn tó kú nílẹ̀ adúláwọ̀ wọn ò tó ìdá méjì nínú ọgọ́rùn-ún àwọn tó kú ní òkè òkun. Tó kú ní US pàápàá. Kò dẹ̀ ń ṣe pé bóyá tó ní US nìkan lásán. So èmi rò wípé torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ mi tí wọ́n gba abẹ́rẹ́ yẹn wọ́n ní àwọn tó wá ń fún àwọn ní abẹ́rẹ́ wọ́n wá ń fún wọn nínú ilé ení èkejì kúlà ni wọ́n fi ń gbé abẹ́rẹ́ kiri ta ló mọ tó tún lè tìdí ẹ̀ yọ bọ̀ síbẹ̀síbẹ̀ Ọlọ́run gbogbo fún ọ̀lẹ wa. bí ìlú ẹ̀ ti wà exposed to high temperature tó pé kò potent mọ́. Actually wọ́n ṣe máa ń gbé vaccine wọ́n nìkan tó máa fi pàkẹ́bẹ̀tẹ̀ venture gbọ́ pé vaccine yẹn kó bá wa. Wọ́n ló kó bá wa wọ́n ti ṣe research àwọn kan dẹ̀ tí ń claim compensation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn vaccine yẹn tán ti rà. ẹjọ́ conspiracy theory ní gbogbo ẹjọ́ ẹ jẹ́ kí n clarify yẹn that's all conspiracy theory vaccine ò kú bá nìkankan. No sir, all evidence wà dáadáa sir. Gbogbo ẹ̀ làwa náà rí mà. Àwọn tó ti expire tán kó ránṣẹ́ sí Áfíríkà ó pọ̀. Wọ́n ní ká máa gba booster dose 3 times. Booster dose. Ẹjọ́, let us move on because what we are talking. Àwọn ará ẹ dákun a máa move on. Lára táwọn ará China ṣe ni wípé àwọn máàsì tí wọ́n ti lò wọ́n fi ránṣẹ́ sí wọn kó lọ sí Nàìjíríà láti lọ máa tà. Ṣé báwọn Nigerians ló lọ rà ń bẹ? Kí ni ẹni ṣe pẹ̀lú ẹ̀? Kí lẹ wí? Báwọn Nigerians ló lọ ń rà àwọn yẹn fi ń ṣòwò kí ni ẹni ṣe pẹ̀lú pé mask yẹn ò ṣiṣẹ́? Ó tiẹ̀ tún léwu nítorí ó tiẹ̀ tún lè. Because they knew that the masks were not. Exactly. That's not the point. The mask yẹn ò ṣiṣẹ́ no matter who brought it there. A kì í blame ara wa fún nǹkan tá a ṣe tí ò dáa. Kò sígbà tá a kì í blame ara wa bí wọn ò bá fi ọ̀bọ lọ̀ wá nígbà. Because of our leadership.
separate issue ní ọ̀rọ̀ leadership wa mi ò sọ pé à ń ṣe dáadáa lórí leadership but ńgbà tẹ́ lọ kó nǹkan tí ó parí ayé èèyàn fún wọn. torí pé ẹ fẹ́ gbowó. torí pé nìkan wá rà níbẹ̀ yẹn ò ní nǹkan ṣe pẹ̀lú pé ẹ imagine pé kí ni ẹ máa pa wọ́n run. kí ló dé tẹ́ ẹ kó lọ bẹ̀. kí ló ṣe tẹ́ ẹ tà fún èèyàn kí ló ṣe tẹ́ ẹ tó fẹ́ rà ẹ sọ pé eléyìí ò ní ṣiṣẹ́ mọ́ máa rà o kí ló ṣe tẹ́ ẹ ṣe yẹn. ṣé bẹ́ẹ̀ lọ ń ra fake medicine ní India. èmi kọ́ mi ò ra fake medicine ní India bọ́ bá ń rà ó yẹ kí India ó tà fún wa ní oṣù. mi ò mí ní pé ẹ̀yin. fake medicine rárá. ǹjẹ́ mọ̀ wípé nígbà COVID àwọn èèyàn lọ ń kó vaccine wá láti China ṣé mọ̀ pé vaccine táwọn Chinese ṣe ò dáa vaccine ti US náà ṣẹ̀ṣẹ̀ lò nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ti kú púpọ̀ náà ṣẹ̀ṣẹ̀ wà á lò tán fi clear àti níyẹn kúrò. a ṣe ń sọ̀rọ̀ yìí. táwọn Nàìjíríà ń lọ kó vaccine láti China wá tí ò dẹ̀ ṣiṣẹ́ ní Nàìjíríà. bá a ṣe ń sọ̀rọ̀ yìí nígbà tí ẹ bá fún mi láyè láti sọ̀rọ̀ màá sọ nǹkan míì mọ́ gbogbo fámìlì mi ní Nàìjíríà àti gbọ̀ngàndékòó kò sẹ́ni tó rí vaccine gbà nínú wọn kò sẹ́ni tó ìgbà tí mo ní tí mo kó mask ránṣẹ́ ṣe ni wọ́n fi mí ṣe ẹ̀yẹ. wà láyé nìsín. bí kájorógbó kájàgbọ́n kájẹ gbogbo ẹ̀ wọ́n ní nípa COVID Ọlọ́run ló gbógo fọ́lẹ̀ ojàre Ọlọ́run ní wo mọ wèrè. àwa tí colleagues wa kú from COVID when they were trying to help other people know otherwise it was a deadly disease. And people professionals like me, I had the vaccine. In fact, I had 3 doses. Èmi gangan tí mo ní COVID nǹkan èmi gangan fúnra mi I was almost dead. Aláǹfààní kò ní effect ní Nàìjíríà là ń sọ yìí. Kò ní effect ní Nàìjíríà. Kò jà bá ṣe fẹ́ kó jà ní Nàìjíríà. Kò ní effect ní Nàìjíríà bóyá climate wa ni o bóyá kìíní kan ní. Ó lè jẹ́ climate ó lè jẹ́ pé immunity pé malaria bóyá torí pé malaria ta ni ò ní malaria rí Nàìjíríà. Even in Europe wọ́n ní ká tó máa gba booster every 6 months. Is that vaccine? Vaccine yẹn ṣiṣẹ́ ó ṣiṣẹ́ èmi mọ̀ kó ṣiṣẹ́ because ó ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Amẹ́ríkà ó ṣiṣẹ́ bọ̀ kó ṣiṣẹ́ ní ṣiṣẹ́. Dúró náà. I mean, there were a number of deaths it did not. No, I was just going to say there were a number of deaths in the north, for example, of mass deaths in the north that nobody was able to explain what the causes were, and this was at the time of the COVID. So. If we are going to say see COVID Africa, so we have to be sure that the reporting is correct. Where is the data? All I know is that gbogbo àwọn ará ilé mi tó wà nílẹ̀ Yorùbá. Mo worry about them. Tí mo ra packages of kìíní financial sí wọn. Wọn ò kì í lò ó. Wọn ò mọ nǹkan tó ń jẹ́ vaccine. Wọn ò lo vaccine. Wọ́n dẹ̀ wà láyé dì sí. In fact, àwọn nínú wọn tó jáde ní UI lẹ́yìn wọ́n wà ní Canada, wọ́n wà ní London, I mean, I'm just saying, ó láti jẹ́ pé reason kan wà tí COVID ò fi tàn káàkiri. Wọ́n máa ṣàgbé babaláwo lọ London. Tá a bá wá mọ reason ẹ ṣe bí a sọ pé oníṣẹ́ àrà lọ́ba tí gbogbo kọlẹ̀ àti pé Ọlọ́ọ̀ni wo mọ ẹ̀yin ẹ wo wèrè Ọlọ́ọ̀mọ ṣe wá ń wèrè tí ó mọ kí kólóbó bọnú omi gọ́tà ọmọ rẹ̀ ò sì ní kú ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ bá fún aláyè lọ múra álẹ̀. Tẹ́ bá fún aláyè a lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ vaccine yìí níjọ́ mi. Olóòtú wọn ní Professor Adémọ́ni ká sọ̀rọ̀ lórí vaccine yẹn jọ́ mi. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí vaccine níjọ́ mi. Ọlọ́run ó ṣe ọjọ́. Bàbá Oyètúndé ẹ ti sọ̀rọ̀ àbí
ẹ ti gba gbogbo ìdáhùn sí ìbéèrè yìí. Bẹ́ẹ̀ ni mo ti gba ìdáhùn bàbá ọlọ́pọlọ lè dáhùn ọ̀rọ̀ ọba sí yẹn wọn láwọn ò fẹ́ dáhùn wọn fẹ́ gbọ́ tèmi lẹ́nu. Mi mọ̀ ni o, tí bá mọ̀ màá answer o. Mo kàn lè conjecture ni pé different COVID virus ó lè ní many strains. Strain tí American vaccine máa handle kò ó lè ṣe má ṣiṣẹ́ Nàìjíríà. Àwọn vaccine tó lọ gbà ní China ó lè ṣiṣẹ́ ní China kó má ṣiṣẹ́ Nàìjíríà. That's the way this COVID coronavirus ni. Ẹ̀dẹ̀ rántí ni pé nearly all the physicians who are lórí platform ẹ rántí pé medical school cold viruses la máa ń pè ní coronavirus. Bẹ́ẹ̀ tó dà ń pé ilé tó ṣẹlẹ̀ ní 2020 2019 ni variation kan báyìí tó wà virulent ni. So all viruses come in so many different strains and they mutate very fast. So unless you about unless finish, unless you get virologist to them follow virologist Mr. Adetunji ni unless you about get virologist will mali follow latest trend in these things. Okay, let's you. You're welcome. Bàbá ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ àbí kí n mú obìnrin kan wọlé náà kẹ́ tó sọ̀rọ̀? Ẹ mú obìnrin wọlé. So, alàgbà Yèyé Mujidat Àgbájé màá jẹ́ kẹ́ sọ̀rọ̀ torí pé wọ́n ti ní mo ṣe ojúṣe àjùká kúkú ṣe náà ká kúkú mọ̀ pa ṣe. Alájà Mujidat Alájà Àgbájé. Lẹ́sà bẹ́ẹ̀ ni ó jàre ṣàlè rojú yín. Ẹ dákun ẹ̀ lè rojú mi. Bàbá rojú mi ẹ̀yin náà dá mi. Torí yẹn la dẹ̀ ṣe ní kẹ́ ẹ sọ̀rọ̀ afẹ́ rojú yín. Obìnrin ẹ má bínú. Kí la fẹ́ fojú wọn ṣe bàbá Yétúndé? Òjòrò ẹ̀yẹ mọ̀ sọ̀rọ̀ yín ló jẹ. Obìnrin obìnrin bí àṣà wa ń bàdàn wá lóbìn. Wọ́n máa fúnyàn lábàrá. Wọ́n máa fúnyàn lábàrá. Tára àbàrá yẹn máa jọyàn bíi pé. Adúpẹ́ fọlọ́run. Ọlọ́run ti yọ̀ǹda fún wa àwọn obìnrin so ẹ má bínú. Ẹ kú wájú bó nǹkan tẹ́ ẹ sọ náà ni mo ti gbọ́ ìbéèrè tí mo fẹ́ béèrè ó dẹ̀ kí wọ́n ti dáhùn nínú àwọn tó ti ń fèsì. But nǹkan tí mo tún fẹ́ emphasize ni pé inú tèmi dùn bí wá ṣe ń sọ̀rọ̀ yìí o. But ó máa ń wù mí pé bá a ti ṣe sọ ọgbọ́n tá a sọ yìí kí ni way moving forward kí làwọn nǹkan tá a lè ṣe láti bẹ̀rẹ̀. Because nígbà míì national consciousness ní nǹkan tí mo lè pè ní Yorùbá. Ọlọ́run ló máa ń fi sí ìgbìmọ̀ nínú tó bá yá Ọlọ́run láti gbé ìṣe ẹ̀dẹ́ á fi àwọn ìmọ̀ yẹn sáwọn èèyàn káàkiri lẹ́mìí tó ṣe wípé èrò wọn á papọ̀ láti jẹ́ kí nǹkan tí wọ́n béèrè fún láti jẹ́ kó move forward. But kí táàmù yẹn tó àwa èèyàn náà kí ni nǹkan tá a lè máa ṣe ní díẹ̀ tó ṣe wípé á tọ́ka àbátọ́nà sí bí nǹkan tá à ń fẹ́ ṣe ó jẹ́ ìbéèrè yẹn ṣé mo dúpẹ́. Well, if you are in the UK, join the Yoruba party. Alájà Àgbájé mo máa béèrè béèrè kan lọ́wọ́ yín. Èmi lè dáhùn ẹ dákun ẹ jẹ́ kí n sáré dáhùn ìbéèrè wọn torí ó wà lára àwọn nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ ṣùgbọ́n tó bá tún ti yá kò gbọ́dọ̀ pẹ́ mọ́ bó ṣe dífá fún bàbá àgbẹ̀ ẹjọ́ sí tó ń lọ sóko ní gbọ̀ngàn ó wá ti Ìbàdàn bẹ̀rẹ̀ ó mú ọkọ́ lọ́wọ́ láti Ìbàdàn ó sì bẹ̀rẹ̀ wọ́n ní bàbá ṣe bí gbọ̀ngàn lẹ ti ń lọ roko ó ní kó lè bá a yá ni tó bá ṣẹ̀ṣẹ̀ lè gbọ̀ngàn kó wọ́n tó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ìyẹn ti kó ń bẹ̀. tó ó pẹ̀lú nǹkan tí alàgbà Adétúnjí náà sọ lẹ́ẹ̀kan tí wọ́n sọ̀rọ̀ nípa grassroots
ìpìlẹ̀ kí ni àwọn nǹkan tí ó yẹ kí a máa ṣe? Ó yẹ ká máa la àwọn èèyàn lọ́yẹ̀, pàápàá àwọn èèyàn wa tó wà ní ẹsẹ̀ kùkú ní grassroot. Àwọn èèyàn wa tó wà ní ẹsẹ̀ kùkú ó yẹ ká bẹ̀rẹ̀ sí ní là wọ́n lọ́yẹ̀, torí pé n tó ń ṣẹlẹ̀ ni pé àwa tí à ń fi igi mú fọ òyìnbó bí àṣà bàbá Adébóyè bí wọ́n ti máa ń wí, a lè dá gbogbo ẹ̀ ṣe. Ẹ jẹ́ á sọ fúnra wa, a lè dá gbogbo rẹ̀ ṣe torí pé iṣẹ́ ń bẹ tó jẹ́ pé a tí ì mọ bí a ṣe ṣe, a sì lè dá ṣe. Ó ní mo fẹ́ sọ fún yín, torí ẹ̀ la ṣe dá ìgbìmọ̀ amúṣẹ́ṣe Yorùbá Gbòde sílẹ̀. Ìgbìmọ̀ amúṣẹ́ṣe Yorùbá Gbòde kì í ṣeré béèrè kó tó wọ̀ ni. Àwọn tí wọ́n wà ńbẹ̀ ni àwọn fẹ́ kó nítumọ̀. Nítorí náà gbogbo ọ̀nà tí àwọn bá lè gbà láti rí wípé ó máa nítumọ̀ ni àwọn máa lò láti gba àwọn èèyàn sílé. Lára nǹkan tí ìgbìmọ̀ amúṣẹ́ṣe fẹ́ ṣe ni pé àwọn nǹkan pàtàkì tá a bá ń ṣe báyìí, ká sọ tòótọ́ fúnra wa, Yorùbá Gbòde tá à ń ṣe lójoojúmọ́ kì í ṣe lórí asán. Ó níbi tí à ń kó àwọn kókó ọ̀rọ̀ sí. Ó kàn jẹ́ wípé ṣìgìdì tí ó sọ fún Ọlọ́run ọba pé aláàárẹ̀ ò ní wá mọ́, epo orí rẹ̀ ò rìn. Iṣẹ́ pọ̀ rẹpẹtẹ. Lára tí ó wá jẹ wá lógún báyìí nínú ìgbìmọ̀ amúṣẹ́ṣe, ó ní ìlanilọ́yẹ̀ dé ẹsẹ̀ kùkú. Ìlanilọ́yẹ̀ dé ẹsẹ̀ kùkú. Ohun tí àwa fi ń ṣe bíi táwa bá ṣe wákàtí 5-6 lórí Yorùbá Gbòde, ìbẹ̀ tó bá jẹ́ ọmọ ìgbìmọ̀ amúṣẹ́ṣe, àwọn bíi wọ́n ti ṣe extra 2 hours tí wọ́n ń ṣiṣẹ́. Lára nǹkan tí wọ́n fẹ́ ṣe tá a sì ń pe gbogbo èèyàn sí, ó ní billboard káàkiri. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ etí ògbéjì. Ó ní billboard káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ẹnìkan ò ní sọ pé mi ò dẹ̀ mọ̀, mi ò gbọ́. Ìkéde ìlanilọ́yẹ̀ lórí n tó jẹ wá lógún, lórí ibi tó yẹ ká kọjú sí, lórí ibi tó yẹ ká máa lọ, lórí ibi tá a ti ń bọ̀. Amúṣẹ́ṣe Yorùbá Gbòde ti ń ṣiṣẹ́ lórí ìlanilọ́yẹ̀ torí anìkanrìn onífìyà jẹ ọmọ ejò. Tí ọká bá ṣíwájú, tí èrè bá tẹ̀lé, níní bó ṣe sunwọ̀n léjò tó bá ń wọ́bọ̀ lẹ́yìn, ó lójú ẹni tó lè lẹ́bọ láyà kọ́lé ṣù ọ̀dàrà. Ó ní wọ́n fi fẹ́ pawọ́ pọ̀, panúpọ̀, pèrò pọ̀ láti bá a ṣe ìlanilọ́yẹ̀. Èkíní lórí billboard káàkiri. Èkejì, jingles tó jẹ́ pé ẹ̀yin náà máa rí láìpẹ́ yìí, tí ó máa fò lórí WhatsApp, tí ó máa fò lórí rédíò àti tẹlifíṣàn. Ẹni tí ò bá mọ̀ kò mọ̀ ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbìyànjú láti rí i pé àwọn èèyàn mọ̀. Olóúnjẹ ìlanilọ́yẹ̀. Nínú ìlanilọ́yẹ̀, èmi tún ti kọ́lẹ̀ lénìí wípé ẹni ká fi kún un pé kò yé àwọn èèyàn pé àrùn ọpọlọ ó normal. Kò sí tó burú nù kéèyàn ó sọ pé ò ní àrùn ọpọlọ tó bá nílò ìrànlọ́wọ́. Mo ń bá àgbàlagbà kan sọ̀rọ̀ ní ìjọ kan, wọ́n sọ wípé ó ní òun ò fẹ́ ṣe therapy kìnìkan. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo nítorí bá ń fọ́ ẹ ṣé ò ní lóògùn? Tó o bá fẹsẹ̀ kan tó bá ń ṣẹ̀jẹ̀, ṣé ò ní mọ tó fi sí tí ò fi ní dùn ẹ̀? Bẹ́ẹ̀ náà ni therapy. Bẹ́ẹ̀ náà ni àrùn ọpọlọ tàbí àrùn ọkàn. Bó o bá ṣe lè gba ìtọ́jú lórí pé kídìnrín rẹ ò dáa, àbí nǹkan kan ṣe ẹ̀dọ̀ rẹ, àbí orí ń fọ́ ẹ, bẹ́ẹ̀ náà ló ṣe lè gba ìtọ́jú nípa àrùn ọkàn tàbí àrùn ọpọlọ. Mo sì rí, mo fẹ́ fi eléyìí kún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ẹ foríjì mí, pàápàá àwọn ọkùnrin ní ilẹ̀ adúláwọ̀, wọ́n ṣe statistics ẹ̀, mi ò mọ̀ o, ṣùgbọ́n mo kà nínú statistics yẹn pé àwọn ọkùnrin pọ̀ lára àwọn tí wọn ì fẹ́ gba ìwòsàn tó bá ti jọ mọ́ therapy tàbí tó bá ti jẹ mọ́ àrùn ọkàn. Ọkùnrin kan ti sọ fún mi pé therapist tẹ ní kò ń lọ bá yẹn, nílò ló dáyé ná.
òun ẹsẹ̀gbẹ́ rẹ̀ ó mọ̀ jù lọ kí la bá débẹ̀ kí la gbé kí la jù ó ṣe pàtàkì ká ní ìlanilọ́yẹ̀ ẹ dákun ẹni tó bá sì nífẹ̀ẹ́ ẹ túyáyá jáde ẹ darapọ̀ mọ́ ìgbìmọ̀ amúṣẹ́ṣe gbogbo táwa fi lò bí wákàtí 5 lónìí wákàtí 7 ni wọ́n lò a sì máa ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ Sunday bẹ́ẹ̀ ẹ parapọ̀ mọ́ wọn kó lè bá a ṣeé ṣe. Olóòtú. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n go through a few lines tí mo sọ earlier. Because of the pressure of the event kò clear púpọ̀ fún àwọn èèyàn. Àwọn mo sọ ní pé going forward ni nǹkan tí mo sọ pé how do we go forward, what do we need to do? Lára nǹkan tí mo sọ ni pé a gbọ́dọ̀ acknowledge the historical trauma tó ṣẹlẹ̀. A gbọ́dọ̀ ní pé kò ṣeé ṣe àárí kò sí ẹ̀jẹ̀ lára àárí kò lè ṣe bẹ́ẹ̀ kò lè jẹ́ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ mú trauma ká wò gẹ́gẹ́ bí physical phenomenon. Of course, trauma tún lè cause physical phenomenon in a roundabout way yẹn tún yàtọ̀. But nítorí pé ẹ̀jẹ̀ ò jáde ọwọ́ mi ò kàn wọ́n yá mi létí, so because of that it's nothing. So that's been psychologically that's been not mindful psychologically. Not mindfulness. What is common gone among us? I know they're common among our Americans, no, but among the Americans, you find it among the lower level of the society. Gone materially. So we must, I've got to trauma-informed approaches that are realize experiences of those affected by historical trauma. Share my loba grandfather to Chiku or great grandfather, but why not to make him feel? It's not possible. I'll extrapolate. I knew when Oyibo came into my own village, Niperu, after 1892, they met my grandfather who was about 10 years old. He was enamored by them. Where our people thought he defeat our Ijebu. So he didn't see himself as Ijebu, he saw himself as Remo. I thought if he defeated Ijebu, so he decided to send his son, when his son was born, to go to the school, to go to the local school to start. So those type of things. I want to watch it near when you're totally running what your grandfather wants of one, listen to them. And woman saw in a good way, one need devalue that experience. But in listening to the experience, you'll know whether they're devalued, they felt devalued at the time or not. And once we know about all this historical trauma, how not to feel, and then we can now include aspects of the culture, but the community to feel what it sound like to them. But while we're doing all those, asking them all those questions, we must avoid victim blaming. Grandpa, after the you don't know. An ability to recount historical trauma experience among our who are very important, or what also for who are very important, and the healing process that will come along with it must also include the analysis of comprehension of the historical data experience. So those are the most important things. But first and foremost, Yoruba
spend from 3 to this over 4.5 hours. Spend láti lè rí subject yìí báyìí, láti talk about this subject is very important. Come on, there's something called historical trauma. There's something called colonial trauma. Ẹ ṣé olóòtú. Ẹ ṣeun o, mo dúpẹ́ gan-an, mo dúpẹ́. So mo rò pé Alájà Mujidat ọmọ Agbájé nìbàdàn, ṣé mo dáhùn ìbéèrè yín? Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé mo dúpẹ́. Ẹ lè kọ́ńtáàtì mi, ẹ sì lè kọ́ńtáàtì àwọn amòye mẹ́tẹ̀ẹ̀ta lórí àti máa tẹ̀síwájú lórí nǹkan tá a bá mú wá. Ó jẹ́ bó ṣe jẹ́, ẹ jẹ́ ń pe ẹlòmíì torí ọjọ́ ń rebi àná. Mo dúpẹ́ mà. Yes ma. Ok, Bàbá Adébóyè. Ó yá, ẹ sọ̀rọ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ ti pọ̀ jù, mi ò wá mọ ìtumọ̀ ìbẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbì kan. Dúdú ni ó kọ́kọ́ ṣẹ̀ ní ayé tá a wà yìí according to science. Ta la ṣẹ̀? No, ló kọ́kọ́. Ló kọ́kọ́ ṣẹ̀ wáyé. Kọ́kọ́ ní àwọn èèyàn dúdú ló kọ́kọ́ dáyé. Bàbá ẹ máa sọ èdè Ìbàdàn kó lè yá àwọn èèyàn. Dúdú ló kọ́ dáyé. Ọ̀dọ́ wa ní àwọn yòókù ti lọ. So tẹ́ ẹ bá sọ pé ìgbà kan wà tí dúdú jẹ́ olórí ayé, kò sí rọ́ńbẹ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká fà á nífàkúfà. Ìgbà táwọn èèyàn yẹn lọ sí tí wọ́n lọ sí North Africa, tí wọ́n á gbàbẹ̀ dé tá à ń pè ní Europe àti Asia nísìnyí. Pípadà wọn wá sọ́dọ̀ wa láti wá kó wa lẹ́rú is a different story. Ìgbà tí wọ́n wà lọ́dọ̀ wa, ara wa ni wọ́n. So bàbá sọ pé à ń dominate ayé nígbà yẹn, à ń dominate ara wa ni, kò sí yàtọ̀ láàrin wa títí tí wọ́n fi lọ. Nígbà tí wọ́n lọ, tí wọ́n ti kọ́lọ̀ wọn change, ìtagbára wọn change. There was a group of people láàrin wọn tí wọ́n ń pè ní Aryans, Aryan. Ọ̀dọ̀ wọn ni superiority complex ti bẹ̀rẹ̀. Wọ́n tó wá spread ẹ̀ wá sí Babylon. So Babylon tí wọ́n spread ẹ̀ wá sí yẹn, òun náà ló dé India, òun náà ló dé Mesopotamia, òun náà ló dé Arab world. The Aryans are the original kí wọ́n ti porúkọ wọn supremacist tí ó tó create ibi tẹ́ ń pè ní eventually to create ibi tẹ́ ń pè ní Holy Land nísìnyí. Àwọn ló spread racism wá sí gbogbo ilé ayé. Fact. But fact or not, ẹ jẹ́ ká ronú the conquest of Spain by Arabs during the period of Islamic evangelism. Ó kó àwọn kan lọ tí wọn ò funfun bí àwọn Europeans. Nǹkan tá a lè pè ní Black Arabs. Níbo ni wọ́n ti rí Black Arabs yẹn? Àwọn tí àwọn Arabs kó lẹ́rú ní East Africa tó gbé lọ sí Basra, tó gbé lọ sí Babylon, tó gbé lọ sí gbogbo ìyí tí wọ́n lò wọ́n fi ṣe ológun pẹ̀lú ara wọn, àwọn ẹrú tí wọ́n fi ṣe ológun, àwọn náà ló bọ́ wọ conquer Spain àti Italy. So tí a bá sọ pé dúdú wà nínú àwọn tó conquer Spain, yes, they were Arab, they were the shall we say slaves of Arabs or warriors for Arabs or whatever. Tẹ́ ẹ bá dẹ̀ jiyàn rẹ̀, ẹ lọ wo Acts of Apostles kí Arab tiẹ̀ tó ṣe evangelism. Kẹ́wọ́ gbà tí Philip ń lọ from one place to another, tí the eunuch of the Candace Queen of Ethiopia tó ń ka Bible, ojú Ọlọ́run bẹ lára mi. I think it was Isaiah chapter 63 ló máa da eventually. Ẹ rí i pé wọ́n ti ń kó wa. Mo ní ká ẹ pẹ́ o. Ẹ rí i pé wọ́n ti ń kó wa lọ sí kóòlẹ̀ wa tí wọ́n ń lò wá bó bá ṣe wù wọ́n, even shortly after Jesus Christ, if not before. So parẹ́ èèyàn dúdú àwọn tó ń jọba níbòmíì, àbí tó ń jẹ gàba tó ń jẹ gàba níbòmíì is not new. It's not surprising. Now, so tá a bá wá kúrò ń bẹ̀ yẹn, tá a bá wá ń béèrè lọ́wọ́ ẹnìkan ó raise question ò ní mo sọ pé
prime minister ni wọ́n ń jẹ ní western region àti eastern region. Ó wà nínú ẹ lọ Google leadership of Nigeria leadership in Nigeria 1952-53. Ẹ rí i pé leader of government business ni Awólọ́wọ̀ àti èyí tó wà ní leader of government business náà ló tiẹ̀ tún pé kí lórúkọ bàbá yìí Nkrumah 1951 mo sọ yìí o. Then after the 1963 constitution tí wọ́n prepare fún federation ìgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí pé àwọn yẹn ní prime minister. Nàìjíríà ò ní prime minister títí di 1957. Kò sí nǹkan tó ń jẹ́ prime minister fún gbogbo Nàìjíríà until 1957. Abubakar Tafawa Balewa was the first one to fún ní designation prime minister. Prime minister làwọn tó wà ní region yẹn before October 1, 1954. Ẹ lọ wádìí ẹ̀ wò. So, but kí ni yẹn ní ṣe pẹ̀lú wa? Kí la gain about lose lórí yẹn? Mo kàn fẹ́ ká wà clear about how we evolved. Kálíbà àmọ́ ibi tí bàtà ti ta wá lẹ́sẹ̀. There is nothing particularly positive or negative about what they were calling the head of government. There is only something descriptive about where we were as a people and what we are not allowed to do. Now, finally, ẹnìkan ní ká bẹ̀rẹ̀ sí ṣe dáadáa Ọlọ́run á ṣe tiẹ̀. I want to be careful. Tó bá jẹ́ pé a máa sọ̀rọ̀ nígbà gbogbo ẹ̀ lọ́lọ́run ni kò ní ìdí pa à ń ṣe Yorùbá gbòde náà. So ká wá béèrè lọ́wọ́ ara wa pé irú ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ kí Ọlọ́run dúró dè dípò ká surrender gbogbo ẹ̀ fún Ọlọ́run or even any piece of it. Ẹ jẹ́ ká gbájúmọ́ wàhálà tó wà lọ́wọ́ wa ká wọ́nà bá ṣe yanjú ẹ̀. Torí tá a bá ti ń retire, Nigeria is the most religious country on the planet. Mi ò tí ì rí kẹta mú bọ̀ bẹ̀. So ó yẹ ká bẹ̀rẹ̀ sí sọ pé okay, a sọ pé kéèyàn mọ́ wà religious individually. But as a people, we need to go after what other people have gone through to gbára wọn lẹ̀ from wàhálà. Ẹ ṣeun. Ẹ ṣeun o bàbá ọmọọba Túnjí Kalẹ̀ Jayé ẹ̀yin ni wọ́n sọ di eégún ńlá tí ọkàn yín gbalẹ̀ ẹ ti wà lójú ọpọ́n o. Ẹ ṣe gan ni. ẹ̀yin kọ́ ni eégún ńlá neuropsychiatrist àwọn náà wà níbi wọn náwó ńgbẹ bá sọ̀rọ̀ tán divine neuropsychiatric ebóhùn okun ẹ ń ṣonlẹ̀. Nígbàkigbà tí ẹ bá lé mi lókàn mo gbà bẹ́ẹ̀ as long as tí àwọn eégún láti ó ń sọ̀rọ̀ tó jẹ́ pé gbọ̀ngàn náà gbà kọjá ó dẹ̀ mọ̀ pé akẹ̀sán baálẹ̀ ọjà náà sì ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ ṣe gbogbo tí ẹ mú ọ̀rọ̀ náà kù mí láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pa irọ́ kó má jẹ́ pé jù la fẹ́ fi pa. Àwọn kankan lọ lórí social media. I have a question, but earlier nígbà tí Ukrainian war tó bẹ̀rẹ̀ kan ní Putin gbé síta yìí pé Pope ti ń fọwọ́ bò mọ́lẹ̀ látọjọ́ yìí pé Jesus Christ was a black Jew. But picture tó yà àti ibi tí Bíbélì ti fi àwòrán ẹ̀ hàn wọ́n ní wọ́n hide ẹ̀ ní Rome. So bóyá ọ̀tọ̀ ni bí irọ́ ni bóyá àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe wọ́n lè wá òkodo rẹ̀ síta fún wa. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ is about Bàbá Awólọ́wọ̀. He was too brilliant for the white Westerners. But the fact that they used Nnamdi Azikiwe, or maybe they blackmailed Nnamdi Azikiwe to make sure he joined hands with the North. This North
Hausa thing tí àbí Fúlàní Hausa thing tí a ti ń pariwo ẹ̀ mo rò pé a ti pariwo ẹ̀ tó débi tí wọ́n á fi sọ pé ó tó gbì. How now do we channel our intellectual knowledge and understanding on the issues of the black race? Ní ọwọ́ ọ̀rọ̀lẹ́ yìí a tún ti sọ̀rọ̀ débi wípé àwọn blacks kì í ṣe àwa nìkan ṣo ní nǹkan ṣubú lù even ní South Africa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí wọn bí a ṣe ń sọ yìí àti àwọn blacks tí a bá ń lù yìí tó dàbẹ̀ ní pé àwa tí a wá láti Nàìjíríà àbí láti Áfíríkà a mọ̀ ọ́ ṣe jù wọ́n lọ but oyè bẹ̀ ẹ̀kọ́ tòní tún jẹ́ kí ó yé gbogbo wa ó yé èmi náà but mo tún rí ìmọ̀ lórí ẹ̀ dáadáa. Is there any way pé ariwo tí à ń pa tí mo dẹ̀ expect ni the grassroots yàtọ̀ sí internal grassroots tí a fẹ́ ṣe, how do we now extend it further? Because the knowledge of what is going on among us should also be extended to other black race in other parts of the world. So is there any way we could do that better or be better organized? That's my question, ladies and gentlemen. Máa fa ìdáhùn yẹn lé bàbá lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni pé adìẹ ńlá gùn ilé ara rẹ̀ tí ìjà á rí adìẹ ńlá gùn gan tí kì í ṣe díẹ̀. Ìgbìmọ̀ amúṣẹ́ṣe wọ́n ń ṣe iṣẹ́ ẹrù pọ̀ iṣẹ́ pọ̀ alágbàro kò tó nǹkan ṣùgbọ́n a máa débẹ̀. Bàbá ẹ jẹ́ kí n. Dr. Oyefule náà. Ok, ẹ jẹ́ kí èmi ọ̀daràn sọ́sọ́ kan kí Dr. Oyefule ọlọ́pọlọ pípé ọ̀daràn yòókù. Prince Kalejaye oríṣiríṣi ìtumọ̀ làwọn èèyàn tó ń jẹ́ tó ń ṣẹ̀sìn oríṣiríṣi ìtumọ̀ ni wọ́n ti fún nǹkan tó wà nínú Bíbélì. Ọdún kan wà tó múmú láyà mi 1953 ọdún yẹn náà ni wọ́n introduce mi sí Isaiah chapter 53. Isaiah chapter 53 ó ní àwọn kan túmọ̀ sí pé ó wà nù nǹkan táwọn èèyàn túmọ̀ sí pé èèyàn dúdú ni Jésù torí wọ́n rò pé Isaiah 53 was one of the chapters yàtọ̀ sí Isaiah chapter 14 tó ń forecast the coming of Jesus. Ẹgbọ́n nǹkan tó sọ nínú Yorùbá ó ní ta ni ó ti gbá ẹ̀yìn wa gbọ́ ta ni a sì fi apá Olúwa hàn fún nítorí yóò dàgbà níwájú rẹ̀ bí ọ̀jẹ̀lẹ̀ ohun ọ̀gbìn àti bí gbòǹgbò láti inú ilẹ̀ gbígbẹ ìrísí rẹ̀ kò dára, that is by being black he was not appealing. Bẹ́ẹ̀ ni kò lé ẹwà bí a bá sì rí kò lé ẹwà tí a bá fi fẹ́ akẹ́gàn rẹ̀ a sì kọ́ lọ́dọ̀ àwọn ènìyàn ẹni ìkáàánú tí ó sì mọ ìbànújẹ́ ó sì dàbí ẹni pé kí a pa ojú rẹ̀ àṣọ so ìyẹn ti wà nínú Bíbélì. Ẹ bá tún lọ sí Isaiah chapter 14 ẹ rí i pé wọ́n pé obìnrin wúndíá kan yóò lóyún yóò bímọ yóò ṣe gbogbo ẹ̀. Principally èmi ò rò pé ó yẹ ká máa rely lórí irú nǹkan báwọn yẹn mọ́ 2000 years tá a ti ń ṣe Jésù Muhammad kìrìkan kò tí yìí àwọn tí ò pé Jésù tí ò pé Muhammad wọ́n ṣe dáadáa jù wá lọ ọkàn wọn balẹ̀ ó yẹ ká bẹ̀rẹ̀ sí ronú nǹkan táwa lè ṣe pé ká kálukú wa ọmọ ṣe Jésù tiẹ̀ o but as a nation as a people ó yẹ ká wọ́dọ̀ tí ò ní kankan tí ò gbà bẹ̀yẹn lọ torí àwọn bíṣọ̀bù wa wọ́n ti gbàgbé bí wọ́n ṣe porúkọ wọn owó ni wọ́n fi kíní yìí pa. That's right. Tí wọ́n jẹ kílẹ̀ òbí. General Overseer lẹ fẹ́ sọ. Matthew orí 5 ó ní ìbùkún ni fún gbà ìbùkún láwò ìbùkún ní fẹ́ ẹni tá a fọ̀bọ lọ ìgbẹ́ ní fẹ́ tó gbà a ti ń gba ọ̀bọ pé ìtumọ̀ ẹ̀sìn. alágbàwèrè mẹ́sìn. A ti ń gba ìtumọ̀ rẹ̀ táwọn ẹlòmíì ọ̀gbà tí wọ́n sì ní lọ síwájú láti China dé Korea dé Russia dé gbàdáwò ó ṣe jẹ́ pé tiwa nìkan ni àdúró dọ́lọ́run.
Ọlọ́run ti fún wa ní gbogbo nǹkan tó yẹ kó fáwọn yòókù tó fáwa náà tá a bá lò ó ta ní kọ́lọ́ ó lọ sí ọjà kó lọ ra búrẹ́dì wá kó ṣe bẹ̀ kó wá gbé síwájú wa kó tún máa fi nù wá tó bá jẹ́ pé yẹn láti dúró dẹ̀ ní nílọ síwájú kankan rárá tó Ọlọ́run yìí ṣe rú. tí ó bá wa ṣe gbogbo ẹ̀. tí ó bá ṣe gbogbo ẹ̀ tí ó ṣe bẹ̀rẹ̀ tí ó tún gbé síwájú ẹ̀ tí ó tún máa fi nu àǹkẹ́ ká bóyá á tiẹ̀ sọ pé kó bá gbé mi gan ni kó bá wa gbé mi inú rẹ̀ ní ọ̀lọ́. bàbá ọlọ́pọlọ gbígbé ẹ dáhùn ìbéèrè. màá dáhùn sẹ́. nǹkan tẹ́ ka yẹn tó ní pé ojú ẹ̀ ò dáa kò fáyìn. ta ni sọ pé èèyàn dúdú náà describe. aláwọn èèyàn nígbà tí wà kékeré ni o. lára trauma. Lára complex wa náà ni. Lára inferiority complex. Exactly. Lára trauma ta ni nìyẹn sá. Bẹ́ẹ̀ ni. So anything negative has to be black. Pé ó láti jẹ́ pé àwọn ọmọ ń sọ ohun. Wọ́n bá àwọn akọ́ nọ́mbà wì, ara wọn nọ́mbà wì, ẹni tó kọ́ nọ́mbà wì. Júù àti gbogbo àwọn ìyẹn náà ara wọn nọ́mbà wì wọ́n bẹ́ẹ̀ mi wí o. Bí ìdẹ̀rù kan bẹ́ anybody láti Gbọ̀ngàn wí or anybody láti Ìbàdàn láti Ògbómọ̀ṣọ́. We're not ugly. Àwọn ugly jù wá lọ jàtijàti àwọn nọ́mbà wì. Àwọn ni. Ẹ má dẹ̀ bínú ṣé àwa ló I will be recorded. Táàbà tí ìbá ṣe sáré fi èpè kan sí wọn bẹ́ẹ̀ máa ra jù wọ́n lẹ̀. Ẹ bá wo slave Bible. Ọdíjọ́ mi. Ẹ bá wo slave Bible. Bó nǹkan tí ò dáná jẹ́ pé dúdú lónìí. Àárẹ̀ ìgbàmọ́ra. Àdúgbò àtúnkúnlẹ̀ àmọ́ ìgbàdúrà. Èèyàn kan bẹ̀rẹ̀ ẹdúró náà. Wọ́n ní blackmail. Èèyàn kan bẹ̀rẹ̀ pé báwo ni trauma ti affect so àbúrò kó Mr. Oba ló bẹ̀rẹ̀ kan tó kú. Example how he does nìyẹn. Cause bàbá kan tó ka Bible ó ti introject sínú ara ẹ̀ pé òun lòun ugly nítorí pé Jésù. Ó wá tó bá ìgbà tó introject ẹ̀ tó ó wá incorporate sínú his soul. Abẹ́ ti máa fún àwọn ọmọ ẹ̀ ní pé wọn ò dá wọn ò fine. And the children now will take it on and on and on and on. And they're more evil tí irú nǹkan bẹ́ẹ̀ ń ṣe fún wa as a people. Everybody talking on the platform ló fine o. Àwọn tó sì ń bí tí mú wọn gùn, tí irun wọn blonde, tí ojú wọn blue, àwọn yẹn ní ugly ones o. And I stand strongly with that. Strongly. So the only answer tí mo máa give ni Ọlọ́run kankan ò wá o. Níbi láti 499 AD náà ní pé Jésù ń bọ̀. Ẹ má bínú Christians wà níbí. Ó yá wọ́n ní pé 999 AD. Ìgbà tó yá wọ́n ní 1500 ó máa wá kò wá. Wọ́n ní pé millennium tó kọjá yìí mo sì ní mọ àwọn àpá kan tó lọ ta gbogbo ẹrù wọn waiting for Jesus to come in year 2000. So gbogbo putting foolish interpretation to the Jewish history book. That's what it is. Very foolish interpretation. Only I can move away from it. We as Black folks, we must not go so low as to allow ourselves to be bamboozled by these people who wrote those foolish books. So mo fẹ́ kí ẹ bá mi dá alàgbà Kalẹ̀jáyé lóhùn pé ọ̀nà wo ni kíní ọ̀nà wo ni ó fi lè dé àárín àwọn adúláwọ̀ yòókù kí wọ́n fi lè máa kitiyan tá à ń ṣe. Kò sí ọ̀nà tó tún lè débẹ̀ ju pé bá a ti ń sọ bí bá a tún ti máa propagate ẹ̀ ìgbà míì word of mouth tún máa ń ṣiṣẹ́. So we just need to let people know we are and those of us who can write articles in newspapers, write articles on platforms and let people know. Àwa náà la máa ṣe
àtẹ́wọ́ lógún wà. So we are also going to do this on our own. Nobody's coming to do it for us. bóyá nígbà táwọn èèyàn wa tí wọ́n bá jókòó tí wọ́n bá lọ bẹ̀bẹ̀ fún pé ìjọ́ wo ni àwọn gómìnà ilẹ̀ Yorùbá ni wọ́n ń ṣèpàdé ṣé wọ́n á gbà wá láàyè ká wá bá wọn sọ̀rọ̀ that will be one step forward dípò àwọn kẹlọ́rọ̀ là ń sọ bí kìíní á sọ̀rọ̀ àlèmọ́ sọ̀rọ̀ bá sọ̀rọ̀ báwo gbogbo yóò ṣe yé wa nǹkan tó ń du gbogbo wa but kí ni next step ó lè jẹ́ pé. ogun ó tó kó kírun ọ̀rọ̀ ló tẹ́lẹ̀ bẹ́ẹ̀. yes so nígbà tójú tí nǹkan tá à ń ṣe tá à ń sọ tó bá dá wa lójú tá a dẹ̀ láwọn èèyàn lẹ́yìn a gbọ́dọ̀ báwọn gómìnà ilẹ̀ wa ṣe ìpàdé pé nǹkan tá a rí rèé o láti dálẹ̀ àti láti ilé ilẹ̀ ń ṣe ń pa ẹ̀ kí ni ìyàwó lọ́wọ́ ibo ló ti fi ìtọ́rọ́ ra ọjà sílẹ̀ kan tẹ́yìn ò mọ̀ owó òwò ló ní lọ́wọ́ ńgbà yẹn tẹ́yìn ò ní lọ́wọ́ báwo lẹ ṣe fẹ́ ṣe àwọn àmà béèrè questions yẹn lọ́wọ́ wọn wọ́n dá wa lóhùn wọn ò dá wa lóhùn it will be a next step pé kíkàn sí pé àìsàn tàkùrọ̀sọ lórí Yorùbá Gbòde a fẹ́ nǹkan tó yàtọ̀ a fẹ́ oko tí àwọn èèyàn wa máa dá tí wọ́n lè wá oúnjẹ ta ló ń di lọ́wọ́ láti dáko tó bá jẹ́ Fúlàní tí ń pààyàn bẹ́ẹ̀ ni ẹ ní ẹ̀yọ́ sí wọn ẹwọ́n náà àbí Fúlàní mélòó ló ń bẹ ní Áfíríkà táwọn ìsọ pé Nàìjíríà ó ṣe jẹ́ pé 4 million people ni ò ní jẹ́ kí 50 million rí jẹ àbí mo parọ́ ni. ẹ ṣeun. ẹ sọ rẹ o ẹ wí rẹ o. wọ́n kọ́ gbogbo 4 million wá sílẹ̀ wa wọ́n they are only a percentage of tún máa bá ń bẹ̀ ó ṣe jẹ́wọ́ ni ò ní jẹ́ kárí ṣe wọ́n lọ́bẹ̀ wọ́n dìbọn ìta ló sọ pé ẹ mọ́ lọ́bẹ̀. That's right. báwo ló ṣe lè gbára ẹ̀dẹ̀ lọ́wọ́ ẹ tó lọ́bẹ̀ tó níbọn tí wọn ò bá ní ọ̀nà wo ló fi máa ní. ẹ ṣe. bàbá ọ̀rọ̀ lẹ́sọ yẹn o ó yẹ kí ó jẹ́ ohun tí Yorùbá Gbòde fẹ́ múlò àwọn gómìnà wọn tí wọ́n fẹ́ ṣèpàdé bó náà ṣe fẹ́ pé nínú delegation wa sí bó jẹ́ nìkan bó jẹ́ ní méjì nínú àwọn àgbà wa tó máa lọ. yes. bẹ́ẹ̀ ni a máa ṣiṣẹ́ lórí ẹ̀ ẹ jẹ́ ká pé divine. ẹ má bínú látàrí ẹjọ́ sẹ́nẹ́tọ̀ Bandele kò láìkí ohun tá à ń sọ yìí o. ta nìyẹn. senate leader. ẹ má má dá yẹn lóhùn sẹ́nẹ́tọ̀ Bandele. kódà ẹjẹ́ àtẹ̀síwájú ẹ dákun torí Ọlọ́run omi àmàlà ti hó lẹ́ẹ̀mejì tá a ti dà ní o. a lè gbọ́ pọ̀ mo gbómu drug. omi ẹ̀ bá tó mojú drug lọ. àmàlà ti gbẹ. nǹkan tẹ́ ẹ sọ ẹ jẹ́ ká tẹ̀síwájú. Bọ́láńlé Bello so òótọ́ ni bàbá sọ ní ìsìn nípa àbí àwọn economic statement nípa farming and all that and one begins to wonder pé kí ló ń ṣẹlẹ̀ gangan tó jẹ́ bí ń pa àwọn èèyàn why tó bá yẹ pé àwọn Fúlàní ni why can't they do something about it you know everybody is crying pé kò sóúnjẹ adẹ ní fertile land so kí ni problem wa gangan kí ni problem wa gangan tó jẹ́ pé ìjọba ó dà bẹ́ẹ̀ ni sà ó dà pé ìjọba wa gan right now ibi tó yẹ kán kọjú sí wọn ò kọjú sí ọ̀tọ̀ ní káàkiri oúnjẹ is very important and there's no reason for people to starve. no. ọkàn fẹ́ àdì nìyẹn. ẹ ṣe púpọ̀. ẹ ṣeun gọ́ọ̀mẹ̀ntì ẹ ṣe mo kàn fẹ́ sọ pé òótọ́ ni gọ́ọ̀mẹ̀ntì wa gbọ́dọ̀ fìdí wa bẹ̀tẹ̀ àwọn tẹ́bi ń pa gangan tí Fúlàní pa tán ní wọ́n ń pa wá o wọ́n ń pa wá o wọ́n ní ìgò wọ́n ní ọ̀bẹ lọ́wọ́ wọ́n ní igi lọ́wọ́ ni. defend your homeland. bíbí ìpàdé ràn ara ṣe tiwa nìyẹn. ẹsikísà wọ́n ń lo àwọn nǹkan wọn yẹn sà àwọn èèyàn tún lọ ń ra arrest wọn tún lọ pa wọ́n ẹwọ máa tí wọ́n ló yan ọkọ ẹ̀ tí àwọn màálù kú síbẹ̀ Yorùbá ló tún lọ arrest máa yẹn Yorùbá ló tún lọ ti mọ́ court so our people are helpless. No, they are not helpless so wọ́n helpless so pé wọ́n lọ arrest wọn
Bẹ́ẹ̀ni sà. Àwọn èèyàn dẹ̀ dúró. Bẹ́ẹ̀ni. Attack them court, attack them police station, arrest tani. Àwọn ọlọ́pàá wọ̀nyí gan ni wọ́n tún rán kán lọ kó wọn. Àwọn kan ló máa tún sọ bí tágbára Don't allow them to capture you. That's the whole purpose. Mo fẹ́ sọ sọ́ọ̀rì kan fún yín. Discussion. Ẹ dákun ẹ foríjì mi. Ní ọdún kan kò yẹ kí n dárúkọ ẹni tí wọ́n dárúkọ ẹ̀ ṣùgbọ́n wọ́n dárúkọ ẹ̀. Ẹ má dárúkọ ẹ̀. It was in the 1930s. Ọba Gbọ̀ngán Àṣàbí tí ò wá láti Ìwó ó wá bẹ̀rẹ̀ sí bá Àṣàbí àtàwọn ìjòyè rẹ̀ sọ̀rọ̀. Níbi tó ti ń bá tí Àṣàbí tó ń dá díò lóhùn tí wọ́n ti gbá díò òyìnbó ni o ó nàka sí ọba nímú. Ṣé ń gbọ́ mi? Ṣé wọ́n gbọ́ etí ẹ̀? Ẹnìkan tí mo mọ̀ dáadáa ló dìde lọ fọ́ létí. That's right. Ó fọ́ létí tán wọ́n wá ní káwọn akọ́dà kún ó dì lẹ́sẹ̀ mú kún ó gbé lọ. Ìbò náà ni wọ́n gbé lọ ju Ìwó lọ bóyá àbàtì láéláé mọ́. Ibi tí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé mi ò rò gẹ́gẹ́ bí ìtẹ̀tẹ̀ mi gbọ́ mi ò sí mẹ́ o gẹ́gẹ́ bí ìtẹ̀tẹ̀ mi gbọ́ kò tó dájí wákàtí tí gbogbo òlu fi wá. Ẹ ṣeun. Wọ́n sọ pé ẹ mú ta ni. Exactly. Wọn ò rí bàbá yẹn mú lọ o wọn ò dẹ̀ rán sọ́jà padà wá kókó wá mú lẹ́yìn yẹn. That's right. Ọdún tí mo dẹ̀ sọ yìí 1936. Èmi tí ẹ lè fún yín story much later in the 50s. Oyètì lórúkọ bàbá ẹ̀ ní Ìpẹ̀rù ó ṣá òyìnbó létí. Yóò kò ṣẹlẹ̀ sí ó ṣá létí. Bóyá Gbọ̀ngán ló ti kọ́. Àwọn cowards no balls òyìnbó ń kọ Fúlàní ń pa wá o gẹ́gẹ́ wá gbà wá ẹ máa ní orí wọn ò dáa Fúlàní pa ìwọ náà lè pa Fúlàní padà ni. Àbí what kind of foolishness is that? Gbogbo ọ̀bàdé kó dé. Ẹjọ́ bá pààyàn bóòlù ẹni yóò ṣe pa padà. Ẹ kílẹ̀ pé. Ní last week. Ẹni tí wọ́n bá pa kó ní ò pa wọ́n padà. Wọ́n ti pa ọ̀rẹ́ di. Ó lè jẹ́ òkọ́ ló àbúrò rẹ̀ ló máa pa wọ́n padà. Wọ́n ti pa. Professor, last week driver kan ó ráàmù àwọn màálù tó ráàmù ó bẹ̀rẹ̀ sí 100. Bó kàn ṣe ń bọ̀ báyìí àwọn yẹn ń da màálù bọ̀ ní main road ó pa gbogbo àti màálù àti àti. Orí ẹ̀ pé nìyẹn ṣé ẹsẹ̀ ni. Ọ̀dà ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ààbò ara wa kí a fi pamọ́ di ọjọ́ míì kó mọ̀ di pé ńgbà tá a bá bójú wò bójú rí wọn á ní kókó nǹkan tá à ń ṣe nu kèé sì ṣe eléyìí ní kókó nǹkan tí à ń ṣe. Ohun tí gbogbo àwọn èèyàn ti ń sọ náà ni pé ká lè bá a ṣiṣẹ́ oko wa dáadáa kébi ó mọ̀ bá a pa wá torí tí nǹkan kò bá pààyàn nǹkan míì ní ó pààyàn pé kó mọ̀ bá a ṣẹlẹ̀ ó yẹ ká máa di àmọ́ra lọ sójú oko láti lọ ṣiṣẹ́ wípé àní ṣe jàgídíjàgan a sì ní lẹ́mìí pé a fẹ́ pààyàn ṣùgbọ́n a fẹ́ ṣiṣẹ́ oko ká lè bá a jẹun kébi ó mọ̀ bá a pa wá. Màmá mi Àtúnwá Èdú ọmọ Bàtẹ̀ wọ́n máa ń sọ wípé ọ̀pá ẹ̀rù ó yẹ kéèyàn ò ní lọ́wọ́ ó lè má lò ó ṣùgbọ́n tó o bá fì í ẹni tí ó wàá gbé àdá wá bẹ́ẹ̀ ó rí ẹ tó mú ọ̀pá ẹ̀rù lọ́wọ́ tó o fì í àdá tiẹ̀ tó mú bọ̀ yóò kì bọlẹ̀ ni kó o lè bá àárọ̀ náà ṣe tiẹ̀ bó o mọ̀ pé nǹkan tí gbogbo àwọn ìgbìmọ̀ ń sọ nìyí lórí ọ̀rọ̀ bí a ṣe lè dáko a tún máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn aláṣẹ láti mọ ọ̀nà àti dáàbò bora wa kí ìlú ògbóni kó mọ̀ bá dìlú orò. Àdúpẹ́ mo mọ̀ pé gbogbo wa láti ráyè àtẹ́ra wa lọ́rùn a sọ̀rọ̀ dáadáa
inú mi dùn gan-an. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ àlejò wa, ọlọ́rọ̀ wa, olùkọ́ wa, olùdánilẹ́kọ̀ọ́ wa lónìí, dókítà ọlọ́pọlọ. Wọ́n ṣe gudugudu méje, wọ́n sì ṣe yàyà mẹ́ẹ̀ẹ́dógún. Dókítà ọlọ́pọlọ, wọ́n fún wa ní ẹ̀kọ́ tó jinlẹ̀ lórí ohun tí à ń pè ní trauma, bó ṣe kàn wá, bó ṣe kan ìran wa, oríṣiríṣi irú ẹ̀ tí ó wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tèmi gan ò mọ̀ ni mo mọ̀ lónìí. Mo wá ń wò pé àṣerú eléyìí ń bẹ láti gbé pamọ́. Eléyìí ló fún mi ní kóríyá pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń lọ la máa gbé síta báyìí. Mo mọ̀ pé àwọn èèyàn pọ̀ lórí YouTube, ṣùgbọ́n irú ń tá a ṣe yìí kì í ṣe 35 péré ló yẹ ká rí lórí Zoom. Mo mọ̀ pé àwọn èèyàn wọlé lórí rédíò Yorùbá Gbòde tí a kì í sábà mọye wọn àfìgbà tá a bá parí program, bẹ́ẹ̀ náà ni lórí YouTube. Ṣùgbọ́n èyí tá a máa ń mọ̀ ní kíákíá òní ti Zoom. Bí kinní ìdẹ́ ṣe rinlẹ̀ tó jẹ́ nǹkan ọpọlọ tó, ó yẹ kí àwọn èèyàn wọ́ pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ẹni tí ò ní jẹ́ ká jẹun yó á ṣe tiẹ̀ mọ́ṣà ni. Ọ̀kan lára nǹkan tí mò ń ronú láti ṣe ni pé ìdánilẹ́kọ̀ọ́ yìí, lẹ́yìn ìgbà tí mo bá olùdánilẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ tán, tí wọ́n bá fún wa láàyè, n ó fẹ́ gbé síta fún àwọn tí wọn ò láǹfààní láti wá, kí gbogbo àwọn èèyàn kó lè bá tàn káàkiri, kí gbogbo àwọn èèyàn tí wọn ó jókòó láti gbọ́ kí wọn lè bá jẹ àǹfààní eléyìí náà. Àwọn ò mọ̀ ṣe tiwa. À ń fẹ́ bẹ̀rẹ̀ ìpolongo lórí billboard ní gbogbo ilẹ̀ Yorùbá. A nílò owó, torí owó ni ó jẹ, kò ní jàgbàdo. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ lórí ètò tá à ń ṣe Yorùbá Gbòde náà. À ń béèrè ìrànlọ́wọ́. Tẹ́ bá wá ti fi owó ìrànlọ́wọ́ yín ránṣẹ́, ẹ jẹ́ ká mọ̀ pé eléyìí wà fún Yorùbá Gbòde ọ̀sọ̀ọ̀sẹ̀, eléyìí sì wà fún ètò ìtanijí pẹ́pẹ́ lórí jingles. Ẹ jẹ́ kí a mọ̀, a fẹ́ tètè bẹ̀rẹ̀, ṣùgbọ́n owó ni ó jẹ, kò ní jàgbàdo. Ẹ ràn wá lọ́wọ́. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Ọlọ́run má ṣe wá ní onírìn burúkú náà mọ̀ náwó. Kò jẹ́ bó ṣe jẹ́. Ọlọ́run ó gbà fún wa. Mo dúpẹ́ púpọ̀. Ní ọjọ́ mẹ́jọ, nǹkan méjì ni à ń pète láti ṣe. Ìkíní, a fẹ́ fi ojú àgbà wo ìlànà ẹ̀kọ́ ní ilẹ̀ tí wọ́n ń pè Nàìjíríà àti bó ṣe kó bálẹ̀ Yorùbá. Èyí ò nìkan kọ́ o. A tún fẹ́ wo ọ̀rọ̀ òṣèlú tó fààyè gba àwọn aráàlú. Níbo ló dé dúró Nàìjíríà? Ṣó wúlò ní Nàìjíríà? Ṣó rìn débì kankan democracy? Tí ò bá wá rìn débì kankan, ṣé ìyẹn ni a fi ń pariwo pé kí kálukú ó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀? Tó bá wá rìn débì kankan, àǹfààní kí ló ṣe wá? Ọ̀fọ́n ti tọ́ sí gbẹ̀gìrì. Pé kí ẹlẹ́kọ̀ọ́ ó kó ẹ̀kọ́ rẹ̀ lọ́wọ́. Ẹ mọ̀ pé bí a bá lọ náà, a ṣàṣe ìjọba kan. Ṣèjọba kọ́múnísì àbí ìjọba authoritarian, àbí ìjọba democracy, gbogbo ẹ̀ á yẹ̀. Apá àwọn èèyàn wa káwọn èèyàn wa. Apá wa tí ò ká wọn nísìnyí, abẹ́ ìjọba àpapọ̀ ni wọ́n ń lò. Tó bá já wa là ń ṣèjọba ara wa, apá ara kára wa. Àmì o, àmì. Bí ìkùmọ̀ bí kóńdó, tí ọba gbà láàfún. Tó ó dáa o. Mo kí gbogbo ẹ̀yin lókọ ẹ̀yin lẹ́kàn. Ẹ̀yin èèyàn, má jẹ́ kí èèyàn tẹ́. Ẹ̀yin tá a ti rí tójọ́ mẹ́ta tí ẹ tún ń bẹ Yorùbá Gbòde wò lónìí. Ẹ dákun, tí yín ni Yorùbá Gbòde o. Bí n ò bá máa rí yín, orí mi ò ní máa yá, n ò ní mọ̀ tí n ó máa wí.
n ò ní mọ nǹkan tí ẹnu mi ò mọ̀ sọ. Ẹ jẹ́ ká máa pàdé ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ó ṣeé ṣe nígbà míì kó jẹ́ wípé ìkéde tí a máa ń ṣe ó lè pẹ́ kó di Sátidé kí ẹ tó gbọ́. Ohun tó máa ń fà á ni pé ńgbà míì àlejò tá a retí àwọn náà wọn a máa ẹlòmíì máa ń sọ pé àwọn ò tí ì mọ̀, a sì lè ní àwọn èèyàn méjì ká máa wò pé èwo ní ń bọ̀ láàrin wọn. Òun ló máa ń pẹ́ kí a tó fún yín ní ìkéde. Ṣùgbọ́n ẹ rí kéde o, ẹ rí kéde o. Tí èmi kinní ìbá ń bẹ láyé, tí kókó bí ògùn àgbẹ̀dẹ tí a máa ń ṣà fún àwọn amòye náà sì ń bẹ ní ààyè, gbogbo ọjọ́ mẹ́jọ lẹ́ẹ̀ máa pàdé wa lórí Yorùbá Gbòde láṣẹ Ọlọ́run. Aago mẹ́ta ni, aago mẹ́ta ti ilẹ̀ yìí tó jẹ́ aago mẹ́jọ ní òkè lọ́hùn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn pàtàkì. Ọ̀túnba Òsénì ìgbọ́kẹ̀ sọ̀rọ̀ lónìí, bó bá dijọ́ mẹ́jọ. Àbí wọ́n sọ̀rọ̀ ní òkè wọn gbọ́. Mo ní kí n fàyè lẹ̀ fáwọn àlejò wa ni o. Ẹ jọ ẹ fi bàbá yẹn lẹ̀. Ó dáa. Ta ló sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ta ló sọ pé ẹ jọ ẹ fi bàbá yẹn lẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀? Ní wánẹ́sì tó bá wánẹ́sì kan ní ráyè sọ̀rọ̀. Bàbá Òsénì sọ̀rọ̀, wọ́n ti bú Ìbàdàn dáadáa. Àwọn wà. Ó dáa. Alàgbà Ọláìná, mo kí yín o. Àjíǹde ara ó máa jẹ́ yín láṣẹ Elédùmarè. Ẹ̀ní tẹ̀ bí ọ̀pá àlù láṣẹ Olúwa. Bàbá Ọlátayọ̀ Ògèdèǹgbé tí ẹ̀ dá sọ̀rọ̀ wa rárá. Adípẹ́ ń kọ́ nǹkan tó dẹ̀ wú ni lórí tó ṣe pàtàkì. Ẹ sọ̀rọ̀. Ìdásí wọn náà nù. Ìdásí wọn náà ni èyí tí wọ́n ń kọ ọ̀hún. Amòfin ni wọ́n. Tìrònú ni lọ́ọ̀yà ń rìn. Ẹ kú iṣẹ́, mo fẹ́ kí àwọn náà. Alàgbà amòfin Ọlátayọ̀ Ògèdèǹgbé, ọmọ Ògèdèǹgbé agbógun gbòrò nílẹ̀ Ìjẹ̀ṣà, agbógun gbòrò àti pọnpọn lójú ogun. Atawẹ́rẹ́ tí ò ṣe é yanrún, ẹ fowó ojú òní ránṣẹ́, zẹ́ẹ̀lì náà ń gbà. À ń lé bọ̀ lọ́nà, ó ń lé ara wájú lọ. Wọ́n lè lo interact. Ẹjọ́ gbogbo ọ̀gẹ̀dẹ̀ tẹ́lẹ̀ jẹ́. Ajá Ògèdèǹgbé ń lọ lọ́nà, gbogbo ayé ń ṣe lógun ọ̀fẹ́, ajá nù o. Ajá ni lọ tí wọ́n ń ṣe lógun ọ̀fẹ́ sí o. Gbogbo ọ̀gẹ̀dẹ̀ tẹ́lẹ̀ jẹ́ lẹ́ṣà, àwa ń jẹ́ ẹgbẹ́ wa. Wọ́n ní ẹyẹlẹ jẹ́. Pé kò sí ní tán fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà, ẹyẹlẹ jẹ́. Ìyá jẹ́ o. Ẹ bá mọ iye tí wọ́n ń ta ọ̀gẹ̀dẹ̀ dòdò ní Iléṣà ní ìsìn. Ẹ mọ̀ pé ẹyẹ ò rí ọ̀gẹ̀dẹ̀ jẹ ní ìsìn. Àwọn náà ti ń jẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Nàìjíríà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn amòye pátá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò sí nínú amúṣẹ́ṣe, tí wọn ò sí nínú ìgbìmọ̀ tó sì jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun fún Yorùbá Gbòde. Mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Oyèlọ́lá, ẹ ṣeun, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ kú fẹ́ ìlú, ẹ kú kó lè dáa tí gbogbo wa ń ṣe. Láṣẹ Ọlọ́run, àjọdélẹ̀ lérí ni. Nígbà tá a bá débẹ̀ láwa pé mo mọ̀ yín lórí Yorùbá Gbòde bí ó ti rí nù. Ẹ ṣé o. Tó àbálá èṣù tó kò jẹ́ bó ṣe jẹ́ ẹ̀rí. Kí ala ń wí náà. Aago àti lo wákàtí 5 kékeré kọ́ ni kéèrà mọ́ ike tí faṣọ ya. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A kù tún pàdé lọ́jọ́ mẹ́jọ pẹ̀lú ògo Ọlọ́run kí ẹlẹ́mìí ó mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá. Alájà Títẹ̀bí, ẹ̀gbọ́n mi pàtàkì, ojú òní yín ti ní tẹ́ ẹ mọ yọ́ǹgì sí ni bẹ́ẹ̀ tí yọ́ǹgì náà lẹ́mọ yọ́ǹgì. Ọ̀rẹ́ mi kan lóhùn yọ́ǹgì nítorí pò ń mọ́gì. Kò jẹ́ bó ṣe jẹ́, ọjẹ́ bó ti ní òun ọjẹ́. Ó di ọjọ́ mẹ́jọ, ó di kọ̀ bígbà tí èèbó bá fi ẹnu ọkọ̀ sọlẹ̀. Èmi ni n ó mọ̀ wá láṣẹ Olúwa. Ẹ̀yin gbogbo náà ni n ó mọ̀ bá láṣẹ Elédùwà. Ní ọjọ́ mẹ́jọ á pàdé bí ẹlẹ́mìí ò bá gbà. Tó ẹni tó fúnni lówó kò fẹ́ kí ebi ó pa ni. Ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ kí á rìn lókun àìnímọ̀. Mo rí amòfin pàtàkì, ìyáàfin
Tinú Akínṣọlá bó tiẹ̀ jẹ́ pé wọn ò sọ̀rọ̀ lónìí wọ́n ṣọmọ gbọ̀ngàn jù bẹ́ẹ̀ lọ. Ìbàdàn lọkọ Awẹ́, Ìbàdàn lọkọ Ìjẹ̀bú, Ìbàdàn lọkọ Ẹ̀gbá àbí. Mo kí yín o, àjíǹde ara yóò máa jẹ́ fún gbogbo yín lágbára Elédùmarè. Kò jẹ́ bí ó ṣe jẹ́ ẹni tó fúnni lọ́wọ́ kò fẹ́ kí ebi ó pa ni, ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ kí á rìn lókun ẹni mọ̀, ẹni tó fúnni lọ́mọ irú wọn ò fẹ́ ká jàjẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o, Egbinọlá Adékúnbí Àtúnwá Ẹ̀dùn ló kọ́ mi láṣà àmújèrè àṣà. Ire nímògùn ará Alágbẹ̀dẹ, ọmọ awórin túnrin rọ. Ibi tó o bá wà, ilẹ̀ rẹ ni o. Ilẹ̀ rẹ ni o. Ó dọjọ́ mẹ́jọ. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá, ẹ dákun ẹ fi nọ́mbà yín sí orí Yorùbá Gbòde 860-371-9367. Ẹ jẹ́ kí n tún tẹ̀ ẹ́ kó lè bá àyè gbogbo wa. Nọ́mbà tẹ́ ẹ bá fi ránṣẹ́ ni yóò jẹ́ kémi náà ò láǹfààní láti máa bá yín sọ̀rọ̀ lórí nǹkan tí a máa gbé jáde lóòrèkóòrè láṣẹ Elédùmarè. Tó oríṣiríṣi nǹkan náà ni àwọn èèyàn tó ń tẹ̀ jáde. Ẹ ṣeun. Ó dìgbà kan náà ti pa mí o. Kí lẹ wí? Aago kan ti lù. Pa mí o. Aago kan ti lù lọ́dọ̀ wa bí o 1 AM láwa yìí o. Ẹ jẹ́ máa lọ, àwa ń lọ, ó dìgbà ó ṣe ká má fi kú yàrá wa ká má wá Ẹ jẹ́ àmúṣòro aago 6 ṣẹ́ lù ní. Àwa ti bọ́ sí Monday o. Aago 6 ṣẹ́ lù ní, ẹ mú sùúrù, ẹ má kàn. Ajá, ó yẹ ká